Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí gbogbo IYP ti orílẹ̀-èdè DRY tí ẹ bá ti ń gbọ́ mi ní wákàtí yìí. A ní kí a tún fi tó wa létí. Ẹ jọ̀ọ́, à ń gbọ́ fìrìfìrì pé àwọn kan fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pe àwa IYP ti DRY láti lè sọ pé kí a wá ṣe interview. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tí ìwọ tó o bá mọra rẹ ní IYP ti orílẹ̀-èdè DRY, má jẹ́ kí wọ́n pè ẹ́ láti wá ṣe interview níbì kankan. Má jẹ́ kí wọ́n pè ẹ́ pé kó o wá sọ̀rọ̀ nípa DRY, nípa orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba. Yàtọ̀ sáwọn mídíà wa nìkan tá a mọ̀ tó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba, àwọn nìkan ló lẹ́tọ̀ọ́ láti lè sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè DRY síta. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni pè yín láti sọ pé àwọn fẹ́ béèrè àwọn nǹkan kan nípa Democratic Republic of the Yoruba lọ́wọ́ yín, kẹ́ ẹ wá sọ pé ẹ láìdíà tí tẹ́ fẹ́ gbé kalẹ̀ láti fi sọ̀rọ̀. Wọ́n fẹ́ lò against yín ni o. Ẹ jọ̀ọ́, à ń sọ ilé láti lè jẹ́ kí ẹ má sọ̀rọ̀ tako ara yín. Ẹ má sọ̀rọ̀ tako ara yín. Wọ́n fẹ́ lò láti fi tako yín ni. Bí ẹnikẹ́ni bá pè yín pé interview wà táwọn fẹ́ ṣe pẹ̀lú yín lórí program àwọn, tàbí even CNN, Al Jazeera bó pè yín pé kí lẹ rí nípa Democratic Republic of the Yoruba, ẹ má dáhùn, nítorí wọ́n fẹ́ lò láti fi tako yín ni. Nídìí èyí, ẹnikẹ́ni tó bá ṣerú nǹkan báyìí wípé wọ́n pè ẹ́ fún interview nípa orílẹ̀-èdè DRY, ẹ ti commit crime ni o. Ẹ ti commit crime. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn mídíà tí ó dúró fún orílẹ̀-èdè DRY nìkan ni a fún láṣẹ láti lè máa sọ̀rọ̀ nípa Democratic Republic of the Yoruba lórí ètò wọn. A ò fún ẹnikẹ́ni ní àṣẹ láti lọ jókòó fún interview kankan níbì kankan nípa orílẹ̀-èdè DRY. Ẹ ṣé. Ìkéde yìí wá láti òkè fún gbogbo àwa IYP ti orílẹ̀-èdè DRY pátá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Three Nigerians deported from the United States for various crimes, as at least 3,000 more deportees expected to return home. Thousands of Nigerians are being deported from the US, and no one saw it coming. Why now? Why them? And what triggered this silent purge? Let's find out. They didn't break down the doors. They didn't arrive with sirens. They came quietly, in unmarked vans, in plain clothes, sometimes even with smiles. In early 2025, something strange began to ripple through Nigerian communities across the United States. It wasn't broadcast on the news, it didn't trend online, but word of mouth spread fast in places like Houston's Little Lagos, the Bronx's Yoruba enclaves, and the bustling African neighborhoods of Maryland. People were vanishing, not into the night, but into immigration vans, courthouse side doors, and lockdown holding facilities. And no one could explain why the names being called were almost always Nigerian. At first, it was one person here, two people there. A man who went to his monthly ICE check-in and never returned. A woman who dropped her kids at school and never made it to work. Then came the phone calls. Desperate, urgent. They got me. They're sending me back. Call my family. And still, no one in the mainstream media said a word. What made this wave different was its silence. There were no high-profile raids or televised deportation flights. Instead, it unfolded like a whisper campaign, precise, quiet, and surgical. The targets? Nigerians with unresolved visa issues, expired documents, pending asylum cases,
or minor administrative violations. No violent charges, no serious felonies, just unfinished paperwork. In many cases, these individuals lived in the US for years, some even decades. They had American-born children, mortgages, jobs, and deep roots in their communities. Yet none of that seemed to matter. One by one, they were marked for removal. The calls started reaching Nigerian embassies by February. A pattern was forming. People of the same nationality, from different states, all being detained with shocking coordination. It wasn't just ICE doing the groundwork. In several reports, local law enforcement began cooperating with federal agents, acting on signed detainers even when immigration status had nothing to do with the original arrest. What confused many Nigerians was how they were identified in the first place. Some had pending appeals. Others were still in court, yet they were picked up anyway. Immigration lawyers later revealed that final removal orders had quietly been signed in bulk in late January, shortly after President Trump signed an executive memorandum expanding expedited removals. Behind those policy moves was a deeper strategy: clean the system quickly, efficiently, and quietly. Nigerians, who ranked high in visa overstay statistics due to complex renewals and backlog issues, became prime targets, not because they were dangerous, but because they were vulnerable and statistically available. In detention, the story was worse. People who had never been in handcuffs were suddenly placed in jumpsuits, denied access to phones, and relocated to remote ICE facilities with barely any notice. Families were left scrambling, contacting embassies, searching for lawyers, and launching GoFundMe campaigns. But the pace of arrests outstripped the system's ability to respond. The machinery had already started. At one Texas detention center, a 33-year-old Nigerian man who overstayed a student visa by just 4 months was placed in the same unit as individuals with serious felony charges. His only crime was overstaying, a technical violation, but he was denied bond because his deportation was already scheduled, a fast-track list. The most haunting detail, however, wasn't the arrests. It was the fear that followed. Even those who weren't on the deportation list began disappearing, voluntarily. Parents stopped sending their children to school. Students dropped out of college mid-semester. Workers resigned from their jobs without explanation. Churches reported a drop in attendance. Clinics stopped seeing Nigerian patients who feared registration would alert authorities. It was as if an entire community had gone into hiding. For every person detained, dozens more began to self-isolate, afraid they might be next. Some fled to Canada. Others simply vanished within the US, disconnecting their phones, moving out overnight, or taking shelter with distant relatives in smaller cities. And the fear wasn't just emotional, it was strategic. ICE had started using community presence operations, visiting workplaces, courthouses, or apartment buildings with informal lists, asking about specific individuals. Friends of detainees were being questioned, landlords were approached, church members were quietly watched. It was no longer about enforcement. It was intimidation by visibility. What made this all the more devastating was how invisible it remained to the rest of the world. There were no hashtags, no global outrage, no trending videos. For most Americans, it wasn't even happening. And for most Nigerians outside the US, it was unthinkable. Until that is, news broke that 3,690 Nigerians were listed for imminent deportation, and the first plane was getting ready. That's when Nigeria itself had to ask a chilling question. Why are so many of our people being targeted all at once? And what forces, political, economic, or diplomatic, made them the first in line? That question takes us deeper, not just into the how, but into the why. Here's a reminder to please like and share the video and subscribe to our channel to watch more videos on Black culture, history, civilization, and identity. Let's continue now. Not Guatemalans, not Chinese, not Ukrainians, not even Mexicans, who have historically topped deportation statistics. In 2025, under a revamped U.S. immigration policy, it's Nigerians who are being detained with eerie precision. But this isn't random. This is calculated policy engineering, driven by data, strategy, and a new kind of political theater. Behind every ICE raid, every courtroom signature, and every van door slammed shut is a logbook of metrics.
The Trump administration, back in office as of January 2025, wasted no time in weaponizing that data. One particular chart caught the attention of White House advisors. Nigerians represented a disproportionately high percentage of visa overstays and asylum denials relative to other African and non-African nationalities. In 2024 alone, 3,690 Nigerians were recorded as having final removal orders. These were not mere illegal entrants. Most of them had entered legally, as students, work, or tourist visas, and overstayed due to reasons ranging from job loss to education disruptions. But to Trump's team, they were statistically low-hanging fruit. And here's the twist. Unlike many immigrants who evade detection, Nigerians often do everything by the book. They file for extensions. They attend court dates. They register for social programs, which means they're easily traceable. A paper trail leads right to their doorstep. And in the new immigration war, visibility is vulnerability. But policy is never just about numbers. It's about optics. Trump had returned to office on the promise of restoring America's borders, a slogan meant to signal more than just physical security. It was a cultural call to purify America of what his base viewed as freeloaders, foreign threats, and non-white others who had benefited under previous democratic reforms. And in the post-COVID, economically strained America of 2025, that messaging landed hard. Within that narrative, Nigerians became the perfect scapegoats. Why? Because their story is complicated. Unlike Central American migrants fleeing gangs or Syrians escaping war zones, Nigerians don't always fit the refugee mold. Many are highly educated. They speak fluent English. They attend Ivy League schools. They're visible in healthcare, tech, and academia. In short, they succeeded. And for a certain political audience, that success feels threatening. In conservative media circles, Nigerian success stories are often warped into anti-immigrant talking points. They take the scholarships, they crowd our hospitals, they use fake marriages to stay, they say. Right-wing outlets began circulating misleading data in early 2025, claiming that Nigerian immigrants were abusing the asylum system, despite there being no such statistical trend. So when Trump's team designed their tiered enforcement priority list, Nigerians were placed not at the bottom, but somewhere dangerously near the top. And there was one more reason. Nigeria is diplomatically weak in the U.S. immigration negotiation game. Countries like India or China often push back hard when their citizens are targeted. They delay travel document issuance. They threaten trade retaliation. Nigeria, while a giant in Africa, doesn't wield that kind of leverage in Washington. It doesn't have the trade threat capacity, nor does it contribute meaningfully to U.S. manufacturing supply chains. So when America asks, will you accept a plane load of deportees next week? Nigeria usually nods. By February 2025, the White House had quietly signed agreements with at least 6 compliant countries to fast-track the deportation of their nationals. Nigeria was one of them. There were no press releases, no signing ceremonies, just logistics teams and deportation flights on standby. This compliance made Nigeria a testing ground. If the U.S. could detain and deport hundreds of Nigerians quickly and cleanly, it could roll out similar operations on other cooperative African and Caribbean nations. And there was something else fueling the machine: internal politics in Nigeria itself. Faced with growing youth unemployment, an overstretched social sector, and a crumbling naira, Nigerian authorities were secretly grateful to receive fewer remittance-dependent returnees than expected. Quietly, officials viewed deported citizens as a workforce they could eventually plug into domestic initiatives. Some in government even believed returnees could help fill labor gaps created by recent immigration waves to Europe and Canada. But whatever the justification, the effect was chilling. Being Nigerian in America became a liability overnight. For the thousands now marked for removal, it didn't matter how long they'd been in the U.S., whether they had families or if they were tax-paying workers. A final removal order, even from a years-old visa issue, was now enough to activate arrest and deportation. And behind those orders wasn't just ICE. It was an entire federal apparatus, lubricated by politics, image control, and selective enforcement. But targeting is just the beginning. Once identified, Nigerians are taken into a hidden world few understand. A network of detention centers,
deportation charters, and silence. They vanish into the system only to reappear weeks later, sometimes in Lagos, sometimes in Abuja, with nothing but the clothes on their backs. So what does this deportation machine look like from the inside? Once a Nigerian is flagged for removal, the story doesn't end. It just moves underground. What follows is not a trial, not a debate, but a procedure. The kind that runs 24/7, far from courtrooms and TV cameras. In this world, the deportation process is not about crime or justice. It's logistics. It's booking numbers, coded documents, silent transfers, and human beings treated as administrative cargo. The system begins with a form, the Notice of Custody Determination. Once that's signed, the person is no longer just an immigrant. They are a removable subject, someone whose presence in the United States is now legally invalid. And from that moment forward, every decision about them is made without their consent. The lucky ones are sent to designated ICE holding centers. The unlucky, transferred to private detention contractors, massive facilities run by corporations profiting from the federal government's deportation contracts. These aren't like jails. They're worse in one way. You're not convicted of anything, yet you have fewer rights. Inside, Nigerians face a stark reality. They are isolated linguistically and culturally. Few detention staff understand Yoruba, Igbo, or Hausa. Medical requests are often delayed. Food is bland and unfamiliar. Phone calls are rationed. Some detainees have described going days without access to their lawyers. And when meetings do happen, they're brief, squeezed into 5-minute windows in crowded rooms with bulletproof glass. For the 85 Nigerians who were cleared for deportation earlier this year, the wait has become a psychological trap. Some have been sitting in these centers for weeks, even though their removal orders were finalized. Why the delay? Because deportation flights are scheduled like supply runs, only when the numbers hit a certain threshold. Until then, they remain in limbo. Some were taken while attending school, others from hospitals, a few from workplaces. Their belongings, confiscated and stored in labeled plastic bags. They are given standard issue clothes, and their legal identity, passport, visa, ID, becomes irrelevant. These centers are not uniform. In some states, detainees are treated with minimal respect. In others, abuses are routine. Former detainees have reported use of solitary confinement, physical intimidation, and deliberate medical neglect, especially toward African detainees who question orders. And because deportation is not a criminal sentence, detainees have no guaranteed right to bail. They are stuck until the flight arrives. When that flight comes, it's not announced with dignity. There's no advance notice. Sometimes it's a whisper in the hallway. Sometimes it's a 4 a.m. knock on the cell door. You have 10 minutes, no phone calls, no goodbyes, no closure. You're given one set of clothes, often not your own. You're shackled, wrists, ankles, waist, escorted by armed guards, and placed in the belly of a chartered plane. These flights, often operated by ICE's Air Operations Division, run under high secrecy. Flight schedules are not public, families are not informed. In some cases, Nigerian consulates are notified only after the person has landed. The actual flights are as sterile as the process that precedes them. No announcements, no destination screens, no human warmth, just paperwork, silence, and a journey to a home many haven't seen in years, or don't even remember. And what about the moment of arrival? Contrary to the assumption, deportees are not handed over to family members waiting at the airport. They are met by Nigerian immigration authorities, processed again, questioned again, and in some cases, transferred to separate facilities if their cases involved any criminal allegations in the US, even if they were nonviolent or never proven. These processing centers in Nigeria aren't prisons, but they're not exactly welcoming either. There is no national reception program for returnees, no counselors, no translators, no mental health support, just forms, fingerprints, and bureaucrats. And then they're let go. No transport, no housing, no guarantee of reintegration. Some are lucky. The family picks them up. Friends offer help, but many wander out of the airport alone, with no SIM card, no local currency, and nowhere to go. For people who left Nigeria in their teens or 20s and who are now returning in their 30s or 40s, this isn't going home. It's time travel into a country that moved on without them. There is also the deeper pain of stigma.
In many communities, being deported carries a shame that's hard to explain. You're seen as someone who failed abroad, a returnee without success, a cautionary tale. Worse still, your story isn't believed. Try telling someone you were deported not for stealing, not for hurting anyone, but for a paperwork issue or overstaying a visa, and most won't buy it. For them, America only deports criminals. That perception can destroy reputations, families, and future job prospects. The deportation system is designed to be efficient, but it's not designed to be fair. It functions like a machine, indifferent to background, circumstance, or dignity. And once it spits you out, it never looks back. But Nigeria must, because these returnees aren't just individuals. They are a wave, and they are growing. Now the burden of response has shifted from Washington to Abuja, and the question is no longer how they were deported. It's, what does Nigeria do with them now? The wheels touch down, the engines hiss, the plane doors open, and just like that, they're home. Except it doesn't feel like home. For the Nigerians deported from the United States in 2025, the return to Nigerian soil is not a celebration or a reunion. It's a confrontation, a moment where everything they once left behind now stares them in the face, without warning, without comfort, and a plan. And that's the problem. Nigeria was not prepared for this. As deportees step off the plane, some still shackled, some dazed from sleepless flights, there's no structured process waiting. No transitional housing, no formal reintegration ceremony, no psychological support desk, just long immigration queues, hurried interviews, and officials tasked with logging them like imports. These are citizens, not cargo, yet they're processed like arrivals on a manifest. The Nigerians in Diaspora Commission, NIDCOM, has tried to provide some scaffolding, job training workshops, temporary assistance programs, reintegration funds, but these systems were built for isolated cases, not waves of returning deportees. In 2024 alone, 138 Nigerians were deported. Now, in 2025, thousands more are expected. The infrastructure is simply not scalable. And most of these returnees, they've changed. They no longer think, speak, or even dress like the average Nigerian on the street. Some have American children they were forced to leave behind. Others come back with nothing but a detention uniform and a trauma they can't describe. They are strangers in a country that calls them sons and daughters. Once they leave the airport, they enter an even harsher landscape, one of public suspicion, economic exclusion, and social isolation. Communities often view deportees as failures, or worse, criminals. Employers hesitate to hire them. Extended families keep their distance. Friends, unsure of the truth, often disappear. Some deportees find themselves homeless within days, living under bridges or in makeshift shelters in cities like Lagos, Kano, or Enugu. For some, this leads to a dangerous spiral. Without employment, housing, or support, many are drawn into underground economies, petty crime, or fall prey to human trafficking networks. Ironically, the same young Nigerians who were deported for staying too long in America now find themselves planning new exits, this time through illegal routes to Libya, Tunisia, or the Canary Islands. It's a revolving door of desperation. Deportation does not end migration. It reshapes it, making it more dangerous, more secretive, and more traumatic. Meanwhile, Nigerian politicians remain publicly silent. Deportation is not a popular topic in campaigns or policy debates. No major party has proposed a robust reintegration budget. No nationwide initiative has been launched. Instead, deportees are treated as a byproduct, collateral damage from a global immigration war that Nigeria never signed up for, but is now being forced to absorb. This silence is strategic. To acknowledge the crisis would mean confronting the reasons Nigerians leave in the first place: unemployment, insecurity, education gaps, and lack of infrastructure. It's easier for the government to say, they broke American laws and came home, than to ask, why did they feel the need to go at all? But outside the government, Nigerian civil society is beginning to stir. NGOs, youth collectives, and religious institutions are starting to organize informal support networks, providing meals, job referrals, and legal advocacy for deportees. In some communities, churches and mosques have begun offering returnee healing circles, recognizing the emotional toll of being uprooted,
detained, and dumped back into an unfamiliar environment. And on social media, something else is growing: rage. But will it change anything? Why are humans being treated like this? Let us know in the comment section. Why is no one taking action? Do you want to watch more videos like this one? If so, subscribe to our channel and press the bell icon next to it. We have decided to bring videos on something nobody talks about: the Black culture, civilization, history, and evidence about how glorious Blacks have been. Thanks for watching, and until the next video, stay tuned. Mo kí wa káàbọ̀ sí àtètèjé Yorùbá talk show lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2025. A kí ẹ kú iṣẹ́, ẹ kú ìfẹ́, ẹ sì kú ìfọmọnìyàn ṣe. Arábìnrin wa Màmá Dayọ̀ Ọláìtàn, a kí yín, a kí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ sì kú òwúrọ̀ kùtùkùtù. Bẹ́ẹ̀ ni a kí yín, ẹ kú ìgbà gbogbo. Ọ̀rọ̀ tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lónìí la gbọ́ tó yẹn máa ṣàlàyé níwọ̀nba láìpẹ́. Arákùnrin wa bàbá Gideon Olórìnọlá, a dúpẹ́ lọ́wọ́ yín náà fún wíwà ní orí ìkànnì àtètèjé. Màmá wa the queen àríyìn, ẹ káàárọ̀, gbogbo yín la kí tọ̀wọ̀tọ̀wọ̀. Màmá wa Abe Adijat, àkí ẹ̀yin náà, ẹ ṣé, ẹ kú ìdìde. Bàbá wa arákùnrin wa Samuel Adébíyì, a kí yín sà, ẹ kú ìgbà gbogbo, ẹ kú ìnáwó. Gbogbo yín la nà lọ́gọ̀ ẹnu lóòrọ̀ yìí. Ọ̀rọ̀ tá a mú jáde ní àkọ́kọ́, àwọn nǹkan pọ̀ láti fẹnu kàn tí n bá ní enough time lénìí, ṣùgbọ́n àágbìyànjú náà ni, torí kò ń kọ̀yàn kéèyàn yẹrí. Ó dẹ̀ ṣe pé níbẹ̀rẹ̀ ọdún yìí mi gbàdúrà ní publicly pé kí wọ́n tiẹ̀ dágbó wa padà, torí àwọn Amẹ́ríkà tó wà ní Amẹ́ríkà, orí ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé Amẹ́ríkà tó ń jọmọ Yorùbá, orí wọn gbálẹ̀ gan ni, tí wọ́n ṣe bẹ ní pé àwọn àti Ọlọ́run ni wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń jẹ oúnjẹ mu ni, torí pé wọ́n ò bìkítà àwọn adékòdèrè. Mi gbàdúrà pé kọ́ tiẹ̀ kó gbọ́ àdànù kọ́ lè gbọ́ padà sílùú, ṣùgbọ́n àti wọ́n lè padà wọ̀nyí àwọn kọ́ ni the right group of people. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbàdúrà pé Ọlọ́run ò ní fi àwọn gbogbo wọn sílẹ̀, ó bá jẹ́ Ìgbò, ó bá jẹ́ Haúsá, ó bá jẹ́ Yorùbá. Fúlàní ò ní kankan wá ṣe l'Amẹ́ríkà, àwọn ń lùtù lọ́wọ́lọ́wọ́ báyìí ni, wọ́n ń lò wọ́n ni. Tí wọ́n bí tí mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Tí mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé àwọn ọmọ ọlọ́mọ ìyá, ẹlòmíì fọmọ sílẹ̀ ńlé, ẹlòmíì gbọ́mọ lọ, gbogbo ẹ̀ láti rí, mo kàn ń fẹ́ ṣàlàyé díẹ̀ ni. Ibi tí a bára wa lélẹ́yìí. Ṣùgbọ́n èyí tí ẹ jẹ́ Yorùbá, àwọn èèyàn tó bá wà involve, bó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ láti last year. Ní gbogbo àpapọ̀ tá a ṣe rí àkọsílẹ̀ wọn 3,690 Nigerians lọ́dún yìí nìkan nìyẹn. Àwọn tó ara wọn ti lọ́lé, ara wọn sì wà lórílẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ filé ìwé lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ filé lẹ̀, wọ́n ń sá káàkiri, wọn lọ ń farapamọ́ ni. Èmi ìbá gbàgbọ́ èèyàn níyànjú, tó bá dé bá ọ, ẹgbọ́ orin tá a máa ń kọ ní ìdóòlù, ó ti pẹ́, ó ní ẹni lórí kò ní fìlà, ẹni tó ní fìlà kò lórí, ohunkóhun tó bá dé sí ọ ò gbà pé kádàrá rẹ ni, kìtàkìtà kò mọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan, ohunkóhun tó bá dé sí ọ ò gbà pé kádàrá rẹ ni. Ẹ̀yin tí ẹ wà involved, àbáyìn tí ẹ ní ẹbí, the first thing ni pé tí ó gba àwọn ọmọ yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn ojúlùmọ̀ yín, àwọn ẹbí tó wà involved, ṣé wọ́n ti wà fully accounted for? Ṣé wọ́n ti rí wọn? Ẹ bèrè gbogbo ẹni tí a bá lé ẹbí ní òkè òkun, kódà bá ti lébi lógún ọdún, kódà bá ti lébi ní 40 ọdún, kò dí ìjọba Trump lọ́wọ́. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sìn lẹ́yìn eléyìí.
wọn òfin burúkú òfin tìpátìkùkù tí Trump ń ṣe ó lágbára ó ń ba nǹkan jẹ́ kò tún nǹkan ṣe kárí pẹ́ lọ́wọ́ Ọlọ́run pé anímọ́à ní ìyá anímọ́à ní lọ́pọ̀lọ́ pípé tó ti kó wa kúrò lóko ẹrú bí bá sọ báyìí ẹ fọkàn balẹ̀ àwọn èèyàn tó bọ́ involve ẹ̀yìn bá máa san owó sí wọn torí ẹlòmíì ti lọ́gbẹ́ abẹ́ bíríìjì báyìí lọ́wọ́lọ́wọ́ torí wọ́n délé kò sí fóònù kò sówó kò sí nǹkan kan torí wọn ìsáná ti gbé wọn bàbá kan wà lọ́sibítù ó ń gba ìwòsàn ó ń gba treatment ìwòsàn lọ́wọ́ wọn lọ gbé ń bẹ̀ ibikíbi tí wọ́n ti bá ẹ̀ náà máa gbé ẹ ẹni tó ṣàlàyé wá sọ pé àwọn ọmọ ìwọ̀n kì í ṣe Mexicans o àwọn tó máa wọlé pẹ̀lú ìbọn pẹ̀lú nǹkan ìjà olóró tó máa pẹ̀lú nǹkan tó ń mú olótọ́ àwọn tá a pè ní ẹlẹ́wọ̀n tó láàrin àwọn èèyàn àwọn ẹ̀wọ̀n àlù wọn rìn kiri bá ṣe sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Why Nigerians? Ẹ má gbàgbé wọ́n ti ń sọ̀rọ̀ Nàìjíríà ló gbogbo ìgbà mo sọ pé mo rí òyìnbó kan agbẹjọ́rò kan níbi oṣù kan àbọ̀ báyìí mo lọ bá fún nǹkan kan ọ̀tọ̀ nǹkan tó gbé kọ̀mílì oníṣẹ́ Yorùbá ni mímú níbẹ̀ ó ní wọ́n ti sọ̀rọ̀ yìí wọ́n bẹ̀rẹ̀ sí yin Yorùbá yin Yorùbá a lè sọ bóyá kí pé àwọn tiẹ̀ láti gbọ́ dáadáa táwọn ọmọ ìlú yìí sọ wípé àwọn Nigerians wọ́n gbaṣẹ́ àwọn kò sẹ́ni tó gbaṣẹ́ ẹnìkankan wọ́n pọ́n ọ̀kan wọ́n ní ìlara burúkú fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a bá ń sọ pé Yorùbá ìgbàgbé ẹ̀ lára ẹ̀ tó wá lé kàǹkà ó tún pọ̀ rẹpẹtẹ torí pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá kàwékàwé ni iṣẹ́ sì ni but ibi tí wọ́n gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn sí ni mo ti máa bẹ̀rẹ̀ àlàyé mi ká tó lọ sórí ètò wa wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ ó ní ìsàlẹ̀ kúkú wò òkèlè ń wò ìsàlẹ̀ bá wò ẹrù mi kó lọ́wọ́ ẹsẹ̀ ti wá láti ìsàlẹ̀ wá wọ́n dẹ̀ pé Tinubu kó tó di pé bẹ̀rẹ̀ sí kú wọn lọ́lé pé ṣé ò ní nǹkan kan tí ò ní wàhálà pẹ̀lú pé a fẹ́ dá àwọn èèyàn padà sí orílẹ̀-èdè ó lè wà òkè tí ẹ nìyẹn torí ìwọ́re ní Tinubu àṣebàjẹ́ ni ẹ ò pèsè oríire fáwọn èèyàn nílé ibi tó bí wọn sí ẹ ò ṣàánú fún wọn wọn ò níṣẹ́ lọ́wọ́ kò sí ilé ìwòsàn kò sí ilé ìwé bọ̀ wọ́n lè lọ gbé àwọn aláwọ̀ funfun Gẹ̀ẹ́sì wá kí wọ́n kọ́ ilé ìwé fún àwọn ọmọ kéékèèké tí ẹ máa san mílíọ̀nù 42 ohun tó fẹ́ nìyẹn wọ́n fi yín jẹun wọ́n fi yín ṣe slot machine wọ́n fi yín ṣe kálókáló. So ìbéèrè tá à ń béèrè sí ni pé kí ló fà á tí ọmọ Yorùbá tiẹ̀ kọ́kọ́ ní láti jáde lọ́nà first and foremost kúrò nílùú wọn a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ tí a gbọ́dọ̀ gbé síta torí àwọn tá à ń lo ìgbékalẹ̀ wọn láti ṣètò wọn á bínú pé à ń violate òfin wọn tó wà jẹ́ bẹ́ẹ̀ ni nǹkan pọ̀ lóríṣiríṣiríṣi agbọ́mọgbọ́mọ ń kọ́ lẹ́kọ̀ọ́ wọn nílé epo kan ilé epo mobile ọmọbìnrin kan ẹ ti gbọ́ ó lóun lọ lo ilé ìtura ni o ọba tilẹ̀kùn mọ́ síbẹ̀ ó ní àjàlẹ̀ wà bẹ̀ kí wọ́n ti pa bàbá lẹ́yìn síbẹ̀ pé wọ́n máa ń gbèyàn pa bẹ̀ wọ́n ń ta ibi tó ti ń pa tó ti ń ta àwọn èèyàn ní ẹ̀dẹ̀ ní gbọ́ ó tó àṣírí bọ̀ mi ò lè fi wọ́n ń ta báyìí ṣé o ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ abílẹ̀ bá sọ bí ò sọ àbí ìgbà tí ilé ò dáa kò síṣẹ́ kò sówó kò sọ́nà kò sépo kò sómi kò sí náírà gbogbo nǹkan ló bàjẹ́ ní Nàìjíríà wọn ò ṣe ní jáde wá jáde ìtókànṣẹ̀yìn lánàá ni pé wọ́n ní bọ́ọ̀ tó dáhùn padà yẹn àwọn míì tó pé ayé wọn ti pín kí lóun ti máa ṣe wọn lè fẹ́ jalè ó lè jíjà gan iṣẹ́ tó lágbára rẹ̀ wọ́n lè pa ìjọ kan tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lè jíjà kí iṣẹ́ tó dáa fọ́mọ èèyàn tó kì í ti ẹ̀ ṣiṣẹ́ níwèé wọ́n ti wá ń gbèrò ń sìn pé àwọn máa tún kúrò nílé Nàìjíríà yẹn àwọn lọ́ọ̀lù mi ni àwọn mọ́tò kéré ojú desert nínú yanrìn inú tó bá jábọ̀ ní mọ́tò bá wọn kì í gbé wọn máa fi wọ́n lẹ̀ ní ẹranko búburú àwọn àbẹ̀ àwọn àfi wọ́n ṣe oúnjẹ tó tẹ́ ọmọ Nàìjíríà rí nìyẹn àdèmọ̀pọ̀ ọmọ Yorùbá ò ní gbẹ̀yìn pé wọ́n ń explore bìkan lágbàáyé wọ́n ń ṣe oríire Yorùbá máa wá bí wọ́n ṣe máa ṣe ni gbogbo ìwà ilá Yorùbá wà ń bẹ èmi bá kúkú ti àdúrà tèmi gbà níbi ọ̀rọ̀ ọdún yìí ni pé kọ́ kó gbọ́dànù kọ́ kó wa lọ́lé ibì kan nílé wa torí pé àwọn tó tó pé ọwọ́ wọn ti bá yẹn wọ́n ní bàbá láwọ́ lọ́wọ́ kíláàsì ni wọ́n gbogbo kíláàsì system tó wà Nàìjíríà wọ́n ṣe mí báyìí náà olówó ṣe ọ̀rẹ́ olówó àwọn òkòsí tó kàn wọ́n lọ forí pamọ́ sí abẹ́
àwọn olóṣèlú tó wà lóde lọ́wọ́lọ́wọ́ àwọn èèyàn wá béèrè lọ́wọ́ gbogbo apẹ́kẹ kí ló fà á ó lè jẹ́ pé ẹ̀yà kan ṣo orílẹ̀-èdè kan ṣo ní ọ̀ràn yín mọ́ ńgbà tó pé àwọn àìmọye orílẹ̀-èdè ìkíní ni pé Nàìjíríà wúlò fún Amẹ́ríkà nípa ọ̀rọ̀ ajé Nàìjíríà dẹ̀ wúlò gbọ̀ngàn tó ń sọ nìyẹn torí oúnjẹ tá a máa rà ní store ní Africa food ń bí níbo ló ti wá ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ló ti wá tẹ bá rí àwọn iléeṣẹ́ táwọn Nàìjíríà ó níbí báyìí náà ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe dáadáa wọ́n máa mórí yín wú ṣùgbọ́n wọ́n ní wọn ò fẹ́ láwùjọ òun dárin tó bá dárin kò sẹ́ni máa bá ẹgbẹ́ wọn kò fẹ́ Nàìjíríà torí Nàìjíríà kàwé dárin wọ́n kàwé dákú wọ́n náà mọ àwọn ọmọ ẹ àwọn ọmọ tiẹ̀ wọ́n tó ń gbọ́ mi lẹ́ni àwọn ọmọ ẹ ẹlòmíín gbọ́ mi báyìí wà nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ṣé ò lẹ́bí lókè òkun ní Amẹ́ríkà tó ń ṣe rere ṣé ò lẹ́bí tó jẹ́ medical doctor ṣé ò lẹ́bí tó jẹ́ geologist ṣé ò lẹ́bí tó jẹ́ nurse ṣé ò lẹ́bí tó jẹ́ ẹ ò rí ṣé bí Ògúnlèsì ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ó ní airport 5 ṣé bọ́ ọmọ Yorùbá ni mo rò pé ọmọ Ìjẹ̀bú Òde ni so inú ń bí aráyé pé Yorùbá ti ẹ wà lókè ní gbogbo ibi lágbàáyé ni wọ́n ní a kì í bínú orí ká fi fìlà dé oríkùn ẹsẹ̀ àwọn aláwọ̀ funfun yìí ẹ̀yin lẹ ń pín wọn lọ́rẹ̀ẹ́ of course agbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àwọn àbí báyìí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àti overstay ìpè wa ó wẹ̀ mí gan láti wà lé yẹn ṣùgbọ́n láìpẹ́ ó máa ṣẹlẹ̀ ká délédélé kán gba gbogbo agbègbè wa fún wa ṣùgbọ́n bí tí mò ń béèrè ọ̀rọ̀ ni pé kí ló fà á ní ká máa béèrè táwọn wọ̀nyí tiẹ̀ fi kúrò nílẹ̀ wọn kò sẹ́ni tó ń travel òkè òkun nílẹ̀ Yorùbá láéláé má táwọn àbúta dáyé èèyàn kọ̀ọ̀kan ẹ̀gbọ́n bóyá àwọn Awólọ́wọ̀ ó lọ London Fẹlá Ransome-Kuti ó lọ London bẹ́ẹ̀ kọ́ ẹ máa gbọ́ káàkiri bóyá láàrin ọdún kan ẹ lè má rọ ọmọ ilẹ̀ Nàìjíríà tó lọ sókè òkun tó kọjá 100 nísìnyí tí wọ́n bá sílẹ̀kùnlẹ̀ millions fẹ́ máa lọ lójoojúmọ́ torí ilẹ̀ yẹn gbóná ilẹ̀ yẹn ò dáa ilẹ̀ yẹn korò ó ń ṣàn fún ẹ̀jẹ̀ ó ń ṣàn fún ikú oró gbogbo nǹkan tó dáa tẹ̀lé gbogbo nǹkan tó jẹ́ negative láyè ilẹ̀ Nàìjíríà ló wà ìdí nìyẹn tó gbogbo àwọn ọ̀dọ́ fi sá jáde pé wọ́n dẹ̀ sá wọ́n ń wá báyìí wọ́n ṣe máa dání ọ̀dọ́ mi ó nìkan ni bàbá àti ìyá ẹ̀ bí ìyá ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀fà tó wọ́n ní bàbá tó wọ́n ní ìyá àwọn ẹ̀ wà bẹ́ẹ̀ ìkọ̀ọ̀kan ni wọ́n tó dé láǹfààní wáyé náà wọ́n kójú má rí bí o ẹsẹ̀ lògùn ẹ̀ kódà nísìnyí gbogbo ara lògùn ẹ̀ so ìdí nìyẹn tí ẹ tiẹ̀ fi rán àwọn èèyàn wọ̀nyí ní America to begin with ẹlòmíì wọ́n wà Canada báyìí sí Canada kan náà ń bọ̀ America náà fẹ́ wá ìgbà tó wọ́n náà wà sí America wọn Canada náà kíkà wọn tiẹ̀ jáde àwọn òkè òtútù yìí ẹgbẹ́ nìkan màmá mua wọ́n sọ nínú ọ̀rọ̀ àtàpúrè lánàá ìyá kan àtọmọ ẹ̀ ọlọ́sọ babaláwo àwọn náà fẹ́ ṣoògùn owó wọn ní kó lọ pè ìyá ẹ̀wà something like that ìyá dẹ̀ lọ babaláwo wá bè lọ́wọ́ ìyá pé ọmọ lè máa ṣoògùn owó oògùn owó tó máa ṣe yìí o ọmọ yìí ò ní pẹ́ láyé o ìyá ní kò bó jẹ́ kí n bè lọ́wọ́ ọmọ bóyá fẹ́ ṣe number 1 wá àtòbìnrin abiyamọ máa bọ́mọ ẹ̀ lọ sílé oníṣègùn láti lọ ṣoògùn owó ìṣẹ́ ló fà á ìdààmú ló fà á rògbòdìyàn ló fà á yẹn ló fi jẹ́ pé bí màmá mú àbá ti àṣepè fún àwọn wèrè tí wọ́n ń kó ẹgbẹ́jọ nínú òkùnkùn ni wọ́n wà wọ́n sí lójú ọ̀nà o àwọn wòlíì àwọn pásítọ̀ àwọn bíṣọ̀pù gbogbo yín tẹ́ ọ̀dà sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá ṣe pé ẹ̀yin gangan ni àdánù ẹ̀yin gangan ni máa jẹ̀yà àwọn èèyàn wọ̀nyí gbogbo ọkàn tó bá ṣègbé orí yín ló máa wà ẹ̀yin lórí ìjọ yín jí o ẹ̀yin lè ń tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ ẹ̀yin ò mọ̀ ni ẹ̀yin dẹ̀ mọ̀ torí gbà tí ẹ ò dúró bí tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ dúró síṣẹ́ pé ti báyé jẹ́ ihun tó fà á táwọn ẹ fi ń lọ sókè òkun nìyẹn however bàtà wa tó ń kó sọ́wọ́ àgbákò orílẹ̀-èdè yìí tí wọ́n kó wọn lọ́lé wọ́n ní kò tiẹ̀ wá sí pé ilé ìwòsàn tó máa wà fún àwọn oníṣègùn tó máa yẹ̀ wọ́n wò kí wọ́n bá bẹ̀rẹ̀ sí tó ẹlòmíì wà lórí medication already tó bá ti lóògùn lọ́wọ́ lè lọ́bí iṣẹ́ ọ̀lẹ̀ káàkiri oyin kan bá ṣe pàmògùn yẹn òsì wọ́n kó wọn bí geisha ni wọn ò bu ọlá fún wọn rárá àwọn ọmọ ìlú Yorùbá bẹ́ẹ̀ o ọgbà àwọn Amẹ́ríkà wàá jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ dáadáa wọ́n máa fún ọ ní tablet ẹnì kankan wọ́n dẹ̀ ní ẹ̀tọ́ fún fóònù tó máa bẹ̀ wọ́n ní fóònù
ọ̀fẹ́ ni wọ́n ní tablet ọ̀fẹ́ ni wọ́n ní gbàtọ́ wá ṣe wà lọ́gbà àwọn yẹn dúkìá wọn ni wọ́n dẹ̀ máa jẹun kódà àwọn ẹlẹ́wọ̀n Amẹ́ríkà àwọn máa ń yan bọ ni ẹni bá lóun jẹkọ̀dẹ̀ jẹ́ lóòótọ́ wọ́n lọ kọ́mísárì wọ́n lọ oúnjẹ rẹpẹtẹ bọ̀kùtù ni wọ́n rí Amẹ́ríkà ẹlẹ́wọ̀n Amẹ́ríkà àwọn máa ń yọkùn wọ́n ń sanra wọ́n yọ̀dí wọ́n yọ gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ni torí náà fi máa ń sanra ètò abá ti ṣe pẹ́ńpẹ́ ó kọ̀ wọ́n yẹ kàn fẹ́ discipline ara wọn fẹ́ sanra ti wọn ni àwọn ṣẹ̀dẹ̀gbà wọn àwọn èèyàn mọ́ àti mo mọ̀ tó pẹ́ kí làwọn lọ ṣe lé àwọn ò ní ìdí àti lọ́ọ́lẹ́bí báwo ọgbà ẹ̀wọ̀n táwọn wà yẹn àwọn ò ní sanwó skul ọmọ àwọn ò ní san owó alimọ́nì tí wọ́n bá kàn sílẹ̀ àwọn ò sanwó orí àwọn ò sanwó iná àwọn ò sanwó omi àwọn ò sanwó ilé ó dáa àwọn gbà láti wà lọ́gbà ẹ̀wọ̀n Amẹ́ríkà ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n wọn ò fẹ́ kúrò ń bẹ̀ ẹlòmíì àkúrò lọ́gbà ẹ̀wọ̀n Amẹ́ríkà á lọ ṣèyàn léṣe ọ̀ á pààyàn á ṣe nǹkan kan tí ò dáa kọ́lọ́pàá tún lè gbé kọ́ lè padà sọ́gbà ẹ̀wọ̀n àwọn máa ń mọ̀ wà fẹ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n ni tí wàá rí bẹ́ẹ̀ ìyẹn kò sínú àṣà wa kò sí ìtọ́jú nígbà tí wọ́n ti kó wọn. ìbéèrè tó tẹ̀lé ni pé wáá tó jẹ́ pé Nàìjíríà nìkan náà wọ́n dojúlé ni ṣùgbọ́n mo gbàdúrà pé láìpẹ́ láàyè olórí adé secretariat mo àdé secretariat ó gba àwọn aṣojú orílẹ̀-èdè Yorùbá wẹ̀ẹ́ rí wọn ọmọ Yorùbá lè bọ́ lóko ẹrú amúnisìn tá a tún fọwọ́ ara wa wá kóra wa sílẹ̀ àjèjì ẹgbà tí bá ti rí adédé nílẹ̀ Yorùbá ẹni tí bá ti rẹ̀ jókòó sí Amẹ́ríkà wẹ́ kọ́lọ́n kó wa gbogbo ṣọ́ọ̀ṣì dẹ̀ nìyẹn wá dà ń gbà yẹn tó dáa tó máa rí àìmọ́ tí wọ́n ní kí láwọn ẹlẹ́ṣẹ̀ ńlẹ̀ àwọn ẹ̀dẹ́dẹ́ ilé kan ṣé kinní kan wọ́n á tún máa sọ̀rọ̀ tí ò bá kún gbé bá Amẹ́ríkà bá tún lù wọ́n ṣe ṣáà máa wá bí màmá náà sọ bẹ́ẹ̀ a ò ní wà tálẹ́ máa rí ìdààmú náà tó máa níbẹ̀ ló fẹ́ jókòó sí ẹ kò rí bẹ́ẹ̀ rárá sọ pé wọ́n kó wọn yẹn lásán ẹlòmíì ti fi lélẹ̀ fógún ọdún ọkùn kan sínú ìtìjú àwọn èèyàn tó máa fi wọ́n ṣe ẹ̀yẹ ńlé pé bóyá ó ti lọ jà ìlú Amẹ́ríkà náà ṣe gbọ́ àwọn òmòṣìṣẹ́ tó wà behind it. now ọba wọn torí ọba ní Tinubu kì í ṣe ààrẹ ọba yìí jẹ́ ní Tinubu kò sí kankan kò ní plan fún wọn kò tiẹ̀ kí wọn káàbọ̀ wọ́n dẹ̀ sẹ́mu kan tó kó wọn lọ olówó òkè àbí ó parí ẹ̀fẹ̀ dúró jẹyà àdẹ̀fẹ̀ fi àjẹyìn ṣẹ́rí bẹ́ẹ̀ ń sìn ẹ̀ tí a fẹ́ pàjẹ́ tí wọ́n tún fa Amẹ́ríkà tó fi pupa wọn lára tí wọ́n wà ní jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù ìdààmú ayé yìí kò ní kàn wá torí kò dáa rárá however tí wọ́n máa kó wa lọ kókó gbó wa lọ ká gbogbo ara wa lé àwọn àdìde àbẹ̀rẹ̀ kó tó pa bàbá wọn lọ́wọ́ Tinubu àti bàbá Adébóyè torí àwọn tẹ bá wo ohun tí àwọn ìjọ Ọlọ́run ń ṣe ìjọ Ọlọ́run lápè wọn ọ̀rọ̀ pẹ̀lú àwọn bẹ́ẹ̀ àwọn pásítọ̀ tó ohun tó ń ṣe kankan máa báyàn sùn ẹni hà ó ní àbí wọ́n tẹ ìyẹn ò tún wá ká wọn lára báyìí wọ́n ń fìyàn ṣòwò rẹpẹtẹ ni ẹni tẹ gbogbo tí ẹ ń gbọ́ mi lẹ́mọ̀ pé ó ń trend ní round the clock lórí social media a kì í sọ ọjọ́ Ọlọ́run ká máa sọ̀rọ̀ orí burúkú wẹ̀ ló ń ṣẹlẹ̀ sí i ìdí rèé tó yẹ pé gbogbo ilé kẹ́kẹ́ jí gìrì màmá mú àpè wá gba declaration àti àríyàn ṣe ẹ̀ka tó kọ àríyàn ṣe ìgbà occupation àwọn ìka ẹ má lọ wọ́n da ọgbọ ẹ̀rú màmá dá sí lọ́ba àpètù sí lẹ́yìn yẹn sì wọ́n ń dáná irọ́ wọ́n fẹ́ ṣe mẹgàrálì wọ́n fẹ́ fi kówó jọ ní 33 billion ní Kóìkì láwọn fẹ́ gbà wọ́n dẹ̀ máa rí gbà mí ṣe pé mi dẹ̀ súre torí àwọn òmùgọ̀ ló ń tẹ̀lé wọn torí pé wọ́n kórìíra màmá Mua torí kórìíra tí wọ́n ní fún Mua yẹn wọ́n wá mọ̀ máa kórí sábẹ́ àwọn ọ̀dàlẹ̀ àwọn ìkà àkọọ́lẹ̀ ògbọ́n dẹ̀ wà ní màmá tí wọ́n nù yín kódà ọ̀rọ̀ kan tá a play kí n tó bá tún play padà tí bá ṣe sọ̀rọ̀ ìtọ́ni sí ká tó lọ sórí ètò ká lọ sórí nǹkan tó kàn tó pé ń bínú èèyàn kan ẹ mọ̀ ń jẹra yín níyà ara yín lè ń jẹ ṣé yà jẹmú àyà jẹmú à ẹ̀yin lè ń jẹyà Tinubu òbíkítà fáyé àwọn tí wọ́n kó lọ sílé kí mo gbé ẹjọ́ àti sọ nìyẹn wọ́n fún wọn ní dignity ẹ wà tí Ṣèyí Mákindé tó kó àwọn ológun wa obìnrin wà láàrin wọn wọ́n dẹ̀ tú obìnrin wa wọ́n tú sí hòhò ọmọlúwàbí
mi ò gbé ìjọba kan kì í ṣe rẹ̀ tí ò bá já àwọn ìjọba tó yẹ pé wọ́n wà láyé, wọ́n wà lọ́rùn àpáàdé, wọ́n rò pé wọ́n wà láyé. Kò sí ọ̀wọ̀ fún ìṣẹ̀dá, kò sí ọ̀wọ̀ fún ẹnikẹ́ni. Yorùbá ní Tinubu pera ẹ, ẹ̀yin tú ọmọ aládé ní síhò. Gómìnà Mákindé kò tí wọ́n ṣe gómìnà àwọn wèrè tí wọ́n pè Mákindé, Yorùbá ló pera ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ní kò sọ́ba ìjẹ́ kò sọ́ba mọ́, wọ́n tiẹ̀ ló kọ́ ààfin, bóyá kọ́ ààfin tuntun fún Aláàfin, gbogbo wọ́n kàn ṣe ìtò wọn. Wọ́n sọ fún wa pé kí ló máa ṣe, àwọn gbàgbọ́ pé ẹni tó bá ní kí la máa ṣe é hàn. Ojú ló ń kọ́ bò yí o, òòrùn bọ̀ ń bẹ̀. A rí nínú clip tá a play tán yẹn ìpè ọ̀pọ̀lọpọ̀ wà stranded, pé wọ́n dé airport, wọ́n gbà tí wọ́n dá wọn lẹ̀, ayé wọn ò dá mọ́, wọn ò rẹ́ni pé, wọn ò rí bí lọ, wọn ò rẹ́ni tí wọ́n kó wọn dé kó. Báàkì Àbújá náà kó wọn mi mọ̀, ibi tí wọ́n ti lọ sí òkè òkun kọ́ nìyẹn. Ẹni tó wà lábùjá láti ogún ọdún tó kúrò Nàìjíríà kó dẹ́nu bí ò dé Àbújá rí, bí ìmọ̀ bóyá Àbújá náà já wọn sí, bóyá Èkó náà já wọn sí. Ó wá di ọmọ alárìnkiri, ṣé àrí bí àṣẹ bẹ̀rẹ̀, àwọn wa lọ tọrọ jẹ, wọn máa lọ jalè láàrin ìbẹ̀gàn lèmi àti wọn ti bọ́ sọ́wọ́ àwọn alágbèdá, wọn á tún jí wọn gbé, wọn ti gbọ́dọ̀ sí ilẹ̀ àwọn àràbù. Nǹkan búburú ló ń ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n àdúpẹ́ Ọlọ́run pé nínú ọdún yìí màmá sọ bẹ́ẹ̀, èmi dẹ̀ gbàgbọ́ kò ní kọjá ọdún ìṣẹ́ tí ìjọba Yorùbá máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹrẹwu. Ìyẹn ni solution o ṣe gbogbo wàhálà wọ̀nyí. Torí gbogbo àwọn tó ń deport yẹn láti Amẹ́ríkà tó bọ́ wá sílẹ̀ Yorùbá pé wọ́n fẹ́ gbé bẹ́ẹ̀, a ò ní lé wọn o, èmi mọ̀ ìdá mi wọ̀n ní lé wọn. Àwọn tó máa lé làwọn Fúlàní tó pé ayé tí wọ́n pé kàn pa àwọn tẹ̀ ní àwọn náà tẹ̀ ní wá. Bí èèyàn bá jẹ́ YP náà ó lè wà ní DRY, tá bá ti tẹ̀ lófin Yorùbá gbé bẹ́ẹ̀, Yorùbá máa dàbí Amẹ́ríkà fún gbogbo àwọn tí wọ́n bá deport ni. Wọ́n sì máa deport mọ́ ọmọ ẹ̀yẹ́ bọ̀ lápò díẹ̀ ni. Tí wọ́n rò pé bóyá àwa ò ní ibi tá a lè lọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé eléyìí tó ṣẹlẹ̀ wake up call ló jẹ́ o fún gbogbo ọmọ aládé. Àpò àwọn ẹbí wa tó wá fẹ́ wá sí Amẹ́ríkà, ẹ̀yà tẹ̀tẹ̀ máa sọ wọn pé ó tì o, òkèlè gbígbẹ́ o, ó sàn ju wúrà àbí kí wọ́n ti ń pè é mọ́ ṣe mìíràn tí wọ́n ṣe pọ̀ owó yẹn. Pé kí èèyàn wà nínú ìnira ó dáa jù pé kí èèyàn máa gba ìtìjú káàkiri àgbáyé láti pé ó ṣe ẹnikẹ́ni. Òkèlè gbígbẹ́ sàn ju kìnní kan lọ. Àárín rí búburú o. Ọ̀pọ̀lọpọ̀ ti wà l'Amẹ́ríkà fún 20 ọdún, ẹlòmíì 30 ọdún, ẹlòmíì lọ bí 40 ọdún. Wọ́n dá wọn sádánwò ayérayé, ṣùgbọ́n Ọlọ́run á ṣàánú fún wọn. Kí ló wá ṣe pàtàkì gbogbo ìtaari gan, kí ọgbọ́n la máa kọ́ ń bẹ̀ ni pé nígbà tí Yorùbá ti di orílẹ̀-èdè ọdún kejì ti pé báyìí, ẹ̀yin tí ẹ wá ń takò tí ẹ jẹ́ kí àwọn ará èrògò lò àwọn Yorùbá rògò wọn ló tó pé a ò tí ì wà ní secretariat àtàdémọ́ wọn bẹ́ẹ̀ anytime from now, ẹ̀yin lolúwa máa bèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin aláìbìkítà kó tẹ bá ti bá wọn sọ̀rọ̀ wá ní ẹ̀jẹ̀ basara jẹ́ tẹ ẹgbẹ́ ìṣẹ́gbẹ́ kan náà, it's okay. Ìjọ tí wọ́n bá mú wọn náà sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá níbi tí ò níwèé lóòótọ́ kìlẹ̀ ṣe jẹ́ wọ́n ń wá ibi tílẹ̀ dáa ni, ṣùgbọ́n nǹkan kan ò dáa lókè òkun kankan. Àwọn gọ́gọ́lá amúnisàn náà ń jẹ wá níyà. Ẹ má jẹ́ ká sá kúrò nítorí pé ara ni ọ̀tá wa. Ṣùgbọ́n àti wàá rà ọ̀nà àbájáde báyìí yẹn ló wá ń dùn mí pé àwọn ṣe wá fọwọ́ sí tẹ̀lọ́ntẹ̀ láwọn ìkà, àwọn ẹranko tó ń gbáwó èèyàn wọ̀, tó ń ṣe rálì, tó ń pè pàdé, ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn. Ẹ sọ fún pé ẹ ti mọ̀nà. Ó ní a ti mọ̀nà ìyè yìí náà o, rárá mi ò ní padà o, Jésù là ń tọ́ lọ sọ́run. Bẹ́ẹ̀ náà ni a ti mọ̀nà oríire, a ti mọ̀nà àlàáfíà, rárá ò lè padà mú ọ̀lọ́nà oríire náà Olúwa gbé kalẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni kì í ṣe àsọdùn rárá. Wọ́n wá ń lé ọmọ Yorùbá káàkiri. Wọ́n rí mọ́ ṣe pa àwọn ìyà tó wà nítorí gbogbo àwọn ìyà náà ló ní àwọn adarí tó lè kéta fún wọn, tí wọ́n fi wọ́n lẹ̀ kán máa jẹyà káwọn sá máa jẹ nǹkan tó bá fẹ́ kó jẹ.
ẹ ká gbọ́ ìfilọ̀ kékeré kan kí a tó tẹ̀síwájú ní gbogbo ohun tá a rí yìí kí làwọn èèyàn ṣe sábà bí ìdààmú tó ń rí yìí àwọn ọmọléèwé wà níléèwé o wọ́n ti dá wọn padà sínú ìdààmú ilẹ̀ tí ò létò tí ò ní kankan ṣùgbọ́n ẹ kú oríire ọmọ Yorùbá ní kété tí adelé bá ti délẹ̀ ilé secretariat wa yìí tó kù kékeré ni ó jẹ́ máa wọlé jaburata gbogbo láti gbọ́ gbogbo ọmọ tí ó wá pé Yorùbá ti ń ṣe ìjọba ń sìn wọn ti ń ṣe àbójútó òlù dáàdì lè dáàdì deported sókè orílẹ̀-èdè Yorùbá kó wọn mọ́ra wọn á kó wọn sí hospital wọn kọ́kọ́ táyé wọn ṣe ná wọn ní jẹ wọn níyà rárá wọn á reintegrate wọn sínú system wọn á dẹ̀ fìjọba fún wọn ṣẹ́ gbogbo àtọ́dún tó ń bọ̀ wọn á ti donílé o wọn á ní mọ́tò ayọ́kẹ́lẹ́ torí wọ́n ń ṣiṣẹ́ wọn lè máa gbowó tó dáa owó tó decent ayé ìrọ̀rùn bẹ́lẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá pátápátá àtẹ̀mí àtẹ̀rẹ́ ẹ̀yin tí ọ̀rọ̀ náà bá kàn tújú ká ẹ má bànújẹ́ ire ń bọ̀ ó dẹ̀ ti dé láìpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run a kàn fi hàn wá ká lè mọ̀ pé torí tá a bá rí àmọ̀ kó ń ṣẹlẹ̀ tá a bá rí gbogbo kí a lè máa mọ̀ kó ń ṣẹlẹ̀ dáadáa bọ̀ ìmúwárí ìkórira tí àwọn aráàlú yìí ní fún àwa Yorùbá ó pọ̀ gan a lè máa mọ̀ bẹ́ẹ̀ a ní láti mọ̀ torí kò sẹ́ni tí ó kàn ẹ̀mí ìkórira ni gbogbo àni wọ́n ní fún ẹ jẹ́ ká gbọ́ ìfilọ̀ yìí kí a tó tẹ̀síwájú. This song is dedicated to you, Mama, wherever you are there. Ẹ má bínú òun kọ́ nìyẹn. Swala. Okay, Murukimuti. This song is dedicated. Daddy Jimmy. It's okay. Mo ti play láàárọ̀ yìí. Ìfilọ̀ tó wà ń ta lọ́wọ́ yìí ni. Okay, mo ti rí ẹ má bínú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibikíbi tí gbogbo IYP ti orílẹ̀-èdè DRY tí ẹ bá ti ń gbọ́ mi ní wákàtí yìí. A ní kí a tún fi tó wa létí. Ẹ jọ̀ọ́ à ń gbọ́ fìrìfìrì pé àwọn kan fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pe àwa IYP ti DRY láti lè sọ pé kí a wá ṣe interview. Ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tí ìwọ tó o bá mọra rẹ ní IYP ti orílẹ̀-èdè DRY má jẹ́ kí wọ́n pè ẹ́ láti wá ṣe interview níbì kankan má jẹ́ kí wọ́n pè ẹ́ pé kó o wá sọ̀rọ̀ nípa DRY nípa orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba yàtọ̀ sáwọn mídíà wa nìkan tá a mọ̀ tó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba àwọn nìkan ló lẹ́tọ̀ọ́ láti lè sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè DRY síta ẹ má jẹ́ kẹ́nikẹ́ni pè yín láti sọ pé àwọn fẹ́ béèrè àwọn nǹkan kan nípa Democratic Republic of the Yoruba lọ́wọ́ yín kẹ́ ẹ wá sọ pé ẹ láìdíà tí ẹ fẹ́ gbé kalẹ̀ láti fi sọ̀rọ̀ wọ́n fẹ́ lò against yín ni o ẹ jọ̀ọ́ à ń sọ ilé láti lè jẹ́ kí ẹ má sọ̀rọ̀ tako ara yín ẹ má sọ̀rọ̀ tako ara yín wọ́n fẹ́ lò láti fi tako yín ni bí ẹnikẹ́ni bá pè yín pé interview wà táwọn fẹ́ ṣe pẹ̀lú yín lórí program àwọn tàbí even CNN Al Jazeera bó pè yín pé kí lẹ rí nípa Democratic Republic of the Yoruba ẹ má dáhùn nítorí wọ́n fẹ́ lò láti fi tako yín ni nídìí èyí ẹnikẹ́ni tó bá ṣerú nǹkan báyìí wípé wọ́n pè ẹ́ fún interview nípa orílẹ̀-èdè DRY ẹ ti kọ̀mìtì crime ni o ẹ ti kọ̀mìtì crime lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn mídíà tí ó dúró fún orílẹ̀-èdè DRY nìkan ni a fún láṣẹ láti lè máa sọ̀rọ̀ nípa Democratic Republic of the Yoruba lórí ètò wọn a ò fún ẹnikẹ́ni ní àṣẹ láti lọ jókòó fún interview kankan níbì kankan nípa
orílẹ̀-èdè DRY ẹ ṣé ìkéde yìí wá láti òkè fún gbogbo àwa IYP ti orílẹ̀-èdè DRY pátá ẹ káàárọ̀. ohun tó kàn tí mo fẹ́ ká ṣàkíyèsí ó lè má kàn wá bí ẹ ṣe rò ṣùgbọ́n ó kàn wá a ti fi hàn wá tá ti máa fi hàn ká tó parí ètò lónìí àwọn ẹbí wa àwọn ọ̀rẹ́ wa lára wa gan a lè mọ̀yàn tó ti kàn báyìí pé ẹbí ẹ̀ kan ọ̀rẹ́ ẹ̀ kan ìyàwó lágbájá àbí ọkọ torí àlè ilé kan lórí ìdùbúlẹ̀ ìwòsàn lórí ìdùbúlẹ̀ ìwòsàn ní hospital tó ń tọ́jú ẹ̀ lọ́wọ́ tó ń dẹ̀lọ́ gbé láti hospital tó ń lọ́ọ́lé ìyẹn ò dáa meanwhile àwọn tó ń deport wọn yìí àwa ni wọ́n ń jẹ o a sì máa fi àwọn kọ́kọ́ hàn tó lágbára gan ni ṣé bọ́n ṣe ń lé àwọn èèyàn wa yẹn àárẹ̀ pé ilẹ̀ wọn dàbí paradise ó tí o pẹ̀lú ẹ̀ náà wọ́n ń kó gbogbo nǹkan àlùmọ́nì wa lọ́tún lósì lójoojúmọ́ ní ọ̀nà ṣe gbé Tinubu tó ń fi Tinubu sílẹ̀ wọ́n fi dá gẹrẹwu èèyàn òṣèjọba kò ṣe nǹkan kan kò yé mi mọ̀ kó tó wà ń bẹ fún ni ẹ má ṣe interview fẹ́nikẹ́ni iṣẹ́ tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ máa ń jẹ́ na ààrẹ tó wà ń bẹ nísìnyí ẹlẹ́yàmẹ̀yà ni Kofi bo ẹlẹ́yàmẹ̀yà ni kò fẹ́ràn dúdú rárá ó sọ ó ní I hate black and I hate Arabs ó sọ ẹni ọ̀dọ́ sọ ó lóun kórìíra dúdú òun dẹ̀ kórìíra àwọn Saudi Arabia báyìí pé àwọn Arabu yẹn wèrè gbáà ni wọ́n lóòótọ́ àwọn náà bẹ̀rẹ̀ kó ẹrú àwọn náà bẹ̀rẹ̀ wọ ẹrú àwọn tí ń ra Yorùbá lọ ní ẹrú ó lágbára gan ni lọ́tà àwọn ọ̀bà ìjà àwọn bá ṣe kò dáa àwọn Arab tí ń ra ẹrú Yorùbá lọ kó tó di 200 years ago ẹ̀dẹ̀ wáyé ẹ̀wù gbà yín lọ́hùn wọ́n ṣe wá lóore ẹ̀sìn orí burúkú tó ń gbé wá kò sẹ́ńtẹ́sì yẹn ṣe lóore ẹ̀yin nígbàgbọ́ kò yọ yín sílẹ̀ o kò sẹ́ni tó gbógun ti onígbàgbọ́ ṣùgbọ́n àyè olórí burúkú ẹ̀yin ò lẹ́yìn wèrè ẹ̀dá gbogbo tẹ́kùnrin ayé pásítọ̀ adé ń pariwo ń gba ọdún karùn-ún sẹ́wọ̀n ní kàwá sẹ́yìn pé àwọn babaláwo ti ń di olùṣàgùtàn báyìí o àfọ̀ṣẹ́ ló ń lò ó oògùn ni wọ́n ń lò ó ẹ̀yin ọmọ chọ́ọ̀tì ó yẹ kẹ́ ẹ̀ fura ẹ̀dẹ̀ fura ẹ̀ dáhùn àgbà tó bá kàn yín ní mú tó kàn yín ní gé mú so àwọn òfin burúkú tí ààrẹ wọn gbé jáde nísìnyí ó ti ń pa Amẹ́ríkà lára ẹ máa rí Walmart tí mo fẹ́ fi hàn yín sìn ibi tí mo máa ti ra nǹkan nìyẹn mo rò pé mo tẹ̀sí ní Walmart lọ́sẹ̀ yìí tí ìbá ti ra nǹkan níbi táwọn Nàìjíríà ti ń ta oúnjẹ Walmart ni mò ń lọ ẹ wo ohun tó ṣẹlẹ̀ kò sí iye ń bẹ̀ mọ́ báyìí torí pé tariff tí Amẹ́ríkà tó gbé jáde àwọn fẹ́ fi punish àwọn orílẹ̀-èdè míì tó ń tako Trump ṣùgbọ́n wọ́n ní ṣìkàṣìkà àfìdí ẹ̀ṣẹ̀ra ẹ̀nu ìkà tó bá lọ́wọ́ ẹ wá wo àṣírí àwọn náà bí oṣù wa tú sí àgbáyé báyìí wọ́n ti lamẹ́ríkà máa lọlẹ̀ kọ́kọ́ náà máa fi ṣe tó máa fi di ẹdùn arìnlẹ̀ ń bọ̀ ẹ fún mi ní ìṣẹ́jú àáyá kí n fi gbé e wọlé. Remains high. Managers clothing and essentials. Those same increases hit clothing and essentials. $1 jump in the price of baby formula but for a household living paycheck to pay. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní ẹ má bínú. Customers trading down to cheaper brands, buying less frequently, or skipping discretionary purchases altogether. These trends were especially visible in categories affected most by tariffs: electronics, toys, furniture, and imported food products.
In response, the company began redesigning some of its in-store displays and online recommendations to promote budget-friendly options. Private label brands like Great Value and Equate were given more. Cost pressures persisted. Products were still subject to import duties, meaning price increases were often unavoidable, even in the discount section. Outside the stores, analysts began warning about long-term risks. Some feared that Walmart's continued reliance on tariff-sensitive supply chains could erode its competitive edge. Mo pọ̀ sí kí n lè ṣe àlàyé kí ló ń ṣẹlẹ̀ torí a lè má mọ ohun tó ń ṣẹlẹ̀. Na òfin burúkú tí Donald Trump gbé kalẹ̀. Ẹ̀yin tí ẹ mọ Amẹ́ríkà dáadáa, Walmart store yìí store àgbáyé ni ó lágbára gan. Nígbà tí mo wà ní New York, àwọn oníṣòwò New York wọn kì í fẹ́ kí Walmart wá ṣí store síbẹ̀ torí wọ́n máa dàbí orílẹ̀-èdè ni, wọ́n máa lọ rẹ́rẹ́rẹ́, wọ́n máa dàbí Òwò village ni. Wọ́n máa ń kọ́ tí wọ́n máa ń tóbi gan, oríṣi méjì ni. Wọ́n á kọ̀ọ̀kan á tóbi rẹ́rẹ́rẹ́, wọ́n á kọ̀ọ̀kan sáwọn ìletò díẹ̀díẹ̀ tí ó fi bẹ́ẹ̀ tóbi. So kò sí àwọn oníṣòwò wọn kì í fẹ́ kí Walmart torí kò sí ohun tẹ́ wá tì tẹ́ ní rí ní Walmart, wọ́n máa ń tóbi gan. Nísìnyí, òfin tí wọ́n ṣe ó ti wá affect wọn. Walmart wá ní àwọn ti kó lọ Amẹ́ríkà o. Ìyẹn ni àlàyé náà ń ṣe bọ́ ó ti bẹ̀rẹ̀ gangan. Mo fẹ́ mọ̀ bọ̀t kí ni ẹ ti skip mú kẹ́ẹ̀kan tí ẹ rí bí ilé ọlá wọn ṣe di ahoro. Ìyẹn mo kọ́kọ́ fẹ́, ìyẹn mo fẹ́ kẹ́ ẹ rí normally. But clip yẹn kò gbé láti bẹ̀rẹ̀. So kò mú láti bẹ̀rẹ̀, màá try máa wò tí n bá lè rí gbé láti bẹ̀rẹ̀. Then ó yẹ kárí ibi tí ó ti bẹ̀rẹ̀ ẹ kàn ṣe gáfárà fún mi níṣẹ́jú kékeré. Other than that, àṣàlàyé náà ni. Kò lọ sẹ́yìn rẹ̀. That Walmart would continue adapting, Walmart expanding ti kúrò lórílẹ̀-èdè internationally, Amẹ́ríkà, and wọ́n ti embracing gbà new àti technology. But But the undertone was clear. The company could no longer guarantee the same low-price, high-volume formula that had defined its success for decades. Officially, Walmart wasn't alone in this reality. Across the retail sector, margins were thinning, supply chains were shifting, and customer loyalty was being tested. But because of its scale and visibility, Walmart served as a bellwether, a leading indicator of where the industry might be heading. Financial commentators began drawing comparisons to past inflection points in American retail history: the rise of discount chains in the 1980s, the shift to e-commerce in the early 2000s, and the disruption of supply chains during COVID-19. Each of those moments changed the way companies operated and the way consumers. Má wọrí torí ibi tí mo rí lè fà á, mo kàn fẹ́ kẹ́ ẹ rí bí gbogbo igbá wọn ṣe ṣòfò, ó ṣòfò náà bí ìgbà tí ẹ̀ wà ní Bàrígà ni. Torí pé wọ́n ṣòfin láti fi ní àwọn orílẹ̀-èdè míì lára. Wọ́n ṣe òfin gbogbo nǹkan náà gbowó lé ọ̀wọ́n gógó ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni o. Torí àwọn èèyàn sọ fún wọn pé Amẹ́ríkà pé wọ́n mú orílẹ̀-èdè aláwọ̀ dúdú sìn. Kódà wọ́n ṣe sáláwọ̀ funfun. Àyè máa ṣọ́ nǹkan kan bọ̀ àmì ò lè ṣe òyìn tó kò wọrí system but ẹ gbọ́. So gbogbo òfin tí wọ́n ṣe yẹn nísìnyí ó ti wá ń pa fún ara wọn lára. Wọ́n ní ṣìkàṣìkà Amẹ́ríkà wọ́n máa fi díẹ̀ ṣẹ̀ra wọn. Orí àwọn tí wọ́n dẹ̀ deport yẹn náà kò ṣaláì máa jà against wọn báyìí. Mo rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ti okay, mo ti máa rí ṣe nísìnyí. Ẹ farabalẹ̀ mọ́ bọ̀. Tòun mo kàn fi kẹ́ẹ̀rí wọ́n ṣe bẹ̀rẹ̀ ètò yìí ni. Ilé ìfọ́ stubborn ó ti padà sí lórí padà bó ṣe wà yẹn.
tí n bá rí ìbẹ̀rẹ̀ ni mo fẹ́ ṣò wa ṣùgbọ́n mi ò kò gbé jáde bí mo ṣe fẹ́ kò sí wàhálà gbogbo ilé ewu tí mo kàn fẹ́ sọ fún wa náà ni wípé ìkàtà Amẹ́ríkà rí pé àwọn ṣe àwọn náà máa jìyà jù ṣé gbogbo àwọn tí wọ́n lé dànù yẹn ẹ̀ ń wò báyà gbogbo wa tá a yìí sọ̀rọ̀ yìí gan a máa ṣe nǹkan tá à ń ṣe bọ̀ kò ní jẹ́ láti Amẹ́ríkà la máa jókòó sí ilé kókó ń ta gbé iṣẹ́ wọn tó fẹ́ ṣe àwọn dẹ̀ ya ọ̀lẹ tó iṣó kọ́ náwó ni tiwọn kọ́ dẹ̀ bá obìnrin ara wọn sùn lóríṣiríṣi gbogbo ìwà burúkú yẹn wà láàrin wọn bíbá yẹn náà tó máa ń ṣe ṣùgbọ́n àwọn àjèjì àwọn àlejò ló ń ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ní ìlú yìí àwọn àlejò ló ń ṣe iṣẹ́ àwọn ò fẹ́ ṣiṣẹ́ kankan wọn kì í fẹ́ ṣe meanwhile àwa ni wọ́n ń lò wọ́n dẹ̀ ń complain pé àwọn àlejò ń kọ́ wọn ò dá wọn ò ṣe wọn mọ̀ kí a tó lọ gbọ́ àwọn ọ̀rọ̀ tá a máa gbọ́ ìyẹn máa take time díẹ̀ so ká tó lọ síbẹ̀ yẹn ká kọ́kọ́ lọ tààrà kàrà tó tá a ti gbọ́ màmá mi nífẹ̀ẹ́ kọ́ máa ń tarọ̀ tó máa ti máa bá ń sọ̀rọ̀ lọ́wọ́ ká lọ play fídíò bíi méjì lórí ọ̀rọ̀ màmá ká tó wá yàbọ̀rà lọ sí orí tí mo fẹ́ kárí yẹn lè ráwòrán ṣùgbọ́n ẹ máa gbọ́ ohun tí wọ́n ń sọ dáadáa pé Amẹ́ríkà France United Kingdom pàápàá mẹ́ta yẹn gbogbo ìdààmú tó wà lórílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ lẹ́nìí àwọn oníwà behind ẹ̀ wọ́n wá gbòòrùn ẹ̀bùrú wọ́n lọ há sí abẹ́ àwọn NGO ẹ̀yin ìyá NGO ẹ̀yin bàbá NGO ẹ kú oríire ẹ̀yin gangan ni wọ́n ń lò ẹ̀yin gan lọ́ba yé jẹ́ ẹ̀yin oní charity ọ̀ràn irú ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ ṣé gbogbo charity àti NGO tó wà lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ lọ́wọ́lọ́wọ́ yìí ẹ wá di wọn wò gbogbo wọn làwọn gọ́gọ́ lòyìnbó ń lò pàápàá àwọn pásítọ̀ tó yẹ pé gbogbo ẹ̀ tí ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ ń gba charity ẹ̀ káṣọ lọ́lé ẹ̀ kó gbẹ lọ irọ́ ni wọ́n ń lò yìí ni ibi èèyàn ló jẹ́ kán gbé NGO GMO náà wọlé so àwọn tí àwọn aláàfin fún ń lò rèé tí wọ́n dẹ̀ ń kó ohun ìjà olóró wọlé wọ́n dẹ̀ dá lé wọn ni kí a má sọ̀rọ̀ wọn fẹ́ ká sọ̀rọ̀ Tinubu dẹ̀ rí Tinubu ó gbójú sẹ́gbẹ̀ẹ́ mo fẹ́ ká sáré wo on top the pot one more time. Three Nigerians deported from the United States for various crimes as at least 3,000 more deportees expected to return home. Thousands of Nigerians are being deported from the US, and no one saw it coming. Why now? Why them? And what triggered this silent purge? Let's find out. They didn't break down the doors. They didn't arrive with sirens. They came quietly, in unmarked vans, in plain clothes, sometimes even with smiles. In early 2025, something strange began to ripple through Nigerian communities across the United States. It wasn't broadcast on the news, it didn't trend online, but word of mouth spread fast in places like Houston's Little Lagos, the Bronx's Yoruba enclaves, and the bustling African neighborhoods of Maryland. People were vanishing, not into the night, but into immigration vans, courthouse side doors, and lockdown holding facilities. And no one could explain why the names being called were almost always Nigerian. At first, it was one person here, two people there. A man who went to his monthly ICE check-in and never returned. A woman who dropped her kids at school and never made it to work. Then came the phone calls. Desperate, urgent. They got me. They're sending me back. Call my family. And still, no one in the mainstream media said a word. What made this wave different was its silence. There were no high-profile raids or televised deportation flights. Instead, it unfolded like a whisper campaign, precise, quiet, and surgical. The targets? Nigerians with unresolved visa issues, expired documents, pending asylum cases, or minor administrative violations. No violent charges,
No serious felonies, just unfinished paperwork. In many cases, these individuals lived in the US for years, some even decades. They had American-born children, mortgages, jobs, and deep roots in their communities. Yet none of that seemed to matter. One by one, they were marked for removal. The calls started reaching Nigerian embassies by February. A pattern was forming. People of the same nationality, from different states, all being detained with shocking coordination. It wasn't just ICE doing the groundwork. In several reports, local law enforcement began cooperating with federal agents, acting on signed detainers even when immigration status had nothing to do with the original arrest. What confused many Nigerians was how they were identified in the first place. Some had pending appeals. Others were still in court, yet they were picked up anyway. Immigration lawyers later revealed that final removal orders had quietly been signed in bulk in late January, shortly after President Trump signed an executive memorandum expanding expedited removals. Behind those policy moves was a deeper strategy: clean the system quickly, efficiently, and quietly. Nigerians, who ranked high in visa overstay statistics due to complex renewals and backlog issues, became prime targets, not because they were dangerous, but because they were vulnerable and statistically available. In detention, the story was worse. People who had never been in handcuffs were suddenly placed in jumpsuits, denied access to phones, and relocated to remote ICE facilities with barely any notice. Families were left scrambling, contacting embassies, searching for lawyers, and launching GoFundMe campaigns. But the pace of arrests outstripped the system's ability to respond. The machinery had already started. At one Texas detention center, a 33-year-old Nigerian man who overstayed a student visa by just 4 months was placed in the same unit as individuals with serious felony charges. His only crime was overstaying, a technical violation, but he was denied bond because his deportation was already scheduled, a fast-track list. The most haunting detail, however, wasn't the arrests. It was the fear that followed. Even those who weren't on the deportation list began disappearing, voluntarily. Parents stopped sending their children to school. Students dropped out of college mid-semester. Workers resigned from their jobs without explanation. Churches reported a drop in attendance. Clinics stopped seeing Nigerian patients who feared registration would alert authorities. It was as if an entire community had gone into hiding. For every person detained, dozens more began to self-isolate, afraid they might be next. Some fled to Canada. Others simply vanished within the US, disconnecting their phones, moving out overnight, or taking shelter with distant relatives in smaller cities. And the fear wasn't just emotional, it was strategic. ICE had started using community presence operations, visiting workplaces, courthouses, or apartment buildings with informal lists, asking about specific individuals. Friends of detainees were being questioned, landlords were approached, church members were quietly watched. It was no longer about enforcement. It was intimidation by visibility. What made this all the more devastating was how invisible it remained to the rest of the world. There were no hashtags, no global outrage, no trending videos. For most Americans, it wasn't even happening. And for most Nigerians outside the US, it was unthinkable. Until that is, news broke that 3,690 Nigerians were listed for imminent deportation, and the first plane was getting ready. That's when Nigeria itself had to ask a chilling question. Why are so many of our people being targeted all at once? And what forces, political, economic, or diplomatic, made them the first in line? That question takes us deeper, not just into the how, but into the why. Here's a reminder to please like and share the video and subscribe to our channel to watch more videos on Black culture, history, civilization, and identity. Let's continue now. Not Guatemalans, not Chinese, not Ukrainians, not even Mexicans, who have historically topped deportation statistics. In 2025, under a revamped U.S. immigration policy, it's Nigerians who are being detained with eerie precision. But this isn't random. This is calculated policy engineering, driven by data, strategy, and a new kind of political theater. Behind every ICE raid, every courtroom signature, and every van door slammed shut is a logbook of metrics. The Trump administration, back in office as of January 2025,
wasted no time in weaponizing that data. One particular chart caught the attention of White House advisors. Nigerians represented a disproportionately high percentage of visa overstays and asylum denials relative to other African and non-African nationalities. In 2024 alone, 3,690 Nigerians were recorded as having final removal orders. These were not mere illegal entrants. Most of them had entered legally, as students, work, or tourist visas, and overstayed due to reasons ranging from job loss to education disruptions. But to Trump's team, they were statistically low-hanging fruit. And here's the twist. Unlike many immigrants who evade detection, Nigerians often do everything by the book. They file for extensions. They attend court dates. They register for social programs, which means they're easily traceable. A paper trail leads right to their doorstep. And in the new immigration war, visibility is vulnerability. But policy is never just about numbers. It's about optics. Trump had returned to office on the promise of restoring America's borders, a slogan meant to signal more than just physical security. It was a cultural call to purify America of what his base viewed as freeloaders, foreign threats, and non-white others who had benefited under previous democratic reforms. And in the post-COVID, economically strained America of 2025, that messaging landed hard. Within that narrative, Nigerians became the perfect scapegoats. Why? Because their story is complicated. Unlike Central American migrants fleeing gangs or Syrians escaping war zones, Nigerians don't always fit the refugee mold. Many are highly educated. They speak fluent English. They attend Ivy League schools. They're visible in healthcare, tech, and academia. In short, they succeeded. And for a certain political audience, that success feels threatening. In conservative media circles, Nigerian success stories are often warped into anti-immigrant talking points. They take the scholarships, they crowd our hospitals, they use fake marriages to stay, they say. Right-wing outlets began circulating misleading data in early 2025, claiming that Nigerian immigrants were abusing the asylum system, despite there being no such statistical trend. So when Trump's team designed their tiered enforcement priority list, Nigerians were placed not at the bottom, but somewhere dangerously near the top. And there was one more reason. Nigeria is diplomatically weak in the U.S. immigration negotiation game. Countries like India or China often push back hard when their citizens are targeted. They delay travel document issuance. They threaten trade retaliation. Nigeria, while a giant in Africa, doesn't wield that kind of leverage in Washington. It doesn't have the trade threat capacity, nor does it contribute meaningfully to U.S. manufacturing supply chains. So when America asks, will you accept a plane load of deportees next week? Nigeria usually nods. By February 2025, the White House had quietly signed agreements with at least 6 compliant countries to fast-track the deportation of their nationals. Nigeria was one of them. There were no press releases, no signing ceremonies, just logistics teams and deportation flights on standby. This compliance made Nigeria a testing ground. If the U.S. could detain and deport hundreds of Nigerians quickly and cleanly, it could roll out similar operations on other cooperative African and Caribbean nations. And there was something else fueling the machine: internal politics in Nigeria itself. Faced with growing youth unemployment, an overstretched social sector, and a crumbling naira, Nigerian authorities were secretly grateful to receive fewer remittance-dependent returnees than expected. Quietly, officials viewed deported citizens as a workforce they could eventually plug into domestic initiatives. Some in government even believed returnees could help fill labor gaps created by recent immigration waves to Europe and Canada. But whatever the justification, the effect was chilling. Being Nigerian in America became a liability overnight. For the thousands now marked for removal, it didn't matter how long they'd been in the U.S., whether they had families or if they were tax-paying workers. A final removal order, even from a years-old visa issue, was now enough to activate arrest and deportation. And behind those orders wasn't just ICE. It was an entire federal apparatus, lubricated by politics, image control, and selective enforcement. But targeting is just the beginning. Once identified, Nigerians are taken into a hidden world few understand: a network of detention centers, deportation charters, and silence.
They vanish into the system only to reappear weeks later, sometimes in Lagos, sometimes in kéde mo máa fi eléyìí hàn ní ṣùgbọ́n àwọn kókó ọ̀rọ̀ tó yẹ ká gbọ́ àti gbọ́ mo dẹ̀ ti ṣe yànnà náà wọn mo kó gbọ́ ẹ̀ sílẹ̀ kí a tó gbé tó wálé àtúnṣàlàyé again. Ẹ̀kọ́ kan tí ó yẹ kí gbogbo akọ́ lórí eléyìí ni wípé ṣẹ́rí àwọn tá a mọ̀ ní orílẹ̀-èdè wa lọ́hùn-ún nílé tí wọ́n sì ń ṣe bíi ẹlẹ́mìí géṣà ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni tó bá sọ̀kò sínú ọjà ó mọ̀ bóyá ara alẹ́ ẹ̀ ló máa bà àwọn tó ń dẹ́ padà sílé by force by fire nísìnyí wọ́n ní inú Tinubu dùn ní torí pé wọ́n ní pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ti jápa tó ti jápa yẹn ṣe bẹ́ẹ̀ fẹ́ kó o ní ọ̀yẹ́ ẹ máa bá wọn dápa ẹ máa bá wa dá wọn padà so Tinubu ò jà fún wọn rárá wọn ò dẹ̀ ṣètò sílẹ̀ fún wọn pé òkè elélábọ̀ sí mi oko kò sí ẹnu ọ̀rọ̀ gbogbo wọn ó ní lọ́nà wa nú wọn ń bí ní Amẹ́ríkà torí tó bá ti dé orílẹ̀-èdè yìí ó lè dé onílé lórí ẹ̀ láàrin ọdún 5 péré kó lè ọdún 3 tó bá ti ní ìwé ìgbélú ó lè nílé láàrin ọdún 3 káwọn ṣe pọ́dún 10 káwọn ṣe pọ́gbọ́ ọdún káwọn ṣe ọgbọ́n ọdún káwọn ṣe pọ́gójì ọdún ọgbọ̀n ọdún gọ́ọ̀lù mi ti sanwó ó ti sọ gbèsè lẹ́yìn tán ẹni tí nǹkan kan ò bá tawọ́ sí oríire ń bẹ lókè òkun gbogbo bí tó bá lọ nítorí oríire tó dẹ̀ ń bẹ lókè òkun kò ṣeé fi wé tó wà lẹ́ Yorùbá ṣùgbọ́n wọn jẹ́ ká débi tí ó yẹ ká wà ṣùgbọ́n a ti débẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ̀kọ́ tá a kọ́ ni tẹ́mi kọ́ ni wípé kò sẹ́ni tí Amẹ́ríkà ò lè ṣe wèrè fún kò sí olówó ẹ̀ wọ́n ṣe wèrè fúnra wọn wọ́n gbógun tira wọn ní gbogbo àgbáyé bá ṣe ń lọ nǹkan ń burú gan torí one world order tẹ́sù gbélé wọn lọ́wọ́ tó fẹ́ mú wá sójú ṣe by all means meanwhile ìyẹn nìkan máa di gbogbo ẹrù Áfíríkà kù ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ Traoré kí a tó tẹ̀síwájú torí Traoré dàbí símbò àwọn kan tí a ti ń pe Traoré ní ọmọ moa nìkan ní sọ àṣírí yẹn púpọ̀ ni wọ́n ní pé torí pé tí ó dà ń pé màmá moa ló bí Traoré pé ó nígboyà bí kìnìún ó lè jẹ́ olóṣìṣẹ́ ó jẹ́ olóṣìṣẹ́ náà first class ni ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ọmọ ológun iṣẹ́ ológun lọ́yẹ̀ láàyò a lè fojú yẹn wò ó wá láti wá tó nǹkan ṣe ni Tinubu alágbádá ni Buhari alágbádá ni Ọbásanjọ́ òun náà ṣe alágbádá gbogbo ọjọ́ tẹ́ ẹ ṣì ń ṣèjọba alágbádá màmá dẹ̀ sọ fún ní ẹ jẹ́ ká tún kéde yìí tó ẹ lè rí ìjọba yìí ṣe torí oríran ni gbogbo ẹ̀ wà ṣé wọ́n rí ṣe wọn ò rí ṣe Abíọ́lá tẹ́lẹ̀ kó ràn wọ́n lọ́wọ́ wọn nínú àwọn òfẹ́ Yorùbá ọ̀wọ́ kì í ṣe Yorùbá ilẹ̀ Nàìjíríà wọn ò fẹ́ nǹkan rẹ̀ torílẹ̀ òkùnkùn ni gbogbo alárí nǹkan kọ́ lórí ètò àgbọn ẹ̀mí ò pé ẹ̀dínlẹ̀ lẹ́ẹ̀kejì torí pé àwọn nǹkan mìíràn àti fẹ́ fi hàn wá ọ̀rọ̀ ni mo fẹ́ ká gbọ́ torí òyìnbó ló sọ èmi ò dé ọmọ yàtọ̀ fún àwọn màmá wa kọ̀ọ̀kan tó ti pẹ́ láyé tó ti kàwé ti pẹ́ ìyẹn wà bẹ́ẹ̀ ẹlòmíì gan wà gbóyìnbó Amẹ́ríkà gan wàá tẹ́tí ẹ lélẹ̀ dáadáa nítorí èyí náà máa ń sọ̀rọ̀ sí àmọ́ so gbogbo èèyàn wà ń bẹ̀ however bó ti lò kó rí Áfíríkà ni Traoré jẹ́ any accent bẹ́ẹ̀ mi náà ṣe ní accent ọ̀rọ̀ ẹ̀ máa ṣe gbọ́ létí wa dáadáa ju aláwọ̀ funfun lọ ẹ jẹ́ ká lọ wo kí ni Traoré àlàyé wo ló ń ṣe tá a lè bá wọn dá sí kí n gbígbá dá sí pé ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀ tó láwọn kọ́kọ́ tó sọ tí màá kọ sílẹ̀ tí màá fi ṣàlàyé ohun tí mo mọ̀ àbí tó sọ tí a lè kọ́gbọ́n ń bẹ̀ dáadáa. My brothers and sisters across the great continent of Africa, before you call me your leader, call me your brother. Before you call me a soldier, call me a servant. And before you see me through the lens of your religion, hear me through the ache in my voice, because what I bring to you today is not politics. It is not a speech, it is a cry from the depths of a heart that is tired, not weak, but tired of seeing the continent with the voice of a lion forced to whisper like a beggar. Africa is bleeding. But not from war alone, she bleeds from the silence between neighbors, the suspicion between tribes, and the cold distance between the faithful, those who call on Jesus, and those who call on Allah. And I ask you sincerely why? Who taught us to hate the hands that reach out in prayer just because the language of their devotion sounds different from Todd
Also who made us believe that a Muslim in Mali and a Christian in Congo were enemies by design, who planted the seeds of suspicion so deep that even shared suffering cannot uproot them. Let me tell you, it was never God. It was never Jesus. It was never Muhammad. It was never the Spirit, nor the prophet, nor the scripture. It was men with pens and guns, borders and flags, power and profit. It was empires that came with religion in one hand and time, a sword in the other, not to save us, but to split us. And once we were divided, they fed on us like vultures, picking at the flesh of our unity while we fought over crumbs and creeds. Today I speak not just as the president of a nation, but as a son of this soil. A man who has walked through markets where mosques echo the call to prayer beside churches singing praises. I've seen Muslims feed Christian orphans. I've seen Christians defend their Muslim neighbors from death. And I've seen men who belong to neither sacrifice everything for both. So who told us we are at war with each other. I speak today not to condemn, but to awaken. Because our real enemy is those who control the loans, the weapons, the propaganda, the NGOs, and the trade routes. They know something we keep forgetting. A divided Africa is a conquered Africa. They fear not our faith, but our unity. They do not tremble when we pray, but when we pray together. They do not lose sleep over our fasts or our feasts, but they panic at the sight of a continent where Christians and Muslims lock arms, not horns, where we defend each other, not doubt each other, where we realize that heaven and freedom are not meant to be fought over, but fought for side by side. Today, I ask you to put down the sword of suspicion, to bury the politics of fear, to rise not as a Muslim, not as a Christian, but as an African who refuses to be a pawn in a game rigged long before you were born. The time has come. The time has come to expose the lie that has kept us weak, to unlearn the hatred handed to us in the name of God, to reject the poisoned gift of division and instead embrace the sacred power of unity. Because our division is their weapon, but our unity will be our salvation. Faith was never the enemy, division was. My beloved sons and daughters of Africa, let us take a long, hard look in the mirror that history holds before us. Let us ask ourselves a sacred question: what is it that truly divides us? Is it truly faith, or is it what has been done in the name of faith? Look closely when you peel back the layers of pain, pride, and propaganda. When you look past the robes, the crosses, the crescents, the headscarves, and the hymn books, what you will find is not enemies. You will find human beings, flesh, blood, children of the same sun, carved from the same dust, breathing the same air, wounded by the same betrayals, and yearning for the same freedom. No, my people, faith was never the enemy. Division was pride. It was division that made neighbors forget each other's names. It was division that turned prayers into politics and called houses of worship into fortresses of fear. It was division that transformed mothers into mourners and fathers into refugees. And who gave us this division? Who offered it like a poisoned chalice, smiling as they watched us drink? It was not God, it was not the angels, it was not the prophets. It was colonial administrators who drew lines on maps and said, this village is Muslim and this one is Christian. It was missionaries and merchants who came with holy books and hidden contracts. It was foreign governments who armed both sides of our conflicts and then called us savages when we bled. It was intelligence agencies who lit fires between us, then offered buckets full of fuel. And we drank the poison. We sipped from the cup of division until we forgot who we were. Until we forgot that long before we were Christian or Muslim, we were African. Long before the Bible or the Quran, we had justice, we had peace, we had Ubuntu. We had community, we had respect for elders, and a fierce defense of the innocent. We had spiritual codes that taught us to feed the hungry, clothe the naked, and protect the stranger. When Christ preached love, Africa already knew it. When the prophet spoke of charity and justice, Africa already lived it. So why do we now act like our religions are at war? Let me speak truth now, even if it burns. Some of the worst betrayals in Africa were not by soldiers in uniform, but by priests who blessed colonizers and imams who sided with invaders, churches built with stolen wealth, mosques silent in the face of injustice, faith twisted into fear, spiritual power bought and sold like cattle. And yet, despite all of this, faith itself remained pure, because God does not divide. Men do, power does, empire does, all fear does establish. True faith calls us higher. True faith teaches us to see the face of God in the eyes of those we do not understand. True faith commands us to protect the weak, to uplift the orphan, to shelter the widow, no matter what name they use to cry out to the heavens. And that is why I say to you, our problem is not faith, it is the manipulation of faith. It is not prayer, it is the political weaponization of prayer. It is not doctrine, it is the exploitation of doctrine to maintain control. For too long, African blood has been spilled by African hands, each believing God is on their side.
while the true enemy laughs from the shadows. We must not be fooled again. We must not fight the Battle of Rome, London, Paris, or Washington on African soil, using African bodies and African souls. The Christian who kneels beside a child with no food and offers them bread is my brother. The Muslim who defends the innocent from injustice is my sister. The traditional healer who prays for peace is my kin. The atheist who fights for the dignity of his people is my ally. Because the enemy is not the label, the enemy is the lie. And here is that lie, that you must hate what you do not fully understand. But let me tell you the truth. The one thing our enemies fear more than anything else is when a Christian and a Muslim, side by side, realize they were never meant to hate each other. That is the moment liberation begins. That is the moment the chains fall. That is the moment we stop being pawns and start being a people. So today I say this to every young African listening to my voice: look not at the label, but at the heart. Do not let someone else's history write your future. Do not inherit their hatred. You are not born with it, you were taught it. You can unlearn it. Your faith is not your prison, it is your power. Let it unite, not divide. Because Africa's redemption will not come when we have the same religion. It will come when we protect each other despite our religions. It will come when we protect each other despite our religions. It will come when we say, my neighbor is Sakudevan, if we pray in different languages. It will come when we say to the world, you will no longer divide us, because our unity is no longer negotiable. The real war is for your mind. My beloved brothers and sisters, what if I told you that the most dangerous battlefield is not the one littered with bullets and bombs, but the one inside your own mind? What if I told you that the most effective colonization is the one that doesn't require chains and stories? For centuries, Africa has been physically looted its gold, its diamonds, its oil, its cocoa, its uranium, all stolen beneath flags that promised civilization and progress. But that was just the beginning. Now, the target is not your land, it is your consciousness. Not your bodies, it is your beliefs. Not your wealth, but your identity. This, my people, is the real war. And it is waged silently. Through education systems that teach you to hate your history. Through media networks that show you the worst of yourself every single day. Through advertisements that convince you that beauty is only European. That power is only Western. That development means becoming less African. It is in the cartoons that our children watch where the hero never looks like them. It is in the textbooks that praise colonizers, but silence the voices of our own prophets and revolutionaries. It is in the universities that teach African students how to build someone else's economy, but not their own. This is the war, a war for your mind, a war where victory is not measured in bodies, but in beliefs. Because when a people begin to believe they are inferior, don't need to enslave them. They will enslave themselves. They will import what they already grow. They will praise the languages that once silenced their ancestors. They will burn down their own markets to build foreign supermarkets. They will burn down their own markets to build foreign supermarkets. They will change their names, bleach their skin, and mock their own spirituality, all in the name of modernity. My people, this is not progress. This is mental occupation. We have been taught that intelligence speaks English with a British accent. We have been taught that leadership wears a European suit. We have been taught that wisdom comes from Harvard, not from the lips of our grandmothers. We have been taught that God listens more when our prayers are in Arabic or Latin than when they rise in our mother tongues. But let me tell you the sacred truth. Africa will never be free until the African mind is free. No constitution can protect the people who secretly believe they are second-class humans. No election can liberate a nation that still sees its oppressor as its savior. No foreign aid can fix a self-hatred that has been passed down like a family heirloom. So I ask you, who told you that Africa is destined to be poor? Who told you that your culture is backward, your beliefs are primitive, your ancestors were fools? Was it your God? Was it your prophet? Was it your conscience? Or was it your colonizer? Because every lie begins with a voice and every revolution begins with choosing whose voice you will believe. You see, they no longer need chains. They don't need chakras. They don't need a station soldiers on every corner. All they need is to control what you think. All they need is to flood your screens with noise, your schools with propaganda, your politics with confusion. And then you will do their work for them. You will fight your brother and call it tribalism. You will mock your sister and call it culture. You will vote for puppets and call it democracy. You will beg for crumbs and call it diplomacy. This is the trap. And the only way out is truth. You must know who you are or you will be told who you are. You must reclaim your right to define your identity, your destiny, your dreams. Because if we lose the battle for our minds, we lose everything.
That is why I say to you, not as a president, but as a son of this soil, liberate your mind before it is too late. Start by questioning everything that teaches you to hate your own skin, your own roots, your own potential. Start by unlearning the lies. Start by embracing the sacred power of who you are. Because Africa's strength is not in her soul, it is in her soul. And the enemy knows it. That is why they fight to steal it. But if we wake up, if we choose truth over illusion, dignity over dependency, memory over manipulation, then no one can stop us. No one. The manufactured conflicts divide, distract, destroy. My brothers and sisters across the continent, let me now speak of the ugliest weapon they use against us. A weapon older than the borders they drew, older than their banks, their Bibles, their bullets. It is the weapon of division. They did not just steal our gold, they fractured our souls. They did not just take our land, they poisoned our relationships. And now we bleed by our own hands while they watch and profit. Tell me who benefits when a Christian village and a Muslim village burn each other's homes? Who wins when a Fulani farmer is turned against a dog and herder? Who gains when one African flag goes to war against another African flag, flying above a line drawn by Europeans with rulers and pens? We don't manufacture the weapons, we import them. We don't own the news channels, we consume them. We don't plan the conflicts, we react to them. These wars, these riots, these so-called ethnic clashes, they are not accidents. They are designed by those who fear an Africa that is united. Designed by those who tremble at the power of 1.4 billion people, who finally look each other in the eye and say, you are not my enemy. This is the strategy they have always used. Divide, distract, destroy. They divide you by religion, yet they do business with no religious loyalty. They divide you by language, yet they speak one language when signing oil contracts. They divide you by tribe, yet they unite in every boardroom when it comes to exploiting your land. They distract you with rumors, with fear, with headlines crafted to ignite old wounds. Then when chaos erupts, they arrive with solutions, peace talks, loans, troops, conditions. And in that moment, we forget that they lit the fire, then charged us for the water. Africa has become a theater where they write the script and we play the tragic roles. The Muslim is cast as the terrorist, the Christian as the crusader, the youth as the protester, the elder as the outdated, the woman as the victim, the rebel as the criminal. Meanwhile, the real criminals shake hands in air-conditioned rooms planning how to own you tomorrow. But here is the truth they hope you never hear. The African Christian and the African Muslim are not enemies. They are siblings, two believers kneeling before the same creator, just in different languages on different days. When did the God of Abraham command us to kill each other? When did the prophet or the Christ bless our divisions? They never did, but the colonizers did. The arms dealers did. The intelligence agencies did. The puppet presidents and the global bankers, they all did. They whispered lies into the cracks of our pain. They turned our temples into battlefields, our memories into weapons. And now if we are not careful, our children will grow up believing that division is tradition, that hate is heritage. But it is a lie. Our true tradition is solidarity. Before their maps, we traded across regions. Before their borders, we shared language, cattle, proverbs, peace. Before their armies, we welcomed strangers as kin. Before their scripts, we sang the same songs to the same stars. Our ancestors were not perfect, but they were not fools. They knew that survival demanded unity, not uniformity, but unity of purpose. And so I say this to every imam and every priest, every sheikh and every pastor. Your pulpits must no longer be battlegrounds. They must become bridges. Preach not against each other, but for each other. Preach not to divide, but to defend the truth. Preach not for foreign approval, but for ancestral honor. To the youth, refuse to be the foot soldiers in someone. Mo kí wa kú ìkàlẹ̀ ẹ kú ìtẹ́tílélẹ̀ ìfetíbalẹ̀ àti farabalẹ̀ ẹ ṣé. Àwọn gbogbo tí arákùnrin Traoré ń sọ ó yé wa dáadáa. Kí mo kọ ọ̀pọ̀lọpọ̀ àkọsílẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ṣùgbọ́n ohun tó sọ jùlọ náà ni pé is based on principle tí ó kó sí àárín wa. Principle àwọn amúnisìn. Wọ́n gbé ọgbọ́n orí kalẹ̀, wọ́n dẹ̀ fi dá gbogbo nǹkan orílẹ̀ Áfíríkà. Àríwé pélébé náà gbogbo ètò ń ṣe script náà ni wọ́n lò fún wa. Ó sọ débi wípé ṣe bí ẹ̀sìn náà gbé wá ká tó jẹ́ ìmàle ká tó jẹ́ onígbàgbọ́ àti jẹ́ Áfíríkà àti jẹ́ aláwọ̀ dúdú òótọ́ dẹ̀ ni. Tá a bá ní nǹkan tá a ní rárá nígbà tá a dáyé Áfíríkà ni àti Africanism àwọn oògùn ìṣẹ̀ǹbáyé oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn nǹkan eré ni kì í ṣe nǹkan burúkú o.
ó ṣe àlàyé débi wípé a ò gbọ́dọ̀ ríra wa bíi ọ̀tá ara wa àwa aláwọ̀ funfun iná wá wọ́n láti divide and conquer gbogbo ẹni màmá ti sọ kò sí nǹkan títà orí sọ́nsìn tí màmá wa ti ṣàlàyé ṣùgbọ́n ó yẹ ká gbọ́ ohun tí mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ẹ̀dá ṣe gbọ́ tá a dẹ̀ rí díẹ̀ ni pé orí ẹ̀ pé ọmọ kò tí ì pogójì ọdún Tinubu kù díẹ̀ kò wọnú kòtò lọ orí ẹ̀ ò pé kò mọ kọ́kọ́ ṣe àwọn wèrè bàbá dúdú the same thing wọ́n kàn lọ́jọ́ lórí ni wọ́n pa ọjí oyin wọ́n ní ọjọ́ lórí bíi kàlẹ́ndà ayé wọn ò dáa wọn lórí ire kan tó fẹ́ fi sílẹ̀ fọmọ Yorùbá Bíbélì sọ wípé bàbá rere ọkùnrin rere ó máa fi ogún sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀ ogún wo lè jẹ lọ́wọ́ àwọn ṣóyè wa láì ní dárúkọ ẹnikẹ́ni ogún wo náà filẹ̀ àwọn ń jẹ́ ni ẹnìkan máa ń sọ gbà yíyẹ mú mọ dáadáa ó ní kọ́mọ kan tó jẹ ogún èmi òun àjọgbọ̀n ó ní kọ́mọ kan tó jẹ ogún òun àjọgbọ̀n bó sọ pé bàbá lòun òṣùwọ̀n kẹ́ tó jogún òun gan ti jọgbọ̀n tó ẹ lọ ṣiṣẹ́ àwọn sọ pé kẹ́ ẹ tó pè wọ́n ní ológun ẹ pè wọ́n ní arákùnrin mi call me your brother before you call me a president of a nation or before you call me a soldier. bí tó bẹ̀rẹ̀ rẹ̀ ni pé kó tó rí mi pẹ̀lú kákí tó wọ̀n ó yẹ tó wọ́n lè pa ẹ̀mí ẹ̀ kọjá be careful wọ́n dúpẹ́ fún ìdúró ṣinṣin tó dúró ààrẹ orílẹ̀-èdè Áfíríkà wọ́n ti lé dànù as we speak Cameroon àwọn náà débi ẹ̀ náà ti dàrú sí màkànmákàn lóye dé nǹkan ilẹ̀ Nàìjíríà yìí báyìí náà àwọn náà ti kún sí méjì àwọn kan wọ́n ń kégbe wọ́n ń sọ̀rọ̀ síta dáadáa ọ̀rọ̀ tó yẹ ká tún gbọ́ nísìnyí bò mo fẹ́ ká lọ gbọ́ ohun màmá wa first bíi fọ́nà kan àbí méjì ká tó lọ gbọ́ the last ni mo fẹ́ ká gbọ́ kí a tó gbé tó wà lẹ̀ torí ẹ̀ náà pọ̀ díẹ̀ èdè òyìnbó ni ṣùgbọ́n ó ń tú àṣírí ni o àṣírí pọ̀ nbẹ gbogbo àwọn tẹ̀yìn rí yẹn àlọ́sẹ̀kẹ̀ kan àlọ́gba visa èrò àwọn gọ́gọ́ ní wèrè deliberately wọ́n wá ara wọn puppet àwọn bíi Ṣèyí Mákindé puppet ni gbogbo àwọn gọ́vùnà lè wá puppet wọn puppet Tinubu ni wọn bí Tinubu ṣe jẹ́ puppet fún Fúlàní wáyé puppet fún àwọn British bọ́ ta ni ìyà yẹn ń jẹ aráàlú ni ìyà yẹn ń jẹ Tinubu lówó lọ́wọ́ ó ní owó lọ́wọ́ kọjá be careful ṣètì máyẹ̀rí ọmọ agbésùmọ̀mí ó ní bàbá ńlá owó lọ́wọ́ ìkọ̀ọ̀kan ní wọ́n wọ́n trillions ẹ máa gbọ́ àwọn àṣírí tẹ́ máa gbọ́ ẹ máa gbọ́ àwọn orúkọ ìlú Saudi Arabia ẹ máa gbọ́ Qatar ní ibì kan nínú àwọn ibi ìlú tí Tinubu lọ kọ́ refinery ẹ̀ sí as we speak tó lè làmì tó láka so gbogbo àwọn tí wọ́n rán wọn ṣe àwọn gọgọ ló ní ilẹ̀ Yorùbá lára gbogbo Èkó ni wọ́n ti pín sọ wọ́n ti pín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá náà ti pín kódà ọmọ Ìgbò gan fọwọ́ lálẹ̀ ká farabalẹ̀ gbọ́ àwọn ètò wọ̀nyí láàárọ̀ yìí ká lè digest wọn lójoojúmọ́ a máa gbọ́ wọnú ara wọn láti gbọ́ bọ̀ ibi tó gbẹ̀ tí ń bọ̀ ibi tó dé dúró ibi tó ń lọ náà ni wípé a ṣe máa ní ẹgbàá nínú ilé tiwa táwọn máa wá ẹgbàá lọ sóde bá a tọmọ mi kò lè dàbí ọlọ́mọ o ibi tí ẹ ká kọjú sí ọ̀nà wà ń bẹ̀ àdẹ̀kọ́rí sínú gbó a ò fogun gba orílẹ̀-èdè wa àfẹ̀jẹ̀ àtẹ̀jẹ̀ sílẹ̀ kò sí ìdààmú kan tá a rí ìyẹn ò wá tẹ́ Yorùbá lọ́rùn wọ́n lọ tò sẹ́yìn àwọn ọ̀yà tó ń lọ gbà ẹ̀wọ̀n àwọn ọ̀yà tó ń lọ sílé ẹjọ́ àwọn bàbá wèrè tó ń lọ sí London tó ń káàkiri àgbáyé tó ń káàkiri tó ń ṣèrànù kiri torí pé wọn ò fẹ́ gbà fún Ọlọ́run wọn ní blueprint ọwọ́ yẹn má jẹ́ ó lò ó tí wọ́n nìyẹn wọn ò fẹ́ orí Ọlọ́run Ànábì Moses tí ń jẹ́ prophet Moses only they that will not live by the law shall perish by the law. Ẹ̀ntẹ́ ẹni ẹ̀ ní gbé nípasẹ̀ blueprint ọwọ́ mú wa ẹ ó ṣègbé nípasẹ̀ blueprint ọwọ́ mú wa. Jẹ́ kí n bá mo lè sọ̀rọ̀ díẹ̀ lórí ohun títà ọ̀rẹ́ sọ ká tó lọ sí àṣẹ ní ètò méjì àbáyé enough time láti ṣe but before ká tó lọ sórí nǹkan kan mímọ́ fẹ́ ká gbọ́rọ̀ ìtùnú gbogbo ṣẹ́rí kò sí nǹkan tuntun tẹ́ máa gbọ́ lẹ́nìwẹ̀ẹ́ àṣírí ohun tí mú àti sọ ló ń tú lọ́tún ló sì nìyẹn la wá ń gbọ́dọ̀ wá ń replay sí kékeré bóyá ń gbọ́ nǹkan tó tuntun àfàtà bá ṣẹ̀ṣẹ̀ wọnú orílẹ̀-èdè Yorùbá lẹ́nì àti gbọ́ ògbó ẹ̀ lẹ́nu mú à ṣùgbọ́n àwọn olówó ń ṣàlàyé àdìtú ọ̀rọ̀ tí mú àti gbé kalẹ̀ tó ti gbé kalẹ̀
gbogbo ọ̀rọ̀ tí Lord Macaulay kọ àwọn àbájáde yẹn làwọn rí nísìn ẹ má jẹ́ kó yà wá lẹ́nu wọ́n dẹ̀ lógun tó bá ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ bó ń pa ọ̀pọ̀lọpọ̀ Yorùbá báyìí the fact pé Adelesi wà ń ta wọ́n ń ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá ìta tí mo mì ní pé wọn ò sí secretariat wa gba tó ẹ̀ka wọn torí pé àwọn ọmọ àlè àwọn ọmọ kò níran àwọn ọmọ atokòwádà lérú tó ń jẹ gàba àwọn fún wọn ní gbogbo ìfàsẹ́yìn yìí ṣùgbọ́n wọn ò ṣépè wọn ò yìnbọn sí wa wọn ò dẹ̀ mú wa lọ́wọ́ dání wọ́n ń play game of the mind ní gbogbo wọn ń play Ṣèyí Mákindé sọ pé tó wá pé nígbà tí màmá ní ká wá fún occupation wá pé ajáde ni even gba reclamation wá pé ajáde bìbà pé àwọn ò ní dúró àwa lọ wọn gbà tẹ́ ẹ̀ ti jáde ẹgbà fáwọn ènìyàn tó dẹ̀ ni àwọn jàre ọmọ Yorùbá tó gbà tó ní kẹ́kọ̀ọ́ ọmọ kúrò school ṣé èèyàn tún nídìí agbára ẹ ò dáhùn náà wọn ní kẹ́ tí wọ́n yáwó ń sin ọ̀pọ̀lọpọ̀ yóò tún dáhùn ẹ ń tẹ́ dáhùn akínyìn àwọn èèyàn ti kàn sí mi wọ́n ti sẹ́yìn ìwé Yorùbá lẹ́ máa kọ̀wé wọ́n dẹ̀ máa ṣe voice note èdè Yorùbá ni however ẹ̀kọ́ gbóná gbogbo wa ó ń fẹ́ sùúrù Adélé ò ní fún ẹnikẹ́ni kọ́bọ̀ wọ̀n níyà ẹni kọ́ yìí máa pè é máa interview yín wọ́n máa mọ ibi tí wọ́n máa advice yín wọ́n lè gbọ́dọ̀ wà nílé orí ilé ìṣìkànnì ìkàlẹ̀ lórí ilé iṣẹ́ tó máa wà ní secretariat kí o gbélé tó kódà yàtọ̀ fóúnjẹ lọ́pọ̀ yanturu tí ẹ̀ náà ò tí wọ́n ló dẹ̀ máa wọlé ní yàjóyàjó gbogbo ẹ̀ náà ló so mọ́ra wọn a máa farabalẹ̀ torí pé ibòji ojú ló ń kan òòrùn bọ̀ mi tó jẹ́ bòjì lénìí ṣùgbọ́n ibi tí gbogbo wa jẹ lápapọ̀ ni pé àbá ti rú párúnṣẹ̀ sírìn àjò yẹn kó tó dorílẹ̀-èdè ìbá má rí báyìí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn màmá wọn bàbá gbogbo ẹni tí ẹ farabalẹ̀ tẹ rú párúnṣẹ̀ sí képẹ́ ẹ̀rú párúnṣẹ̀ sí àwọn ọ̀dàlẹ̀ ló pọ̀ láàrin Yorùbá àwọn ọlọ̀tẹ̀ ló pọ̀ láàrin Yorùbá tí ó gbẹ fi wá dàbẹ́ pé ó fẹ́ yọ ọ́lẹ̀ kò dé yọ́lẹ̀ fún wa ó bà ní kò bàjẹ́ Taori ó ní àwọn kì í ṣe ọ̀tá ara wa o àwọn Amẹ́ríkà àwọn Tinubu gbogbo àwọn bàbá wọn yẹn ṣe yé wa wọ́n fẹ́ kárí wa bí ọ̀tá ara wa wọ́n fi Quran yà wá wọ́n fi Bible yà wá ó tì ó Yorùbá kàn ní onínú burúkú ọlọ̀tẹ́pọ̀ ilẹ̀ Yorùbá even lórí ọ̀rọ̀ alábàáláyé náà even tó pọ̀lọpọ̀ Yorùbá ò ṣe mọ̀ ń pa ògùn ṣíṣe ni pé àwọn tó ń gbóògùn dání ìkànnà fi ògùn yẹn ń ṣe sọ̀rọ̀ wa ó nípọn gan àfikọ́lọ́n kó ṣàánú so wọ́n tó bá gbé Quran dání fòtítọ́ ṣe wọ́n tó jẹ́ òjò ọmọ Ọlọ́run tó Quran kìrìsìtẹ́nì fòtítọ́ ṣe inú ilé ìjọsìn ní rọ́pọ̀ sínsìn so a lè sọ pé Bíbélì kan ló wá yà wá Quran kan ló yà wá ọkàn ẹ ló yà ẹ́ Taori dẹ̀ sọ pé ẹ má jẹ́ wọ́n bá wa ogun ọkàn ni wọ́n bá wa jà wọ́n ń sọ fún wa nǹkan tá a jẹ́ no àwọn la máa fi ìwà wa hàn pé kí la jẹ́ màmá dẹ̀ ń sọ nípa ọmọlúwàbí tó bá di ìgbà tó máa dìbò náà fún kíni ọmọlúwàbí ẹ̀ la fẹ́ lò torí ẹ̀ ní fowó dìbò ẹ̀ ní gbégbá ìbò ẹ̀ ní náwó kankan ọmọlúwàbí ẹ̀ ló máa ná gbajúmọ̀ ẹ̀ ló máa ná òtítọ́ ọnú ẹ̀ ló máa ná ó ní owó ilé la máa lò a ò níyàwó fi ṣe àbójútó ilẹ̀ Yorùbá ó sọ débi pé wọ́n ní divided Africa is a conquered Africa tó wọ́n ti pín níyà ǹjẹ́ tí ẹ̀ mọ́ tí wọ́n rí nígbà tó máa kó wa lẹ́rú ìwọ̀n tó ń kó bàbá ńlá wọn lẹ́rú ọ̀kẹ́ mi lẹ́rú ìgbà tó máa kó wọn lẹ́rú wọ́n lọ sí Berlin yẹn náà ń pè ní Berlin Conference àwọn aláwọ̀ funfun ìlú àmọ́ France America France UK àwọn tó lọ ṣe náà Germany Canada whatever pàtó Berlin Conference yẹn náà ti pín orílẹ̀-èdè Africa ìwọ́n máa mú eré àyè ìwọ́n máa mú eré àyè ìwọ́n máa mú eré wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá ó gé pélekèlé káàkiri Yorùbá lọ adé Cameroon kódà àwọn ní Benin Republic bẹ́ẹ̀ lọ kódà gba dídáwọ̀ mi kódà gan wọn láàpàlà pẹ̀lú Sokoto ni ẹmọ bí Sokoto wà lọ́hùn odò Ọya nìkan ló yà wá so gbogbo ẹni tó bá lóun jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nísàlẹ̀ odò Ọya wọ́n ti encroach sórí ilẹ̀ wa Taori sọ pé ẹ má jẹ́ kọ́ pé wa ìyẹn ogun ìpínyà ló ń lọ́wọ́ báyìí tí a bá ti gbọ́ gbólóhùn màmá kan tán màá lọ play clip yẹn bóyá àti ẹ̀lẹ́ máa gbọ́ tán mi lè sọ bò ó nà ṣẹ̀ díẹ̀ but ọ̀rọ̀ yẹn lọ rẹ́rẹ́rẹ́ ni wọ́n wọlé sí wa lára nípa NGO àwọn làwọn ṣe charity rán ní wọn ṣe charity o charity yẹn wọ́n lè fún wọn ní $20 million èyí tí wọ́n máa ná sórí ilẹ̀ Yorùbá ó yẹ $1 million àwọn náà ẹ má jẹ́ kí n gba ọ̀rọ̀ sọ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀ bọ̀ láìkọ́kọ́ ẹ ká sáré lọ gbọ́
first note kan àbí méjì látọ̀dọ̀ wọn mi wà tó gbogbo ọ̀rọ̀ tí màmá sọ làwọn èèyàn wá ń gbé jáde indirectly or directly àwọn àtẹ̀tẹ̀ ti gbọ́ àmọ́ ibi tí ilé ọ̀rọ̀ ti wá àkèmọ́ àrùn ti sọ gbogbo tí màmá ti sọ pátápátá làwa ń gbọ́ nísìnyí tó àwa ń tò mọ́ra pé òótọ́ ni ṣùgbọ́n kákan gbọ́ yẹn ò tó action ẹ wà ní àti late anyway it's too late and too late right now kò sí kan tá à lè ṣe agbóhùn àfọlábàyẹ ká dúró de màmá mú àtolórí adélé bọ́n bá ti wá dé ní pé ó yá o ẹ jọ̀wọ́ ẹ múra èyí tó ní ká máa ṣe lọ́wọ́lọ́wọ́ ìwọ ní ká máa pín flyers ẹ má jẹ́ kí steam yẹn lọlẹ̀ ká lè máa fún sínú àkáǹtì òmìnira ká lè máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó gbé mú àkàlẹ̀ fún aráyé fún èmi àti rẹ yàtọ̀ fún yẹn ká wá defend the blueprint ká má darapọ̀ mọ́ àwọn ìkà màmá ní kílẹ̀ àwọn wá káàkiri dídarapọ̀ mọ́ ìkà nìyẹn jẹ́ ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀ nǹkan mẹ́rin tí màmá ní ká fojú sí ká fọkàn máa ṣe lẹ́nujọ́ mẹ́ta láti àkókò yìí nìyẹn tá a máa fi gbọ́ pé Adélé wa àti màmá ń kọ́ o wọ́n ti wà ní secretariat wa o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé mo kí gbogbo IYPODIY káàkiri gbogbo àgbáyé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lárúgbó mo kí gbogbo wa pé a kú ìsinmi ọjọ́ òní ẹ̀mí máa ṣe púpọ̀ ẹ̀ kí n tó lọ sí orí nǹkan tí àtòrí ẹ̀ bọ́ síta lénìí nípa ọ̀rọ̀ àwọn abiyamọ nípa àwọn abiyamọ àti ìyá mo fọpọ́ fẹ́ kí àwọn kan náà kí n tó bọ́ sórí yẹn then lẹ́yìn ọ̀rọ̀ àwọn abiyamọ àti ìyá tó jẹ́ ọjọ́ ìyá Mother's Day abiyamọ ìyá lénìí so ọ̀rọ̀ tó ṣe pàtàkì mo fẹ́ sọ fún wa mo dẹ̀ fẹ́ ká farabalẹ̀ gan-an ká gbọ́ ọ̀rọ̀ yìí torí ó ṣe pàtàkì gidi ẹni tó bá fẹ́ kó tọ́jú ẹ̀ torí àwọn tó bá ń ṣe kàtìkàtì tó ń ṣe játijàti ẹ̀rí ní vn yìí fún wọn o kán tọ́jú ẹ̀ dáadáa torí mo máa lo against them pẹ̀lú gbogbo àwọn nǹkan ẹ̀rí yòókù bọ̀ ilé ṣe pàtàkì gan vn yìí ṣe pàtàkì major ẹ̀rí ni pẹ̀lú gbogbo àwọn nǹkan míì tó ń bá ṣe torí most of nǹkan tó ń ṣe àwọn tó ń ṣe yẹn àwọn ni wọ́n deliver ẹ̀rí against themselves but eléyìí ẹ̀rí láti ọ̀dọ̀ tèmi ni sí wọn so ó máa dáa kán tọ́jú ẹ̀ tó gbá YP náà tọ́jú ẹ̀ nítorí ìgbà tí àtúbọ̀tán wọn bá dé kò ní jẹ́ ìyàlẹ́nu mo kí olórí adélé wa bàbá Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ mo kí gbogbo adélé pátápátá tó kù tó ń ṣiṣẹ́ takuntakun mo kí gbogbo àwọn tí wọ́n ń dá owó sí àpò ìran wọn òmìnira Yorùbá 2022 ìran Yorùbá ni indigenous Yorùbá people ni ẹ̀ ń dáwó fún ẹ ṣàánú ràn yín ni àánú ò ní kó nu ayé yín láéláé yàrá ṣètò Ọlọ́run fi ń jẹ́ mi ni mo kí gbogbo àwọn prayer warriors wa ẹ kú iṣẹ́ takuntakun agbára ò kí ń gbà o àdúrà ló ń gbà ẹ jẹ́ á máa gbà ọba tó ní ayé àti ọ̀run ń gbọ́ ó gbọ́ dáadáa ọba tó gbọ́ tèrà tó rìn nílẹ̀ ẹyẹ tó ń fò lójú ọ̀run ó gbọ́ ṣé àwa tó wá dá láwòrán rẹ̀ ni ò ní gbọ́ pàápàá jùlọ àwa àyànfẹ́ ó máa gbọ́ ẹ jẹ́ ká máa gbà kò ní sú wa kò ní rẹ̀ wá mo kí gbogbo àwọn fantastic dedicated IYP media team ẹ kú iṣẹ́ takuntakun bí mo ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò lè gbàdúrà fún yín Ọlọ́run lèmi ń bẹ̀ kó bá mi gbàdúrà fún yín torí ẹ ń ṣe iṣẹ́ fúnran yín láì sùn láì wo tọkàntọkàn tẹ̀mítẹ̀mí tòtítọ́ ẹ ń ṣe iṣẹ́ àwa IYPODIY àmọ́ dáadáa pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run láìpẹ́ ẹ máa gba reward lé lórí Ọlọ́run máa fún yín ní reward tó pọ̀ o ṣùgbọ́n àwa náà máa mọ̀ lórí a máa fún yín ní reward náà
láìpẹ́ ó máa tó ṣẹlẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mo kí gbogbo àwọn very faithful and supportive audience tí wọ́n máa ń gbọ́ àwọn team wa IYP media team wa. Mo kí gbogbo yín pátá, pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbọ́ àwọn media team wa láti DIY àbí láti Northern Nation. Ó rọrùn ká má sọ mí pẹ̀lú ẹ̀ náà ẹ ṣì ń ṣe òtítọ́ ọkàn fúnra yín. Ẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní òtítọ́ àti lódodo, ẹ mọ̀ pé bí tẹ́ ti máa mọ òtítọ́ nìyẹn lọ́dọ̀ IYP media team wa. Ẹ mọ̀ pé tẹ́ bá gbọ́n bẹ̀ bó ṣe rí nìyẹn. Àti pé àwa ní IYP or DIY a ní òfin kan tá à ń tẹ̀lé, ó máa fẹ̀rí tẹ̀lé. So a máa fi hàn yín nǹkan báyìí ni o, nǹkan báyìí la gbọ́, nǹkan tán ṣe rèé òun rèé, nǹkan báyìí ni o, bó ṣe rí rèé bó ṣe rí rèé, a máa fi hàn yín, ẹ̀rí máa ń tẹ̀lé. So ẹ dẹ̀ rí pé nǹkan ọpọlọ ni, wọ́n ń lo ọpọlọ gidi. Ọlọ́run ó dìdì gbé ọpọlọ fún wọn ni, wọ́n dẹ̀ ń rí lò dáadáa fún ìran wọn. Ó dẹ̀ ń buyọ orí wọn dẹ̀ ní dàrú, ọpọlọ wọn ò ní bàjẹ́ láéláé pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni. Ojú òní tì wọ́n torí wọ́n ń fi gbogbo ara tẹ̀mítẹ̀mí wọ́n fi ń ṣe ti ìran wọn. Gbogbo ọ̀nà pátápátá tọ́lọ́run fi ń ṣe oore, tó fi ń ṣe dáadáa, tó fi ń ṣàánú fún yàn, òun ló máa fi ṣàánú gbogbo media team IYP pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi. Mo kí gbogbo àwọn aṣojú wa káàkiri àgbáyé. Mo dẹ̀ fẹ́ sọ fún wa pé a ti ní aṣojú ní France àti ní Canada náà pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ní níbẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo ọ̀dọ́ pátá tó jẹ́ IYP or DIY. Mo kí yín. Ó ga ọ́. Èmi ní ìgbàgbọ́ nú Ọlọ́run gan. Ọlọ́run dá mi lójú gan. Ọlọ́run dá mi ní ojú ní gidi gan. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé àníṣe ẹ máa rógo yín lò. Ẹ̀yin ọ̀dọ́ IYP ẹ máa rógo yín lò. Ọ̀tá ń parọ́ ni. Tí orúkọ oríṣiríṣi náà ń sọ yín, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní DIY àbí Northern Nation. Orúkọ oríṣiríṣi yí kádàrá padà. Ẹ mọ̀ pé kúkú ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn amúnisìn tán ní káwọn bà kádàrá rere jẹ́. Àwọn collaborators wọn, àwọn enemies within, àwọn náà tún gbọ́wọ́, àwọn náà ń ṣe bó ṣe wọ̀n, ṣùgbọ́n mo mọ̀ pé máa rógo yín lò. Mo ní kí n kí yín ni. Mo tún wá kí àwọn special media team kan wọ́n wà tó jẹ́ ti IYP or DIY tí wọ́n ní pé láti máa gbé ìròyìn káàkiri, tí wọ́n ní láti máa ọ̀rọ̀ tá a bá sọ kán gbé sóríṣiríṣi fọ́ọ̀mù, kán gbé ṣàkóṣà jẹ́ pé everybody ló máa rí ló máa gbọ́. Mo kí wọn gidi gan ni ẹ ṣé. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń bá wa pín gbogbo èmi ní flyers, stickers, gbogbo animation, gbogbo nǹkan tá à ń ṣe pátá tí IYP or DIY ń gbé jáde. Mo kí yín pé ẹ ń bá wa pín. Ẹ máa pín o. Yàn pé mo ti sọ tẹ́lẹ̀ pé a máa pín títí di ìgbà tí a ti take possession wa, gbogbo nǹkan tó jẹ́ ti IYP lórí ilẹ̀ DIY. Ẹ máa pín ẹjọ́. Ó nídìí o. Màá sọ díẹ̀ fún inú ẹ̀ lẹ́yìn. Lára nǹkan tí mo ṣe ní kẹ́ máa pín ni pé ẹ̀rí ni o. In fact, àwọn tíìmù wa tí mo sọ pé wọ́n pín, tí wọ́n bá pín, wọ́n máa ń yà, a máa ń tọ́jú ẹ o. Wọ́n máa ń yàwòrán ẹ o. Gbogbo ibi tán pín sí wọ́n máa ń yàwòrán ẹ, a máa ń tọ́jú ẹ. Nítorí ẹ̀rí ni. Against ẹni torí ẹ̀ bá dàrú tó ya wèrè. So kó má lọ parọ́ pé àwọn ò gbọ́ òun ò mọ̀, níbo ò sí láyé ni. Àfi tó bá sí láyé ló kù, bọ̀ tó bá wà láyé lórí ilẹ̀ àlàyé, ó máa gbọ́. O ò gbọ́n pa IYP, ò gbọ́n pa DIY, irọ́ ló pa. Ìdí tá a ṣe ní ká máa pín nìyẹn. A fẹ́ lo àṣẹ rí ni. Ṣé tó bá ní opportunity tó lè ya àwòrán ẹ̀ tó bá pín ẹ̀yà. Tẹ́ ẹ̀ bá báwọn ṣe ń sọ, tẹ́ ẹ̀ bá lè ya àwòrán yẹn, ẹ máa kọ́ síbì kan. A máa gbà lọ́wọ́ yín. Gbogbo ẹni tá a bá dẹ̀ gba ẹ̀rí lọ́wọ́ ẹ̀ náà ló máa gba reward iṣẹ́ tó ṣe. Nígbà tá a bá ti fẹ́ lò, ó máa gba reward ẹ̀. Pé ìran ẹ̀ ó bẹ̀ níṣẹ́, ó dẹ̀ jẹ́, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tó ṣe pàtàkì gidi gan.
fún sin àtọjọ́ iwájú ni so a máa reward gbogbo àwọn tí wọ́n bá sọ pé àwọn náà ń pín gbà yẹn o àwọn pín débẹ̀ àwọn pín débẹ̀ yẹn so àwọn tó bá fẹ́ purọ́ pé àwọn ò gbà àwọn ọmọ ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ẹ̀rí ni ṣe nǹkan tí ò yé ètò pọ̀ nu wọn ni pé ìrìn àjò Ọlọ́run ló rìn ìrìn ẹ̀mí ni kì í ṣe ní ara ìgbàgbé so every step tọ́lọ́run ní kí n máa gbé fún ìdí kan tó dáa ni ẹ lọ wo ẹ gbé látẹ̀yìn kẹ́ máa wò ẹ máa wò that's why fẹ́ pé èèyàn kan tó ya wèrè pẹ̀lú kọ̀ọ̀kan lè dédé from nowhere kó sọ pé òun fẹ́ ṣe kí ni kí ló fẹ́ ṣe kò sí ìyàn tó lè ṣe àwọn tó gbèrò orú ẹ̀ lọ́jọ́ iwájú wọn parun ni kí ló fẹ́ ṣe kò sí èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tuntun ni Ọlọ́run ló ṣe èyí táwọn oní idán tán ṣe ó ti shut down gbogbo ẹ̀rí pátá wà ńlẹ̀ láti sọ pé idán náà ṣe òṣèlú náà ṣiṣẹ́ fún wọ́n parọ́ fún IYP ni láti gbowó lọ àìmọye àwọn ẹni ẹlẹ́ni àìmọye wọn tán ní ṣe bí máa ń kú foríjì yẹn sọ tó láwọn yá àwọn èèyàn ń wèrè àwọn ń pa àwọn èèyàn torí wọ́n dìde fúnra wọn wọ́n dẹ̀ sọ̀rọ̀ wípé òkè ẹ̀yin tẹ́lẹ̀ ń lead kí ló dé báwo lẹ kí nǹkan tẹ̀ ń ṣe bọ́n nítorí pé ẹni plan ẹ̀ lájẹ́ndà ẹni kan lọ pa àwọn ẹni ẹlẹ́ni kan yà ń wèrè ṣe bí recorded VN man yẹn wà ń bẹ̀ evidence wà ń bẹ̀ àárín ara yín náà lẹ ti ń túra yín fún ẹnu ara yín lẹ fi ń sọ ẹ ní plan ẹ ní kankan nígbà tẹ́ mọ̀ pé ẹ ní plan ẹ ní kankan kí ló dé dání kó máa lọ pa àwọn ẹni ẹlẹ́ni nígbà tẹ́ mọ̀ pé ẹ ní plan ẹ ní kankan kí ló dé dání káwọn èèyàn máa búra náà abẹ́rẹ́ gbogbo kíní yìí ò ní repercussion ní kí ló dé dání kó máa búra tó dẹ̀ jẹ́ pé nínú ẹ̀mí wọn tọkàntọkàn wọ́n dúró fún ìran wọn ni kó lè dá fúnra wọn náà dúró fún àìmọye tẹ́ ṣì lọ́nà àìmọye tẹ́ bayé ẹ̀jẹ̀ lórí irọ́ ẹ̀jẹ̀ mọ́ nínú ara yín pẹ́ ń parọ́ ni the same thing tẹ́ ń ṣe ẹ wá rò pé ẹ máa tún gbé ń sìn káì Ọlọ́run àánú ò ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣẹ́rí tí gọ́ọ̀mẹ̀ntì DIYPG tó ti pọ́dún kan ẹ lọ wádìí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ayé gbogbo yín máa bàjẹ́ ni ẹ máa parun lójijì ẹ̀yin dẹ́lẹ̀ fẹ́ ṣe kí ni mẹ́gàrà lè wo ní ibo the same thing tẹ́ ṣe tẹ́lẹ̀ tún gbé ìwé yẹn jáde nítorí ẹ fẹ́ máa tajà fóṣèlú kò sí òṣèlú tó máa fún yín lówó ẹ gbà bẹ́ẹ̀ mo sọ fún yín ta ni kó má jẹ́ pé president bat lẹ́ ń tajà fún bẹ́ẹ̀ ṣe tàǹjọ́ sí ṣàpọ́pọ́wọ́ fún yín gbà yẹn ẹ lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹ̀ lọ́tẹ̀ sísì bẹ́ẹ̀ ni mo sọ fún yín sísì tó yọ ẹ̀ ní rí gbà lọ́wọ́ ẹ̀ èmi ò tí ẹ̀ róṣèlú tó fẹ́ kó fẹ́ yí wèrè wọ̀nyí àbẹ́yìn kọ́ ẹ̀yin rádaràda játijàti ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀yin tó ń dalẹ̀ ẹ̀ràn yẹn rò pé èèyàn kan lè trust yín ni ẹ lò kan lè trust yín wọ́n lè ní ọkàn òtítọ́ pẹ̀lú yín tẹ́ ń da ẹ̀ràn yín wọ́n ti wò ipò lórí burúkú olóṣù pátápátá ní àwọn òní ọ̀kan ṣe pẹ̀lú yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ̀yin rádaràda ẹ rò pé tún ti ń polówó ọjà ẹ̀yin political jobbers ẹ rò pé tí ń polówó ọjà fáwọn tó máa rajà lọ́wọ́ yín ẹ rí ọjà tẹ ẹ̀rẹ́ wọn rọ́jà rà lọ́wọ́ yín torí ẹ ti parun lójijì ẹ̀yin àti ta ni ó ti kọjá bẹ́ẹ̀ kò yé eyín mò ń bọ̀ ẹ rí ìran o ẹjọ́ ẹ máa bá wa pín gidi gan gbogbo gbàtẹ́ bá ti rí ẹ máa pín ojoojúmọ́ ni ká ẹ máa pín o ẹ má ní torí mo pín lánàá mi ò pín lẹ́yìn ẹjọ́ ẹ máa pín lójoojúmọ́ sẹ́ẹ̀ tá a máa fi take possession wa secretary àti gbogbo nǹkan tó jẹ́ tiwa ẹ máa bá a pín ẹ̀rí ni o ẹ̀rí ńlá gidi wọn ò tí ì mọ nǹkan táwọn dáwọ́lé kò tí ì yé wọn ó máa tó yé wọn ó máa yé wọn ṣé ẹ mọ̀ pé nǹkan tó da ò yé wọn nǹkan burúkú ló yé wọn aburú yẹn náà ló máa pa wọn run tó rántí fọ ara wọn ṣera wọn báyìí ẹjá máa wòran ṣáwọn kan ṣe gàràgàrà wọn ṣe gàràgàrà níbo náà rò pé àwọn wà náà DIY ilé ó ti yàtọ̀ ó gbàgbọ́ wàhálà yí ẹ nìyẹn ẹjá máa bá bọ̀ mo kí gbogbo IYP or DIY tó dúró lórí òtítọ́ àti òdodo wọ́n wà very faithful wọ́n wà very firm wọ́n wà very dedicated wọ́n dúró gidigidi gbà mí wọ́n dúró lórí àpáta ayérayé ni wọ́n ṣe é mì wọ́n dúró lórí yanrìn o tí ìjì àbí atẹ́gùn flood anything lè gbé lórí àpáta ayérayé ni wọ́n dúró gidi gbà ni kò sí nǹkan tẹ́ lè sọ sí nǹkan tẹ́ lè ṣe wọn ò yí padà wọ́n dúró lórí òtítọ́ mo kí gbogbo wa pátápátá mo wá fẹ́ kí àwa
abiyamọ àwa ìyá Mother's Day mo kí gbogbo ìyá pátápátá àti ìyá gbogbo grandmothers gbogbo mothers gbogbo abiyamọ mo tún tọrọ àforíjì àti àánú fáwọn abiyamọ òtítọ́ tó ti lọ sílé padà mo kí gbogbo abiyamọ tó wà lórí ilẹ̀ alààyè tó jẹ́ IYP or DIY mo kí gbogbo pátápátá a kú ọjọ́ èní o tí wọ́n yà sí Mother's Day káàkiri àgbáyé ní ọ̀dọ̀ wa ní ibí every second Sunday ní May ni mo kí gbogbo wa káàkiri àgbáyé ṣé wá rí ti IYP ó yàtọ̀ or DIY torí oríṣiríṣi ni mò ń gbọ́ mo ní rìpọ́ọ̀tì tó pọ̀ gan ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ mo kọ́kọ́ fẹ́ kí ìyá wa ìyàwó olórí Adélé mo kí yín ẹ ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ yín ìdí ni pé mo ní strategy kan tí máa ń lò ṣe rí bí mo ṣe rí pé Adélé ó ń ṣiṣẹ́ fún àwa IYP or DIY torí aṣojú wa ni èmi ò wá focus orí Adélé orí ìyàwó Adélé ni mo focus sí mo ṣe ìdánwò àìmọye fún o tí ò dẹ̀ mọ̀ tó bá ń gbọ́ mi sìn á yà lẹ́nu mo ṣe ìdánwò fún dáadáa mo gbé yẹ̀wò dáadáa torí mo mọ̀ pé Ọlọ́run kẹ́ àwa obìnrin gan Ọlọ́run kẹ́ wa gidi ṣe rí agbára tó gbé fún wa yẹn wípé ká help àwọn ọkọ wa chai agbára ni o agbára gidi tó jẹ́ pé kí ni kò sí ọkùnrin náà níbo ni àbí tí ò bá ń ṣe obìnrin ṣá lòun bá sọ̀rọ̀ tí ò bá ń ṣe obìnrin ló fẹ́ tí ò bá ń ṣe obìnrin lòun bá ṣe ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin tó lọ́n kọ́ lákọ́lẹ̀ láti àtètè kọ́ ṣe wá pé ọkùnrin kan obìnrin kan ló ń ṣe ẹni òun dá lọ́kùnrin lóbìnrin lòun dá tẹ́wá jọ ń gbé tó gbàdúrà fún tó dá Adam and Eve pé kàn multiply torí Eve ló sọ fún òun dá nítorí kó lè help Adam ṣe rí agbára tí Eve ló ń gbà tó fẹ́ fún Adam ní apple or whatever fruit tó jẹ́ èso tọ́lọ̀ ṣáà nìkan máa jẹ ṣe bí Eve ló fún kì í ṣe àṣetánì tó wá tàn wọ́n ló fún àṣetánì tàn Eve ni Eve ló wá fún ọkọ ẹ̀ kẹ́ wo agbára tọ́lọ̀ ń gbé sọ́wọ́ obìnrin Ọlọ́run fún obìnrin lágbára gan èmi mọ̀ yẹn dáadáa so torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìyàwó Adélé lèmi focus inú mi dẹ̀ dùn gan pé ó pass gidi ó pass gidi gan ni Ọlọ́run ṣe ìyanu bẹ́ẹ̀ mo ti rí pé yes performance Adélé mi ò ní problem pẹ̀lú ẹ̀ IYP gbogbo wa kò sí problem ní problem pẹ̀lú ẹ̀ rárá àtọ̀ kò sí ṣòro torí ìyàwó tó dáa ni ìyá tó dẹ̀ dáa ni ní gidi gan abiyamọ dáadáa ni mo ṣèdánwò fún o torí gbogbo tó ti kan IYP or DIY ó kò lérè o ó kò lérè tí n bá ṣèdánwò fún ká pé mo rí kó fèlì ní ẹgbàá bí mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí Adélé á ti kúrò o lóòótọ́ mo sọ fún yín mi ò ń wojú anybody èyí tó ṣe pàtàkì ni rán mi èyí tó ṣe pàtàkì ni kó ṣàdá fún rán mi ìgbà tó ń ṣe iléeṣẹ́ ni mo dálẹ̀ tábà ní iléeṣẹ́ ni ọ̀rọ̀ ìran là ń sọ yìí millions upon millions ẹni tí ò yá àwọn kan nìyẹn wọ́n rò pọ́rọ̀ òṣèlú àdúrà dáradára orí burúkú tán bá kiri ìran là ń sọ̀rọ̀ ẹ̀ yìí ká pé mo rí pé ìyàwó Adélé ségesège ni Ọlọ́run má jẹ́ Adélé ò ṣe kankan o màá torí ìyàwó ẹ̀ màá ní Adélé jọ wàá di Babangida kíákíá báyìí o máa dá IBB kíákíá báyìí kí nìkan náà step aside ló ń jẹ́ bẹ́ẹ̀ but Ọlọ́run ò jẹ́ àgbáyé pé Ọlọ́run ló kúkú mu Ọlọ́run ló yàn fún rẹ̀ ìyàwó ẹ̀ dá bí ọ̀dọ̀ wa ní Amẹ́ríkà bí wàá gbọ́ buy one get two free ọ̀rọ̀ tí IYP kọ́tọ́ lọ́n ṣe fún IYP nìyẹn Adélé la get but a get méjì ìyàwó tó dáa lọ́lọ́run fún Adélé olórí Adélé ìyàwó tó dáa ló fún ìyàwó tó dáa gidi ṣẹlẹ àwọn Adélé yòókù tó jẹ́ ọkùnrin no Ọlọ́run kẹ́ gbogbo wọn dáadáa obìnrin wà nù wọn o abiyamọ
ó ṣe òkúṣẹ́ ọlọ́run kẹ́ IYP ó ti dé lóòótọ́ dédé ìgbà dédé àsìkò yìí òun lọ́lọ́run dé o tí ò sí tó yí padà ó lóun ti yọ wá kó ní òkùnkùn sẹ́ẹ̀ òun ti wá ó fi wá sínú ìmọ́lẹ̀ gangan ni àṣebọ́lọ́run fúnra ẹ̀ ní mọ́lẹ̀ ó fi wá sínú ìmọ́lẹ̀ ẹjọ́ báwo lèèyàn kan ṣe wá fẹ́ ní òun òkùnkùn fẹ́ tún fẹ́ fìwọ òun fẹ́ dá wa padà sínú òkùnkùn àbó òun fẹ́ fi wá sínú òkùnkùn bó ló fẹ́ gbàtẹ́ pọ́lọ́run fúnra rẹ̀ ló dédé dìde ní dédé ìgbà dédé àsìkò ó yọ wá kó ní òkùnkùn fúnra rẹ̀ ní o kì í ṣe pa deserve o ó ṣàánú wa ní aráàánú gbà ní o ó wá gbé wa sínú ìmọ́lẹ̀ ẹjọ́ ta lolúwẹ̀ tó ní òun tún fẹ́ introduce òkùnkùn sí wa níbo ló ti fẹ́ rókùnkùn tó fẹ́ introduce ta ní níbo nígbà tó Ọlọ́run tó ń jẹ́ èmi ni tó jẹ́ ìmọ́lẹ̀ ó lóun fi wá sínú ìmọ́lẹ̀ IYP ó yá dédé ìgbà dédé àsìkò ẹ wọnú ìmọ́lẹ̀ òun Ọlọ́run lọ ẹ̀rí pé ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ òkùnkùn orí yín burú gidi ẹ ti parun òkùnkùn lè dó níbi tí ìmọ́lẹ̀ wà ìmọ́lẹ̀ ní IYP ọ̀dẹ́ IY ẹ ti ṣe pakú ẹ ṣì gidi ẹ kúṣẹ́ ẹ ṣé mo dúpẹ́ wọ́n á fẹ́ fi yẹn kí gbogbo abiyamọ pátápátá àkọ́kọ́ nǹkan tó yẹ kó yé gbogbo wa ni pé alámòjútó àbí custodians alámòjútó àbí I don't know custodians ni wa àwọn míì wọ́n lè pè wá ní overseers Ọlọ́run ló ní gbogbo ọmọ o àbá la dá ọmọ fúnra wa ni àbí ṣáwa ni ṣàmọ bó ṣe jẹ bó ṣe jẹ ọ̀rọ̀ ẹ̀mí àwa má rí di ni ọ̀rọ̀ ẹ̀mí àwa má rí di ni Ọlọ́run nìkan ṣoṣo òun nìkan ṣoṣo lágbára yẹn wà lọ́wọ́ ẹ̀ láṣẹ yẹn wà lọ́wọ́ ẹ̀ láṣírí yẹn wà lọ́wọ́ ẹ̀ kò tún sọ́lúwẹ̀ níbikíbi so Ọlọ́run ṣe wá lóore ni lára àlérí ẹ̀ sí wa ni kóun máa múnú wa dùn máa máyọ̀ wa kún ayọ̀ làwọn ọmọ wa ayọ̀ ni ó ní ká máa bí sí ká máa rẹ̀ sí ìlérí ẹ̀ tó múṣẹ́ inú ayé wa nìyẹn ó mo ṣe sọ pé ó sọ fún mi pé ọ̀rọ̀ time ọ̀rọ̀ schedule tó ń gbé fún wa ṣáà lè parọ́ ẹni òun ti ṣe gbáyìí ẹ máa bímọ ẹ máa lóyún ẹ máa bímọ ó máa dàgbà ó máa ṣe òun náà máa lóyún ó máa bímọ ó máa dàgbà ó máa ṣe ẹ máa padà sílé gbogbo ẹ̀ the same ní káàkiri àgbáyé kò sẹ́ni tó lè yí padà kò sẹ́ni tó lè yí padà àbí tó wáyé pé tó bá wojú ilẹ̀ tó yí padà jẹ́ pé gbogbo ẹ̀ ti tán pátápátá nìyẹn ìgbẹ̀yìn ti dé nìyẹn to the end till end of time ni ètò Ọlọ́run sọ yẹn kò yí padà so ó gbà ó fi wá ṣe aṣojú ni àwọn náà ṣe aṣojú ni Ọlọ́run òun ló ní gbogbo wa ṣé bọ́n ló mímí alààyè sí wa òun ló ní gbogbo wa náà so tí èèyàn kan lè máa halẹ̀ pé òun bá kan ká má rí Ọlọ́run ló ṣe ìyanu ó ṣàánú wa gidi gan o IYP ọ̀dẹ́ IY àìsìgàjìgà aráàánú gbà dédé ìgbà dédé àsìkò ó ní àníṣe oko ẹrú òṣìṣẹ́ ìdààmú lòun tí mo kó òun ayé wa ó ní kọ́kàn wa kó balẹ̀ Ọlọ́run wá ṣe ìyanu àwọn wèrè tó máa ń sọ pé ẹnu ẹ dùn mo sọ fún wọn náà ẹ lọ jẹ́ kẹ́nu yín dùn bọ́ ẹni yóò lè dùn torí inú òkùnkùn lẹwà inú rọ lẹwà inú òfo àti àdánù lẹwà bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí fún till end of time kò sí èyí táwọn sọ tí ayé ò gbọ́ táwọn tó rí wọn pé tí wọn ò lò táwọn olórí gidi tí wọn ò lò kò síbi tẹ́ bá yí sí ẹ máa gbọ́ ni ẹ máa gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́run tẹnu mú àsọ tọ́lọ́run ló ní gbogbo ògo èwo lẹ́yìn sọ ẹ̀yin tí ẹ̀dà ṣé irú yín náà sọ ni àbí ṣé irú yín ṣá níbo ni Ọlọ́run ti ju gbogbo yín lọ mo kí gbogbo abiyamọ pátápátá tó jẹ́ IYP ọ̀dẹ́ IY gbogbo obìnrin pátá mo tún fi yẹn kí gbogbo obìnrin tó jẹ́ IYP ọ̀dẹ́ IY torí mo mọ̀ pé ẹni tí ò tí lọ́mọ lé ni ó máa lọ́mọ lọ́la ìlérí Ọlọ́run ni ó ní àgàn ò ní sí lórí ilẹ̀ kò ní sí àgàn lórí ilẹ̀ IYP ọ̀dẹ́ IY orí ilẹ̀ DIY iṣẹ́ orí ilẹ̀ ìgbà ọ̀nà ṣe ń sọ yọ orí ilẹ̀ DIY tó Ọlọ́run fún wa iṣẹ́ Ọlọ́run ló fún wa o gbogbo ibi tó ń ka wà nígun mẹ́rin àgbáyé orísun wa nìyẹn Ọlọ́run ò ṣe mistake o nígbà tó dẹ́dà o Ọlọ́run ò ṣe mistake bó ṣe pín gbogbo ẹ o ó ṣàmọ̀ tó pín yẹn tó sọ yẹn ní Japanese tó sọ yẹn ní Indian tó sọ yẹn ní Chinese tó sọ yẹn ó ṣàrí gbogbo ẹ òun ló pín náà òun ló ná gbogbo àṣírí ẹ̀ fún rẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí àwa má rí di ni òun náà ló ní àṣírí èdè òun ló ní àṣírí ọ̀rọ̀ òun ló ní àṣírí gbogbo tó dá pátá kò sẹ́ni tó mọ̀ so ó dá wa síbì kan yẹn pé ìwọ ìran yìí ló ti wá ìdílé yìí ló ti wá ìran yìí ló ti wá ẹ̀rọ kọ́ ó ti tó nǹkan ẹ̀ ó ti tó tí ò sẹ́ni tó lè yí padà
ó ti tó bó ṣe tó lásìkò ní time ní schedule ní ó ti tó kò sí kan tó lè yí padà ló ṣe jẹ́ pé tá a bá gbà fọ́lọ́run ní ìrọ̀rùn ló jẹ́ bó ṣe hàn pàwọ̀ ẹ̀dá kinní kan la àní sùúrù gbogbo nǹkan wa kọjú kò sí ìfarabalẹ̀ so nǹkan tó yẹ kó yé wa ní pé Ọlọ́run ló ní control kò sí téèyàn kan lè ṣe tó bá lọ tó já síbi tó já sígbó tó já sàn ó sì máa padà bá tọlọ́run ní àṣẹ Ọlọ́run ní kò yí padà ó sì máa wá bà ní kò sí nǹkan tẹ́ lè mọ̀ ṣe èyí tọ́lọ́run sọ yẹn ló máa ṣẹlẹ̀ torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn àyànfẹ́ Ọlọ́run tó ní anointing tó pọ̀ irú Moses ó ní ìwọ Ọlọ́run tó bá tẹ̀lé àwọn ohun lọ́nà wíà tó ti mọ̀ pé òfo ni kò sí nǹkan tí ò lọ́lọ́nu ayé òfo àtòfo ni òun máa rò pé òun rí ṣe ni kò dẹ̀ ní mọ̀ pé irọ́ ni òun gbọ́ máa wo inú ara ẹ̀ náà rí pé òun ò ráyè òun ò rí dùnú gbogbo oore tọ́lọ́run fún ẹ̀dá òun ò ní. mo kí gbogbo abiyamọ pátá àwọn tó tún máa bí mo tún kí gbogbo yín torí kò ní sí àgàn sẹ́ẹ̀ ní àárín IYP ọ̀dẹ àwàì kò ní sí àgàn ní orí ilẹ̀ DIY ilẹ̀ wa gan ò ní yá àgàn àwa náà ò ní yá àgàn gbogbo nǹkan tó ń jẹ́ àgàn ní wọnú ayé ẹnikẹ́ni tó jẹ́ IYP tó dolóró títà àti òdodo láṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni ní agbára ẹ̀jẹ̀ Jésù bó ṣe máa rí nìyẹn kò yí padà. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé mo kí gbogbo IYP of DIY káàkiri gbogbo àgbáyé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lárúgbó mo kí gbogbo wa pé a ti parí àtẹ̀jáde màmá wa àkọ́kọ́ láàárọ̀ yìí ohun tí a rí gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ṣùgbọ́n àkíyèsí tí wọ́n pè wá sí yẹn ló ṣe pàtàkì pé ohun tí a ti gbọ́ lẹ́nu Móà kó má jẹ́ pé ó gba tí ọ̀tún wọlé tán kó wá gbàdọ̀ sí jáde ó tì ó wọ́n pé ká máa pín flyers ká lè máa ya àwòrán ẹ̀ torí ẹ̀rí ló máa jẹ́ wọ́n ń kó ẹ̀rí jọ torí àwọn ìkà àárín wa tí wọ́n fà kíkọ́ rí pé aburú yẹn làwọn fẹ́ ṣe àìjọ kí á tó tẹ̀síwájú mo fẹ́ ká lọ gbọ́ a gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ eléyìí nítorí kò mí pé àkísọ òyìnbó ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá máa ń tẹ́ wa lọ́rùn dáadáa ju pé ká máa gbọ́rọ̀ èdè míì lọ ni mo ṣe rò pé ká farabalẹ̀ ká gbọ́ wọ́n dẹ̀ ń yára sọ̀rọ̀ ńgbà míì tó aláwọ̀ dúdú ló ń sọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti dèdè òyìnbó a máa ń farabalẹ̀ sọ̀rọ̀ bó ṣe àti pé tó bá dé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fẹ́ sọ a máa dàálẹ̀ náà ni mi ti ń rọ̀ pé ká farabalẹ̀ ká tẹ́tí lẹ́kọ̀ọ́ ká lè gbọ́ àwọn nǹkan tó sọ ó lágbára gan ṣùgbọ́n láti farabalẹ̀ kí a lè tẹ̀lé ohun tí wọ́n ń ṣe àlàyé fún wa. Yeah, lovely people, thank you so much for joining once again. I appreciate you coming to visit us. Family, report came out that Burkina Faso has been attacked by Al-Qaeda. Well, today, the truth behind this attack will be revealed, but I'm not going to use my opinion. No. Let me stand like I know nothing about what exactly is happening. I'm going to place at least on 3 or 4 clips to help us understand what exactly happened, who were behind the attack and the collaboration and whatever it is that happened in Burkina Faso. Let's find out. Now, according to Al Jazeera, Al-Qaeda affiliate, I'm just reading a portion to pick just a keyword, okay? And this keyword will connect to the videos that I'm going to play. Or let me say, this keyword used in this article is the key to open the door to all the truths regarding this recent brutal attack in Burkina Faso. Now let's read. According to Al Jazeera, Al-Qaeda affiliate claims 200 soldiers killed in Burkina Faso attack. This is a headline. So this is what the keyword is. An Al-Qaeda affiliate has claimed it killed 200 soldiers in an attack on Burkina Faso army base this week, according to an NGO that tracks armed groups' online activities. Please, this is the key to open the doors to all the truth. An NGO
that tracks armed groups' online activity. Okay, so the base in the northern town of Djibo came under attack on Sunday morning. So let's just leave this one and go straight forward to who are these NGO? Where are they operating from? The NGO, according to the report, it means that they are so connected to, this Al-Qaeda group and or these particular individuals who are terrorizing Burkina Faso. So they know the activities of these individuals. Anytime these individuals launch any attack anywhere, this NGO is like they are always aware and they track the record and come out with results. It's like they are the communicators of these individuals who are attacking Burkina Faso. Now, details of the NGO. The United States-based Site Intelligence Group. This is the NGO that we are talking about. That the NGO mentioned in the article from the beginning. This is the United States-based Site Intelligence Group, which track online activities of armed groups, said, blah, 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 made a claim. This group made a claim in a statement that they unalived 200 soldiers. Now, in regards to how many people died in the attack, according to Al Jazeera was not able to independently verify, but a Burkina Faso military source told Al Jazeera that the armed group was exaggerating the number of casualties. This has been the truth. Let me put this on record before we move forward. If 2 people die, they'll tell you 200 people die. If 200 people die, it means 2,000 people die. If 2,000 people die, it means 2 million people would die, and then 4,000 people were displaced. These people, they exaggerate numbers a lot. I don't want to make this video long. I can give you proofs. Hey, lovely people, thank you so much for joining once again. I appreciate part of it has been funding these people. I don't know if it is a mistake or it is true. I can't confirm. So this is just a video circulating online, and it is not AI generated video. It is a true video from the United States. I have no hand in this. So let's go to the communicators of this group, the NGOs. According to Al Jazeera, they have been tracking the activities of these groups. And they are also in Nigeria. How are they handling the terrorist situation happening between Nigerian army, the civilians, and the terrorists? How are these NGO operating? There is another video circulating on the internet by the chief of staff. Is it the head of the Nigerian army? Right? He said something. Let's listen to that quickly. To NGO issues, there's so many things I had. Initially, when the NGOs came in, when we started, they didn't want any oversight function. They didn't want us to know where they were going to. We had issues with that because now they will go into the enclave of the terrorists and go and treat them. You are treating the same people that is attacking the communities. You tell them no, that you are neutral. How neutral can you be? We've had situations where allegations of arms, them conveying arms just to make sure that the war continues. We've had situations where they will tell you they are taking food to communities. Halfway, they will tell you the trailer has broken down. By next morning, the trailer is empty. And that vehicle that is broken down, the driver will just go and drive it and take it back. So what had happened? You have funded those guys. You are taking care of them equally. We've had several situations like that. So we said, no, it can't continue like that. And that's why we insisted with the state government that, look, the state government must know what's going on. So if any NGO comes, it must be registered. We must monitor what's going on. We've had situations where NGOs will come in with unidentified individuals, entering communities. You don't even know what they're doing. You don't have NGO ID cards. They are not part of the government. Who is taking them to? What are they going there for? And so by the time we started monitoring what they were doing, we noticed things started getting better. So which means something is going on somewhere. Because they come from all over the world and you don't know who is who. So that's why for every country, please regulate what the NGOs are doing, monitor what they're doing. Most times you hear them telling you that they spent $10 million and then you wonder where. Most times the money is spent on themselves, on their luxuries.
The hotels they stay, the vehicles they are using, and all those things. The locals don't benefit much from them. And yet this thing keeps on. I've told you, somebody will come and pay for a house for 10 years ahead. So what is he trying to tell you? This thing will never end until after 10 years, or maybe you will renew it. And again, I always remember that if there is peace and the threat level is low, one, they are going to retrench them. Two, their hazard allowance will reduce. How many of them will want that? We're not saying all of them are bad. No, some are really doing very well. Some are extremely doing very well. But again, please don't just assume they are just monitor what's going on, monitor what's being spent. I think it's important. I think we've dealt to the issue. There's the last one of extermination of the... oh, when is it going to end? Maybe I should ask you, when is criminality going to end? It's something that we have to live with. No, the truth about it is just something that's the new world order. Beautiful. He said something about this is the new world order. I'm not going there. But according to him, the NGOs, he is suspecting that the NGO, they are sponsoring, they're helping these guys terrorizing their region. According to him, not my words. And you wonder why in Nigeria, there's so much terrorist activity happening recently in Nigeria. It's becoming so loud in Nigeria. The border between Nigeria and Niger, I'm telling you, there's a problem there. Why? They want to have direct access to Niger. Because from Niger, when you are able to have access to Niger over there, where you are seeing on the map, that border between Niger and Nigeria, then Burkina Faso is just there. So it is a strategic activity happening in Nigeria, which the Nigeria government need to handle it very well. So this man is saying that, he's telling us that the NGO, the man was actually accused recently by the Western media of unaliving his people. I don't understand their reportage. Anytime this group go to any village or whatever it is and then unalive people there, then they blame it on the military. I don't understand. But well, this man was accused, and after the accusation, he came out and laid it out plain what exactly is happening on the ground. So he is suspecting the NGOs of playing a part in this. This NGO working hand in hand with human rights. They are in collaboration, direct collaboration, I'm telling you, with Human Rights Watch. So lovely people, let's go to the next video. I told you today is not going to be my opinion for you to say that official survivor is alleged. No. Let's track it. And for you to understand this thing, Captain Ibrahim Traore actually spoke about it. This NGO, he has problem with them. And I have to even lay some of them off his territory because their activities are not clear. These people are dealing with this group at the same time dealing with the military, at the same time dealing with the people who have been attacked. So they are kind of like we are neutral, and they're advocating for both the civilians who are attacked by the terrorists and then the terrorists who are attacking the civilians. You can't advocate for human rights like that. And when you're talking about this NGO, you can't count or mention the NGO and leave Human Rights Watch. At the same time, after mentioning the Human Rights Watch, you need to mention the USAID. These three are in line directly working with us in terms of situations regarding our security issues and helping people and all that. It's just the same system with different names and different slide rules. Now, these NGOs, you see how they are putting it out there that this Al-Qaeda group has unalived 200 people in Burkina Faso. All right, let the Burkinabe army go and fight back. These people are not going to report again. The Human Rights Watch will come and report that one and tell us that Burkina Faso army have gone to unalive civilians because this group, they don't wear military uniform. They disguise themselves as Fulani. That is a fact. And you think that we are the only people that don't trust the BBC or the Human Rights Watch. Please, if you think so, that we Africans are the only people that we don't trust them, watch this video. So it looks like the BBC is continuing the time-honored European tradition of smearing independent African leaders to justify regime change. Here they're citing a report from Human Rights Watch accusing Ibrahim Traore in Burkina Faso of unaliving over 100 civilians. But I've learned that when it comes to Human Rights Watch, you have to read beyond the headlines because they are very tricky in the way that they lie about global events. And if you read the fine print here, you'll see that Traore's forces were actually fighting against Islamist extremists aligned with Al-Qaeda. And after this attack was launched, the Islamist extremists responded by unaliving a bunch of civilians. And look at how Human Rights Watch frames this. They say that the Islamists were assisting the government. No, they were fighting the government.
They were actively unaliving each other. And then when the government forced out the Islamists, they retaliated by unaliving a bunch of civilians. And then when BBC put that into a headline, they removed all of the context and made it sound like only the government was unaliving civilians. It's some of the most disgusting and reprehensible journalistic trickery I've ever seen, but this is par for the course for Human Rights Watch. When I read beyond their headlines, I am always amazed at how misleading the headlines actually are. Are you seeing that? So you can see that we are not the only people that don't trust the BBC and the Human Rights Watch. So the thing is going this way. If the Al-Qaeda group or whoever group come to attack any village or any town in Burkina Faso, Human Rights Watch will not publish it too. You are going to see the NGO reporting it, telling us what happened. According to the affiliate group, this particular group, they call them as Islamic State affiliate group. And you ask yourself, which of the Islamic State out of equation? They just want to tarnish the image of all the Muslims. So no problem. If the military of Burkina Faso go in, fight back, these people are not going to publish that. You will see the Human Rights Watch coming out to publish that the military have gone to analyze. So collaboration is going on, lovely people. Now, this Human Rights Watch, human rights, even Paul Kagame of Rwanda have problems, serious problem with this whole thing. Watch what he said. You don't still telling the others what to do, what they should not to do, or that what they are doing is not to your satisfaction. Who are you? I'm not sure if we're talking about me personally. Well, you are the one actually raising these questions. So I think you better interpret it properly so that it is well understood. And you really need to stop this superiority complex nonsense about human rights. You think you are the only ones who respect human rights, or others it's about violating human rights. No, we've fought for human rights and freedoms of our people much better and more than anyone, including you people who keep talking about this nonsense. Where we have taken our country from and where it is now speaks for itself. The rest of the stories just comes from this complex. You know, these two worlds where there are people who know everything about human rights and all kinds of things, and another world where people are just people who don't know. But these are our human rights. It's not, when we respect the things we respect in our countries, it's not for you, it's not for anybody else, it's for ourselves. Is it not so universal? You don't sit there, yes, it is universal, but you don't sit there. If it is universal and you believe it, then you don't become the judge yourself. You don't still telling the others what to do, what they should not to do, or that what they are doing is not to your satisfaction. Who are you? I'm not sure if we're talking about me personally. Well, you are the one actually raising these questions. So I think you better interpret it properly so that it is well understood. Okay. I could see you asking the questions in a manner that you want to influence the ones listening to us. But that's not correct. Okay. Yeah. I'm raising it once again in the context of the United Nations Development Goals. No, United Nations is us. You see, United Nations is not something alien somewhere else. Yes. It's actually us. We participate. And the framework for this entire development. And by the way, I had been leading the Millennium Development Goals before Sustainable Development Goals. I was the co-chair of that with other leaders and some of the leaders in Europe. So you don't turn around, it's like you want... So you believe that there should be scrutiny on human rights in Europe, in Africa? No, I believe that you shouldn't be there belittling Africans or leaders of Africa who are trying to... No, but the conversation about migration is a real conversation about human rights. So you believe that there are valid human rights concerns to be taken into account in this conversation? Even in Europe, not in Africa. Not in Africa? In Europe. In Europe, not only in Africa. No. You see, their tricks are being known now. These are not my opinion. Everybody is having problem with the human right now. According to our own mother, what's the name? Dr. Rikana was exposing what the Human Rights Watch actually do in Africa countries. She said they sponsor opposition group against the government, breaking the country or the nation into disorderliness, which is the reason why I refuse to support, any political group that the Human Rights Watch is behind, especially Bobby Wine and some political groups in Mali that are fueling the return of democracy. All of these ones are sponsored by the Human Rights Watch.
which is the reason why I always say that the Malian people, they should be very careful. And also, Dr. Arikana exposed the NGO also. He was talking about the Human Rights Watch, the NGO, and the USAID. I told you all these three are moving together. So listen to her. We need to understand the real reason why USAID is in Africa. And not just USAID, but other NGOs. You look at DFID, which is the British equivalent, and many other smaller ones. Their sole purpose was to act as if they're coming to rescue Africa. They're coming to fill in the gaps in government services, gaps in education, gaps in healthcare, gaps in humanitarian services. They're coming in the guise of addressing issues to do with human rights, issues to do with environmental protection and social justice. They are coming in claiming that they're introducing grassroots initiatives that are going to help the people. And so they use that as a way to go into the most remote parts of Africa. They're talking about government advocacy. When you look at it on paper, it all looks really good, but they're actually wolf in sheep's clothing. They are using that open access sounding humanitarian to constantly destabilize governments. They are always supporting opposition. Their form of government advocacy is supporting whoever can keep the government in a turmoil. Their major agenda is to destabilize governments, destabilize countries. Their sole purpose, for example, filling in the gaps in healthcare and education. Where is the change? Show me one country that USAID was in and education improved. Show me what country where USAID was in and healthcare improved. The social services they are bringing is peanuts. The billions of dollars that are being given to USAID, a fraction is making it to the people. Beautiful. She pulled it out or completely. So, lovely people, the attack that happened in Burkina Faso, you must know those behind this attack. These individuals here, the Al-Qaeda group who claim that they have unalived the soldiers and civilians, this group, they are not going to leave. They will continue and they will have the support of the media, the Human Rights Watch, these NGOs. So this is according to all the video we play. It tells you directly the people behind these activities in Burkina Faso. That's just what I want you to know. When you see report of the NGOs published by Al Jazeera, you see report of the Human Rights Watch published by BBC, you know exactly what is going on. This actually came in when Ibrahim Traore promised that he's going to ẹ kú ìtẹ́tílẹ̀ kó gbogbo ọmọ Yorùbá. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí kódà ó lè má jọ ọ̀pọ̀lọpọ̀ wa lójú. Àwọn àṣírí tí wọ́n gbé jáde yìí pátápátá ni màmá Modúpẹ́ Ọlọ́run nítorí Abíọ́lá ń sọ̀rọ̀ lé lórí ní gbogbo ìgbà. Tí wọ́n sọ wípé a ò ní tí oko ẹrú kan, a ò ní jáde lóko ẹrú kan ká bọ́ sínú mi. Ìyẹn wá dá lórí àwọn olórí burúkú tí wọ́n ń pera wọn ní Amsat orí yọkú bórí kó bá wọn. Àwọn tó wà lórí ọ̀rọ̀ charity nìyẹn, NGO ni wọ́n. Àwọn tẹ́ máa fura sí nìyẹn. Ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ rántí kan lérí ọ̀nà Ẹ̀jáwó estate àbí somewhere lérí ọ̀nà Òkè Afá láìpẹ́ bí ọdún tó kọjá náà tó ń pín bread, tó ń pín gbogbo ẹ̀, tó ń pín iṣu, tó ń pín gbogbo ẹ̀, tó máa tún máa nù wọ́n lẹ́gbàá gbogbo ẹ̀ pátápátá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n. Tẹ́ bá rò ìbò nílẹ̀ Yorùbá, kí ló ìbò wá ṣe ilẹ̀ Yorùbá? Ṣé ibi bàbá ẹ̀ wọ́n bí síbẹ̀ ni? Ìgbàkigbà tẹ́ bá rí aláwọ̀ funfun láàrin yín, ẹ sá fún wọn ẹ̀ ní láti súnmọ́ wọn, ṣùgbọ́n tó pé ẹ̀yin máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ebi ń pa yín. Ebi ń pa yín lóòótọ́ bọ̀ ebi ò kì í pààyàn kí ẹ máa lọ ṣe nǹkan rádaràda nǹkan tìjú. Ọmọlúwàbí la pè wá. Tẹ́bí bá pa ẹ́ pé ẹnìkan nu ẹbí ẹ, mi ò lóúnjẹ lè kò sí tìjú ń bẹ̀. Torí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n kẹ́ ẹ máa jẹ oúnjẹ ọ̀tá, tẹ́ bá jẹ oúnjẹ aláwọ̀ funfun, tẹ́ ẹ jẹ àwa náà the same thing là ń ṣe torí ilẹ̀ wọn la wà yìí náà. No, olúkàkùn wa ń ṣiṣẹ́ wa ní bọ̀ ìlú wa kọ́ la wà. We are all in the same boat. Ṣùgbọ́n fún ẹ̀yin tí wọ́n wá ń bá tani yóò yá o ẹ̀yà kan ṣubú o ẹ fẹ́ gbowó fún àwọn ló ń fún wọn lówó yàtọ̀ fún àwọn ọmọ Yorùbá tó kàn rọ́ọ̀bù yìí lọ́tún lọ́sì. Tó bá ti gbọ́ NGO ẹ sá fún wọn. Tó bá ti rí Oríyọmí Amsat ẹ sá dànù.
ìkan kọ́lé bí kọ́lá bí Kúnlé Olótù àwọn tí ẹ máa sá fún nìyẹn tí bàbá Adébóyè bá gbé program ọ̀ránù kọ sílẹ̀ afẹ́ wá gba nǹkan ọ̀fẹ́ irọ́ ló wà ń bẹ àwọn NGO ló ń sponsor wọn Oyèdípò àwọn ò kí fowó tí wọ́n ṣàánú ó tì ẹ lọ wádìí ẹ wò bàbá Adébóyè ní fowó tó owó tiẹ̀ tó wọ́ ẹbí ẹ̀ kò ní fi ṣe é lóore kankan ó máa gbowó lọ́wọ́ yín kẹ́tí ṣe ra yín lóore gbogbo àwọn pásítọ̀ tó ń pè wọ́n ń pè aṣọ wọ́n ń pè gbogbo ẹ̀ kò sí nǹkan kan tẹ́nì kankan ní owó tiwọn ọwọ́ wọn ló àwọn máa ń gbà lọ́wọ́ yín ni wọn kì í fún yín ní nǹkan kan àwọn aláàfin ló ń kólé wọn lọ́wọ́ wọ́n rán wọn ni wọ́n dẹ̀ ń fún wọn ní èsì padà ibi tí kí ló ṣe ṣẹlẹ̀ irú àwọn èèyàn ló wà ń bẹ̀ iye àti ṣe jẹ wọn tó níbo ni nǹkan ogun wà níbo ni nǹkan ogun ò sí wọ́n mú kan lánàá bí jẹta ọmọ Nàìjíríà bóyá bòrè ibo lò lákìlẹ̀ kò jẹ́ ó dè máa àwọn ológun ilẹ̀ Yorùbá ẹgbọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀kan ni wọ́n lórí àwòrán ni àwọn NGO lọ bá wọn àwọn agbèjà àwọn ìpẹ́kọ̀ wọ́n ti wá nínú ètò ìdìbò ilẹ̀ Yorùbá wọ́n tún máa ń dá sí kí ti Nàìjíríà ẹ máa ń rí wọn Jimmy Carter gbà tó wà láyé wọ́n máa káàkiri àgbáyé irọ́ gbogbo wọn pa àtà ẹlẹ́sìn Islam wọn o àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì gbogbo wọn pátápátá the same one and only ní gbogbo wọn ò fẹ́ràn wa ibi tá à ń lọ nìyẹn àṣírí yẹn ni wọ́n ń tú pé gbogbo àtẹ̀yìn rí yẹn tó máa wá lórúkọ ẹnikẹ́ni bí géètì tẹ́ bá ti rí bí géètì ẹ má sọ pé kọ́lọ́ ẹ máa ṣépè fún ni ó gbọ́ kò bọ́ ẹ bá ti gbọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá ẹ rán ìpè sí Tinubu tó dẹ̀ ń gbà wọn láàyè ẹ máa ṣépè fún Tinubu àti gbogbo ìdílé ẹ̀ kí wọ́n parẹ́ máa yín lára àwọn gangan ọ̀tá yín nìyẹn àwọn bàbá Adébóyè ọ̀tá yín pọ́nbélé bàbá Adébóyè ní spiritual problem lẹ́ní bàbá dẹ̀ mọ̀ pé ò ní spiritual problem ṣé problem máa ń pààyàn ni ṣé bójú ìjọkọ kílẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ṣé fún ìdásílẹ̀ ni ṣé gbogbo àwọn ọ̀rọ̀ ẹ jẹ́ ká gbàdúrà ẹ máa bọ̀ lórí òkè Monday Tuesday Wednesday Thursday Friday Saturday and Sunday church lè máa wà kò sí oríire kankan bẹ̀rẹ̀ ránù ní gbogbo ẹ̀ ọlọ́mọ pàlábòsí ní Ọlọ́run ní wá járọ yín tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ lu ọgbọ́n yín ó láì fún yín ní ọgbọ́n ó láti fi hàn ọmọ èèyàn nǹkan tó lu ábè lọ́wọ́ rẹ̀ gbàtẹ́ ẹ̀dẹ̀ fẹ́ lu ọgbọ́n orí yẹn ó parí Ọlọ́run ní sọ̀kẹ̀ láti wá bá ń ṣe ohunkóhun Yorùbá ó lè gbára ẹ lọ́wọ́ dààmú ìyẹn kò sí ẹ lọ́wọ́ bọ̀ àti ẹ̀ wá níbi tá a dé iṣẹ́ màmá ọ̀bẹ̀rẹ̀ pé ká ẹ ṣe ohunkóhun ju pé ká pín ìwé pélébé yìí lọ ká fowó sínú àkáǹtì mìíràn ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtòṣe ká lè máa dìfẹ́ǹdì kíní wa blueprint ọwọ́ wa a lè sọ jù a lè sọ kókúrú jù náà tó dáa máa bá ń bẹ̀ lọ́la NGO tẹ́ ẹ̀rí ilẹ̀ Yorùbá yẹn ọ̀tá yìí ni wọ́n àwọn ni wọ́n ń sọ tí a bá gbọ́rọ̀ Al-Qaeda o ISWAP o Mamadu o àbíkínà something Mamadu o Boko Haram gbogbo wọn yẹn àwọn NGO ló ń sponsor wọn Amẹ́ríkà ló ń sponsor ẹgbẹ́ ẹ máa gbọ́ USAID Barack Obama àwọn signature wà ń bẹ Joe Biden signature wà ń bẹ Donald Trump signature wà ń bẹ gbogbo àwọn Amẹ́ríkà top yẹn tó rámúnisìn ni wọ́n ọmọ ìyá ní gbogbo wọn British ọmọ yìí the same thing France the same thing Germany the same thing ṣé wọn kì í ṣọ̀rọ̀ yín bẹ́ẹ̀ tẹ̀ wá nílẹ̀ wọn lẹ́ẹ̀tẹ̀ ẹ̀ ń jẹ́ tẹ̀ mú kò má tà ẹrú lẹ̀ lọ ṣe ń bẹ̀ ẹrú ni gbogbo wa wá ṣe ń bí tí n bá sọ tí mò ń ná lóṣù ẹ̀rọ á bá èmi fún ara mi bẹ́ẹ̀ ni mo sọ ó ṣe ná 6 million naira àmì owó yẹn máa ń dà ní pé owó ńlá ni kò sí kankan bẹ̀ àní tábàtẹ̀ nìkan èèyàn ní 6 million naira lamẹ́ríkà gbowó tó lágbára ni tó bá ń wéṣe almost $5,000 lóṣooṣù kí ló ń fi ṣe kí ló ń jẹ oṣooṣù ni bó ṣe design system wọn ni ó máa náwó yẹn ló fẹ́ ọkàn wà á ná ó gbélé o mo lè má gbélé odidi ọ̀sẹ̀ méjì wọn á ní mo jẹ wọn ní 300 owó kíni yẹn owó náà àbáyé ń ṣe yín bọ ayé bá ṣe wọn kò wọn máa gbowó yẹn bọ́ọ̀ bá gbà ó rí náà yẹn lò màá tún sáré màá tún kò sí ní kò gbogbo yẹn ti pẹ́ lamẹ́ríkà citizen ní mi láti 1996 ìyẹn ò kọ́ta amẹ́ríkà wọ́n design ìlú wọn láti rọ́ọ̀bù yín ni wọ́n rí kólẹ́rí sókè ẹ máa bọ̀ ẹ wá ṣiṣẹ́ fún wa inú wa ń dùn I'm an American irọ́ lẹ́pọ̀ ẹ̀jẹ̀ American màmá sọ ní ẹ máa lọ ìlú onílùú yẹn ìranù ní bẹ́ẹ̀tì ní ìjẹ̀ tán fi ń bẹ́ẹ̀tì wa nìyẹn ẹ jẹ́ ká padà sílé àti kẹ́ ẹgbẹ́ra kẹ́ máa lọ sí ẹ farabalẹ̀ tẹ́ bá ti gbọ́rọ̀ ajẹ́lé Ìbàdàn màmá Ìbàdàn ẹ wò no looking back but before then ká wá kú fún iṣẹ́ ṣíṣe ká ní ṣiṣẹ́ ká ṣiṣẹ́ lákòókò jẹ́ ká ṣiṣẹ́ àwọn táwọn arí bí ọ̀rẹ́ yẹn àwọn máa gbé oúnjẹ ọ̀fẹ́ wá kò sí ní Amẹ́ríkà slang wọn ní there's no free lunch kò sí free lunch l'Amẹ́ríkà l'Amẹ́ríkà bá fún ẹ ní $5 wọ́n á fi gba
ẹgbẹ̀gbàrún lọ́wọ́ ẹ̀ ìmú tó ń ṣe lẹ̀ wá lónìí lé nìyẹn Tinubu lọmọ wọn tó ránṣẹ́ Tinubu kò kí àwọn tó deport lọ́lé Tinubu wọn létò kankan fún wọn l'Amẹ́ríkà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún Amẹ́ríkà kódà àwọn official ló máa lọ welcome ẹ ní airport pé àwọn wọn ni ọ́ Nàìjíríà yẹn pọ̀ ńbẹ̀ kò sí ìtọ́jú kò sí kankan ara wọn náà wà ńbẹ̀ fún ṣé kò yẹ káà náà wà dìde dúró ẹ wọ àwọn ọmọ Burkina Faso tán sọ láti jọ yìí wọ́n dìde tán ọ̀pọ̀lọpọ̀ àwọn East Africa yẹn Burkina Faso Mali o Nigeria o Switzerland kíníkan Botswana Tanzania gbogbo wọn sí wọn jìnnà sí wa o gbogbo Fúlàní tó ń lé dànù ń bẹ wọ́n ti wọ̀ lọ́rin wọ́n kódà wọ́n wà ní Ọ̀yọ́ state báyìí sọ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n kàn ń dúró fún aago ní bóyá ẹ̀hàn lè wọ́n ti ń sọ yẹn àfọ̀lá ló máa jẹ wọ́n ti wà lẹ́nu iṣẹ́ burúkú láti ọdún márùn wọn ò rí iṣẹ́ Ọlọ́run ló gbọ́wọ́lé wọn so èyí tẹ́ tún ṣì ń ti àtakò ráyé wá o ráyé wá rárá kódà mo lè sọ pé orí yín burú mi lórí yín burú bọ̀ mo lè sọ bẹ́ẹ̀ pé orí yín burú ṣé ọtí pé yàtọ̀ wà bẹ́ẹ̀ mi lórí yín burú mo ní mo lè sọ ni mi ò dẹ̀ sọ bó ṣàlàyé pé mo lè sọ pé orí yín burú torí ẹ bọ́ wá burú ó mọ ibi tó wà ilẹ̀kùn méjì ni ilẹ̀kùn tó lójú méjì lọ́rọ̀ òmìnira tá a wà nú ẹ̀ tí tá a ti bọ́ sórí orílẹ̀-èdè wa yìí èmi dẹ̀ sọ fún pẹ̀lú ìdánilójú pé ní agbára Ọlọ́run tó da ayé àtọ̀run tí màmá ò bá dé Ìbàdàn by August 1st kò pósù méjì mọ́ àbí kí ni mo ń sọ June July tí màmá ò bá dé Ìbàdàn ní oṣù méjì àbọ̀ màmá adébàdàn lóṣù méje àbí ò parí ẹ lọ kọ́lé oṣù méjì àbọ̀ sẹ́ni tẹ́ ẹ̀ bá rí mọ́wà nìbàdàn tẹ́ ẹ̀ dẹ̀ lórí ajẹ́rẹ́ sókè láàrin èdè sóṣù méje ẹ máa gbàlejò agbára àlejò ńlá táyé máa dáa wọ́n sàn fọ́rọ̀ tọmọ Yorùbá ní ṣòṣì mọ́ àmọ́ wálé ogbó wọn bẹ́ẹ̀ ni wọ́n á jẹ ìyà wọ́n á jẹ wọ́n yá jẹ́ wá nígbà tó ń lò yẹ àti Tinubu bàbá wọn ò bí Tinubu rẹ̀ kó wá lójó kó orí burúkú kọ sí bodilon whatever àwa béèrè lọ́wọ́ pé nbọdẹ tí ń bọ̀ ta ni ẹta ló mọ̀ ẹ́ àmọ́ bàbá ńlá ẹnì kankan wọn àwọn jí oyin tẹ́ ẹ lẹ́ẹ̀ní pé ọ̀sá kìí gbogbo náà máa fi mú dọ́rin torí tá a bá túrèsì wọn tá a lọ kan wọn Adébóyè àwọn mọ̀ ṣe wọ́n smart wọ́n smart tó Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dá sí yẹn NGO nìyí ẹ̀yin tẹ́ ẹ̀ dá sí DRY ìyẹn sọ fún ní NGO nìyí ẹ̀yin la múnisìn ẹ̀yin nìka ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe gbogbo yín lẹ ti gbowó tí bàbá Adébóyè bá fi go àdẹ́sìn ẹ ṣe tó bàbá Adébóyè lọ́lọ́run yìí no NGO ni bàbá Adébóyè charitable organization bàbá Adébóyè gbogbo yín pátá kí ni túmọ̀ NGO non-government organization wọ́n á wá gẹ́gẹ́ bí wọ́n á wá àwọn àgùntàn wọ́n ìkòkò ni wọ́n nínú ẹ̀mí wọn fẹ́ jẹ irun wọ́n máa jẹ yín tegun wọ́n ní nǹkan kan tó jẹ́ rere fọ́mọ Yorùbá ìtọ́jẹ́ ní gbogbo ẹ̀ gbogbo ogun tó wà nílẹ̀ wa ṣáàrí gbogbo Burkina Faso Ibrahim Dairo olùwàkọ́ pẹ̀lú ẹ̀ ó lè wà á pa wọ́n tán láàrin ọ̀sẹ̀ méjì torí ó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Russia ó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú China ó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èyí tí gbogbo ayé kọ̀ lẹ́yẹ North Korea àwọn yẹn ò tiẹ̀ gbà wọn jí sọ̀rọ̀ ẹnikẹ́ni wọn á finish ẹni ọmọ bàbá ẹ̀gbọ́n ń pa àwọn ẹnikẹ́ni ẹnikẹ́ni Yorùbá má gbọ̀jẹ̀gẹ̀ mọ́ ṣé rí ẹ̀yin obìnrin tí yín pọ̀ bẹ́ẹ̀ ṣe dáa tó náà lọ́pọ̀lọpọ̀ yín burú ẹ̀yin màmá ni mo bá àdìbò yín màmá wa kọ́kọrin ó ní ìwọ ni kó wádìí ara rẹ wò ìwọ ló máa wádìí ara ẹ èmi ni máa wádìí ara mi torí àṣàrà àwọn ìkà kéékèèké láàrin wa àwọn ọ̀dàlẹ̀ kéékèèké láàrin wa àwọn ọlọ̀tẹ̀ kéékèèké láàrin wa àwọn náà dín ńlá àwọn ló máa yíṣe fún láti gba NGO lálejò àwọn ló yíṣe fún láti gba charitable orí burúkú tíyàwó Ọ̀jájá gbà ohun tó wà wọ́n nìyẹn ẹ mọ iye mọ́tò tó ń kó fún Ọ̀jájá ni lọ́dún àwọn mọ́tò bọ̀gìnì mọ́tò olówó ńlá tí bàbá tó bí bàbá ńlá Ọ̀jájá ò ṣeṣẹ́ ẹ̀rí jẹ́ gbogbo ọ̀nà wọn tó ti dáyé wọn wọ́ ọ̀tún mọ́tò kan ṣoṣo Ọ̀jájá ń lò Ọ̀jájá wá kọ́ ilé lọ rẹ́rẹ́rẹ́rẹ́ bíi Nebukadnezar bíi Pharaoh owó mi ni o wọ́n jí ni o àwọn bàbá tí ò rí bàtà wọn gbà tí wọ́n àrà mọ́ kékeré wọn fẹ́nu wọn náà fi sọ o wọ́n yá bàálù lọ́wọ́ ara wọn báyìí ó yá ẹ lọ sọ́dọ̀ Oyèdépò ẹ lọ bá mi gbé mi ò tiẹ̀ gbọ́ rí ẹ lọ sọ́dọ̀ Oyèdépò ẹ lọ bá mi yá bàálù kan ọ̀nà tó ń pa mí lẹ́rìn bàbá Adébóyè ìfẹ́ lọ sí Ìbàdàn láti Èkó wọ́n ní gòsìlò wà lójú ọ̀nà bàbá dẹ̀ gbé ìrànṣẹ́ ni ó yá ẹ sá lọ sí ẹ lọ pé Oyèdépò kí pálọ̀ tẹ̀ pé mò ń bọ̀ wọ́n yá bàálù ẹ̀ mọ́ tó jẹ́ bàálù ni
wọ́n yá ibi tí wọ́n ya wèrè dé nílẹ̀ Yorùbá nìyẹn wọ́n ti sọ Ọlọ́run nù oorun ti kùn wọ́n wà lójú oorun ìgbà ìkẹyìn náà wà yìí wọn ò mọ tó ṣe wọ́n wà ní òkùnkùn wọ́n lọ yá bàálù owó tíkẹ́ẹ̀tì lásán gan ilẹ̀ wa wù mí lọ́mọ ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò bá ní minimum 3 million naira mi ò rò pé oríbi tí ò ń lọ owó yẹn ti pọ̀ jù right now mo gbàgbọ́ amúlọ́yè the last time mo délé Yorùbá 2021 ni mo kọ́kọ́ ra tíkẹ́ẹ̀tì $2,600 mo kọ́kọ́ tí mo tó rà kan 1,700 I mean mo ná almost 4,000 maybe more mo ṣe àgbà 70,000 àkọ́kọ́ yẹn padà mi ò rówó ti máa waste wàá dé òbálù náà ọkọ̀ yẹn ò balẹ̀ wàá dé Èkó àbí èmi ò tiẹ̀ nǹkan jẹ́ Èkó náà kó tó máa lọ gbogbo ẹ̀ dàbí bí ilẹ̀ olórí burúkú náà ni ìdọ̀tí mo láwọn ẹ̀mọ́ ìbáṣọ títí dàná yìí bí typhoid bá ṣe wọ́n malaria ṣe wọ́n aló ti pọ̀ jù ilẹ̀ tó ń ṣọ̀ fún ìdààmú àwọn ọmọ yìí ò ní nípìn ń bẹ̀ ẹ̀yin náà ò ní nípìn ń bẹ̀ ṣé ohun tá à ń sọ ní àṣírí ẹ̀ náà àwọn ọmọ Áfíríkà ìwọ̀nyí tú Ibrahim Traoré ní kẹ́ ẹ tó pè mí lólógun ẹ pè mí ní arákùnrin mi ẹlẹ́yàmẹ̀yà la máa ń rí wọ́n ti fi Quran yí orí ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ti fi Bíbélì yí ọ̀pọ̀lọpọ̀ yín ilé ẹ̀kọ́ gíga Bíbélì 3 ni mo lọ on my name bọ̀yẹ̀ ò ní kí n máa understand ọ̀rọ̀ Ọlọ́run kò lè síwèé tí mo lè kàláyé yìí tó máa yí orí mi torí mo ti mọ Ọlọ́run kí n tó mọ̀ òwe àbí ò parí ìwọ́n tá a fẹ́ kẹ́ wá ní ẹni Ọlọ́run kì í ṣọ̀rọ̀ church mo polówó òwe kan bí níbi ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn tó wà in process of being published kí ni táàtì ìwé yẹn teach yourself Christianity àbí practical Christianity tó ṣe Christianity tẹ́yìn rí Nàìjíríà yẹn wọ́n ti dorí ẹ̀ kódà kò sí ẹ̀kọ́ bẹ̀ òfúùtù fẹ́ tẹ̀ ní gbogbo ẹ̀ wọ́n gbà ìyàwó ara wọn wọ́n bára wọn sùn anywhere àwọn ṣọ́ọ̀ṣì kan ti wà lamẹ́ríkà dáadáa tí mo mọ̀ mí ní mo forúkọ bọ̀ láṣẹrẹ pásítọ̀ àgbà ìwọ ọmọ ìjọ àgbà ìwọ pásítọ̀ wọ́n kàn ń ṣèrànù bí ìgbà tí mi mọ orúkọ tó ń pè wọ́n máa ń swipe ní àwọn ẹgbẹ́ kan lamẹ́ríkà every summer náà máa ń ṣe orí burúkú yẹn wọ́n á jẹ lọ sí camp wọ́n mú ìyàwó tiẹ̀ dání gbogbo wọn mú ìyàwó ara wọn dání ìyàwó Matthew deliberately ojú ayé náà ti ń ṣe wọn yọ ṣe kódà wọ́n rìn o láàrin ara wọn bẹ̀ yẹn ìyàwó nọ́mbà 1 àbá ọkọ nọ́mbà 2 sùn wọ́n kàn ń ṣe abomination níwájú Ọlọ́run lamẹ́ríkà táwa yìí yóò ti di club every year ni àwọn pásítọ̀ Amẹ́ríkà wọ́n ń sọ nípa pásítọ̀ ilẹ̀ Yorùbá pé demon ló ń ṣiṣẹ́ fún pé prosperity tó ń preach yẹn tó ń dẹ̀ ní bàbá ńlọ́wọ́ lọ́wọ́ àtọwọ́ ẹ̀jẹ̀ àtọwọ́ ikú òjijì gbogbo ẹ̀ náà ń lọ ẹwọ́lú alọ́nìsìn àṣírí yẹn wà ní tàtí yẹn lọ́rọ̀ ìrànyìn ẹ̀ẹ́sìkáyà o gbogbo ẹ̀ kàn ṣe wèrè gbogbo ẹ̀ CAC tọ́mọ̀ níjọ alágbára omi ní tó sí CAC kò sí nǹkan tó lè fomi ṣe wọ́n yà sí mímọ́ wọ́n fi ń gbẹ̀bí wọ́n ń ṣe ohun gbogbo ṣẹlẹ̀ náà ńkọ́ àwọn yẹn ní wàhálà àti wọn lọ́tọ̀ gbogbo àwọn ìjọ yìí wọ́n yí olórí burúkú káàkiri Foursquare àmọ́ fún ìhìnrere tó lágbára Foursquare ń bọ́lẹ̀ wà tí a yọjú ẹyọ ọ̀dàlẹ̀ ọmọ ẹ̀dá gbogbo ń ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀mọ́ lọ́wọ́ ẹ̀dẹ̀ mọ́nádà ẹnikẹ́ni lẹ́ni tí a ń sọ lọ́wọ́lọ́wọ́ ìṣe tọrọ Yorùbá tí ò jẹ́ lógún kì í ṣe ọmọ Ọlọ́run ó méṣù nìyín ó máa sì tá nìyí èmi ẹnu mi lẹ ti gbọ́ àti pásítọ̀ yín àti olórí ìjọ yín àti jíò yín àti ìyá màmá jíò bàbá jíò tí a máa kú ní ìwé ìdè òṣìkiri ọ̀rẹ́ mi kan bá mi sọ̀rọ̀ onírajì ó nítorí ìyàwó mi ó mọ fẹ́ràn ṣùgbọ́n ó lè yọ̀ burúkú mi ní kí ló fà ohun tí ò bá ń kí àwọn bóun ṣe nǹkan ó máa ṣe ìgbà tó bá ráyè ló máa ṣe ó ní jẹ́ ká aago ẹ̀dún tó bá ti mọ̀ pàgọ́ pásítọ̀ ni ó ní kò sí ohun tó ló máa dùn lẹ́sẹ̀ dálí abiraiba ó ń lọ ṣọ́ọ̀ṣì nìyẹn pásítọ̀ kan lọ́kọ̀ ẹ̀ o pásítọ̀ ti mú gbogbo wọn lẹ́rú sùn èmi náà nídìí yẹn obìnrin tó bá lè gbéra sílẹ̀ fúnra nù má jẹ́ máa ṣòṣì káàkiri wọn lọ ń sin Ọlọ́run ò sin Ọlọ́run orí burúkú lẹ́ ń ṣe òtítọ́ lolúwa ní kẹ́ṣe kì í ṣe àìṣòtítọ́ tí ó gbóhun tá a ti sọ látẹ̀kùn ni wípé àwọn tó ń jẹ yín kòkòrò tó ń jẹ̀fọ́ yín jẹ̀fọ́ ló wà aláwọ̀ funfun ẹ máa ṣẹ́rí pé wọn ọ̀pọ̀ láàrin wa wọ́n wá máa àwọn aláwọ̀ dúdú ẹgbẹ́ yín àwọn tẹ́jọ́ ń ṣe pàdípàdé wọ́n wá fún wọn ní iṣẹ́ wọ́n fún wọn ní mission àwọn missionary yìí ṣé Bíbélì náà gbé wá láì sí àwọn bàbá fi súnmọ́ wọn sọmọ Àjàyí Crowther ló ń tapiri Bible fún wọn mí pé ẹni tó gbé ọ̀rọ̀ Ọlọ́run wá àwọn wòlíì máa wá sílé wa àwọn Muslims bàbá mi fẹ́ràn èèyàn Ọlọ́run gan wòlíì bá máa kọjá ní village tí èmi ti dáyé stop bí mi sí bàbá mi ò ní jẹ́ kó kọjá ní village yẹn lọ síbi kíni tó wà ti aago 5 rẹ̀ aago 5 pé ilẹ̀ ò ní pẹ́ ṣú
wọ́n máa fẹsẹ̀ rìn ní wọ́n lọ sí Julius Berger bọ̀ láti inú abúlé kan ọ̀nà gbogbo ìlú yẹn ó já síra wọn pàpá mi jẹ́ kí wọ́n lọ wọ́n á bomi fún wọn wọ́n á wẹ̀ wọ́n á jẹun wọ́n á tọ́jú wọn wòlíì ni wọ́n chief imam ni bàbá àtẹ̀mí bọ̀ wòlíì làwọn wọ̀nyí sọ pé ẹ̀sìn ọ̀dẹ́gba ẹ̀sìn làwọn aláàfin wọn fi pín wọn níyà ni bàbá mi ò jẹ́ kí ẹ̀sìn pẹ́nikẹ́ni níyà even though look mi ì fẹ́ sọ too much lórí ọ̀rọ̀ tí mo mọ̀ tó jẹ́ ìrírí tèmi àwọn NGO yìí àwọn gọlá furasí àwọn bíi kí lorúkọ Oríyọmí Hamzat NGO ní charity náà ń ṣe ọ̀jájá àyètí ẹ̀ ń pààyàn ń display ẹni with arrogance tó dẹ̀ máa pákú dànù ọmọ Yorùbá àwọn tí ẹ kẹ́ ẹ súnmọ́ lẹ́ ń sá fún àwọn tí ẹ kẹ́ ẹ sá fún lẹ́ ń súnmọ́ yẹ́ gba àwọn olórí ìjọ honestly ẹ̀yin lẹ́ ń pín wọn lé wọn kí ẹ̀yin àwọn ẹ mọ̀ pé wọn kì í ṣe yẹn mọ̀ ẹ dẹ̀ mọ̀ inú ọkàn pọ̀ kì í ṣe yẹn ìgbọ́n dà ń pé tẹ́ ẹ bá belong síbì kan ẹ tí ìráyè gbé no you don't have to kì í ṣe dọ́yìn bàbá kọ̀ọ̀kan la pa fún yín o ẹ̀yin ẹlẹ́sìn Islam àáfàá yín ò kì í ṣe Muhammad ẹ̀yin ẹlẹ́sìn Kristẹni olórí ìjọ yín kì í ṣe Jésù Kristi so ta ló ń tọrọ àwọn jẹ báyìí ẹ lè ń tọrọ yín jẹ tí a ló ti tọ́ tẹ ẹni kò kàn yín tó bá tún dọ́là a ti máa padà sórí àwọn kìnìún wọ̀nyí because àṣírí tó ń tún ni pé tí a rí gbogbo ó ń bọ̀ gbùrùgbà tó ń mì lókè yẹn tó bá já kò síbi tó ní ta sí ìbọn mo ní agbára tó dá ayé àtọ̀run kò ní kàn ẹ́ kò ní kàn mí kò ní kàn lẹ Yorùbá kó lọ já sàbújá ibẹ̀ àwọn náà kó wọn wọlé àwọn náà gbé górígórí wọlé àwọn náà máa gbé jáde Tinubu lórí burúkú àti wèrè ọ̀rẹ́ ọmọ àlè ọmọ kí lórúkọ lu Buhari dẹ̀ ti kú láti April of 2017 wọ́n sì ń sin shallow grave fún Mecca Buhari yẹn náà lè ṣe ṣinṣin títí dọdún méjì tó àbádébó ètò lọ ń kídá sọ̀rọ̀ bí ọdún mẹ́ta sẹ́yìn ẹ̀kọ́ ń parọ́ jọ ẹ̀dẹ̀lẹ́ ń sin lọ́rùn Tinubu àmọ̀ pé Tinubu kò ráyé wá ìyá ẹ̀ ṣàṣedànù níbẹ̀ ni owó kọ́ ni ìkílẹ̀ owó òṣòwò lẹ́tì ẹ̀ màmá ní jẹ́ bí nọ́mbà náà fi ń pè yìí mílíọ̀nìyà bílíọ̀nìyà tìrìlíọ̀nìyà nǹkan tí ò lè gbà yín lẹ̀ lọ́jọ́ ìdájọ́ àti ẹ̀ ti dá yín lẹ́jọ́ ọ̀rẹ́ díẹ̀ Babangida Dàbọ̀ ló wà nísìn Ọbásanjọ́ ńkọ́ oyè máa bó tiẹ̀ pa ìbejì ó fi ìbejì gúnṣẹ́ yẹn náà yẹ ti gbẹ́dọ̀ mọ̀ ọ̀rọ̀ àpáàdé torí ò jẹ́wọ́ gbangba rí Ọbásanjọ́ àbójẹ́wọ́ olóṣì ẹ̀yin bàbá wèrè bẹ́ẹ̀ ni ó fi ìbejì gúnṣẹ́ tó fi má darí kan ó tún bọ́ ìyàwó ọmọ ẹ̀sùn ó ti pọ̀ ju abomination tí bàbá Ọbásanjọ́ yẹn tó mí pé bàbá ọmọkọ̀ ló language yẹn oyè bàbá tèmi bàbá òṣèlú ṣé ẹ̀yin àwọn tó mọ ìbá ń tẹ ẹni máa ń fi wọn ṣakọ ni Ọbásanjọ́ wá sí ibi pátí ọmọ àkẹyà àti àbùsọ Ọbásanjọ́ ó mì pé onírànà kan gbogbo yín ẹni tí ò bá ti níwà mímọ́ láàrin yín tí ò ṣe rere fún yín tí ò béèrè pé kí ló pa tí ó wá àtẹ ń sunkún wá àtọmọ yín sunkún tí ò náà ní yín wèrè ni wọ́n ẹ sá fún wọn nítorí pé wọn gé yín jẹ kò mí pé wọn kì í ṣáájà dìgbòlugi wèrè gbáà ni wọn àwọn tẹ̀yìn tẹ̀lé àwọn tó yẹ kẹ́ sá fún nìyẹn mú wà tó yẹ kẹ́ tẹ̀lé ẹ ń sá fún yà pé ó kò olókòrò mọṣù ẹ fúnra balẹ̀ màmá ní ká pín flyer ẹ máa bá wa pín màmá ní ẹ máa ti wá pín lọ́nà tó tún yàtọ̀ sí ẹ máa yàwòrán bí tẹ́ bá pín sí kẹ̀rẹ̀ máa fi ṣọwọ́ sádélé kẹ̀rẹ̀ máa defend ẹ máa ṣàtótó ni ẹ máa we see something say something níta dé báyìí nìyẹn kẹ̀rẹ̀ máa fọ́ sí ètò ìṣúná òmìnira kẹ̀rẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìdúpẹ́ kẹ̀rẹ̀ máa rí kẹ́ máa sọ nítorí wọ́n máa pa Yorùbá lára màmá láwọn àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ everywhere ni wọ́n ní wọn ṣùgbọ́n tí bàbá ń lè ti bàbá lóko náà ni kò lè tó wa àbá lè ní 1 million níṣẹ́ wà ní láti ṣe àṣùgbọ́n tá àti ìdé secretariat yẹn ṣe pé kò tí ì bára wọn ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ti ṣe wọ́n máa gbàdúrà màmá dúpẹ́ lọ́wọ́ ìfàdúrà gbígbà àdúrà ló ń gbàgbára kì í gbà ìgbà àṣírí tó tún lé ní tí ọ̀pọ̀lọpọ̀ wọn farabalẹ̀ gbọ́ tó mọ̀ mọ̀ bẹ́ẹ̀ mo wà nínú ẹ̀mí ní gbogbo gbà mo mọ̀ yẹn dájú kò jọ wá lóúnjẹ pé èdè ìbò ni wọ́n sọ ó tì o ṣé bí láńgbèjì ló yàtọ̀ nǹkan náà tá à ń sọ ní Yorùbá náà ń sọ lóyìnbó àwọn ló máa farabalẹ̀ ní la ṣe ń túmọ̀ ẹ̀ fún àlàyé ṣàlẹ̀ fún wa pé èmi là àlùkáídà kọ́ lọ́ta yín lẹ̀ Yorùbá o pé láti ṣe Fúlàní àwọn tí ẹ máa sá fún mo tún ń sọ ní gbòòrò àgbáyé bàbá Adébóyè ẹni tẹ́ ń sá fún ni Oyèdépò ẹni tẹ́ ń sá fún ni Olúkọ̀yà ẹni tẹ́ ń sá fún ni Matthew Ṣemọlówó ẹni tẹ́ ń sá fún ni ààrẹ Foursquare ẹni tẹ́ ń sá fún ni ààrẹ Celestia ààrẹ Ṣẹ́rìbùrà Sẹ́ráfìn ààrẹ kí ló ti ń jẹ́ CAC gbogbo àwọn ààrẹ kí wọ́n ni mo fẹ́ pè àwọn jíòjò àwọn olóríjọ wọ̀nyẹn àwọn gangan lọ̀tá yín àwọn lámúnisìn ẹ̀yin ò mú ni à ń sọ fún yín tó ṣẹlẹ̀
nígbà báyẹn máa yé yín wọ́n máa yé gbogbo wa àwọn náà ń gbé ọ̀tá ìta wọlé sí yín lára tí ó bá jẹ́ bẹ́ẹ̀ Papa Adébóyè ni àwọn kíkọ́ àwọn olórí kíkọ́ kúkú ṣe nǹkan tó yẹ kí wọ́n ń ṣe dáadáa ọmọ ọbẹ̀ ló pọ̀jọ kà lọ àbí kí wọ́n máa ń sọ ọ̀bọ̀ wọn làágùn ìrònú ìjíkẹ́ ẹ̀ mọ́ ìgbà tí wọ́n yá spiritual wàhálà lẹ́dẹ̀ ẹbí ò ní spiritual problem Papa Adébóyè ní spiritual problem àtàwọn ẹbí wọn nítorí pé a máa ń bọ̀ fún àgbàlagbà kò mí ìpẹ́ kẹ́gbàlagbà máa bá yẹ yín jẹ́ kó máa fi ṣẹ́ṣó kó máa tẹ̀jẹ́ sílẹ̀ kẹ́ máa ṣe bí mọ̀mú kẹ́ máa lè sọ̀rọ̀ màmá ní àìlè sọ̀rọ̀ yín oníbẹ̀rẹ̀ burúkú ṣé kó burúkú ó ń jà ròyìn ròyìn ilẹ̀ Yorùbá báyìí. wọ́n sọ pé Amẹ́ríkà USAID Amẹ́ríkà kan yìí náà tá a wà yìí òun ló lórí burúkú Joe Biden Barack Obama Donald Trump àwọn Congress wọn tún tú àṣírí wọ́n ní gbogbo ibi tí British kò bá fọwọ́ sí tó ti gbà kọjá for the past 200 years orí burúkú ni wọ́n máa ń fi sẹ́yìn ogun náà ń fi sílẹ̀ ilẹ̀ ìdààmú ni gbogbo bí tó ti jẹ̀ sí ìdààmú àtòṣì àtàrẹ àti kòrò àtìjà àti ogun kan tó máa fi sílẹ̀ nìyẹn wọn àwọn òkìkú òǹlù kan forí rẹ̀ síbẹ̀. ṣé ká gbọ́ gbólóhùn kan sílẹ̀ ní mua bó tiẹ̀ pé aago mẹ́wàá ti lò ṣùgbọ́n ìyẹn ò ní ká má gbọ́ ọ̀rọ̀ kan sórí gbogbo ọ̀rọ̀ màmá wa lọ́tún bá tó dọ̀la à á padà sórí àwọn nǹkan àtúnyànnà rẹ̀ one by one ṣùgbọ́n mo prefer right now ká fi ọ̀rọ̀ màmá ṣe àṣekágbá ká lè mọ lọ́lé ká ronú nípa ẹ̀ kí Olúwa àwọn ọmọ ogun kó wà pẹ̀lú gbogbo wa o àmì àṣẹ. mo fẹ́ fi àkíyèsí wa sí nǹkan kan mo fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan èrò àmì tó ti ga jù mo fẹ́ pe àkíyèsí wa sí nǹkan ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ máa ń kóra yín jọ tẹ máa ń lẹ ní demonic plan ní trash plan ìparun ni ẹ ti parun Ọlọ́run ló dẹ́ṣẹ̀ tí àpọ́lọ́ máa ń ṣe nǹkan gbà míì á máa wò yín pé ó yá àìdí àtẹ̀tì ẹ̀ nìyẹn ẹ jẹ́ kó ń rí yín ẹ jẹ́ kó ń wo ibi tẹ́ fẹ́ dé tó bá ti lè sọ pé òun wo yín yẹn máa parun nìyẹn ìyẹn ò ní wọ́n ní wọ́n pé inú ẹ máa parun ṣé bí ó ṣẹlẹ̀ sí Pharaoh náà nígbà yẹn Pharaoh tí Moses sọ fún pé Ọlọ́run ní jẹ́ káwọn èèyàn mi máa lọ o Pharaoh ní oríṣiríṣi plan bó ṣe ní àwọn kí náà ń pe àwọn tó ń ṣaṣẹ́ fóun náà ta ni ó yá káwọn náà tí Moses bá ti ṣe plague kan á ní káwọn yẹn kan wá kàkà káwọn yẹn wá rí agbára Ọlọ́run kàkà káwọn yẹn tún ṣe náà tún bàjẹ́ sí wọn ní ọ̀nà àti ṣe nǹkan tó dáa ṣẹ́ẹ̀tì ráwọn arábì wọn ò ní ìmọ̀ wọn ò ní ọgbọ́n wọn ò ní òye àti ṣe tó dáa wọn ń bàjẹ́ ni ẹ lọ kà tán plague àti Pharaoh náà tí Moses bá ti gbé jáde the next thing báyìí wọ́n máa rí pé àwọn tó pè káwọn wá tún ṣe náà tún bàjẹ́ sí ó máa tún lọ padà bẹ̀ Moses ní o bí Moses jọ wá bá wọn ṣàtúnṣe irọ́ ni o ó ní plan burúkú sínú o títí àfìgbà tí plan ẹ̀ pa àbí fúnra rẹ̀ ló ṣàwọnú òkun pupa lọ tó parí àtàwọn tó tẹ̀lé plan náà ló ṣe o ẹ bá rí ẹ̀yin wèrè tẹ́lẹ̀ ń ṣe plan oríta lẹ́ ń ṣe plan lé lórí mo kọjá bẹ́ẹ̀ ìgbéraga kọ́ ìran mi ni mo dúró fún ìran mi ni àbí kò yé yín ni àbọ̀ sọ fún pé mo dá lè ṣẹlẹ̀ ni àbọ̀ sọ fún pé mo dá political party àbí tó máa ń dùn mí inú ẹ̀yìn yẹn gbogbo yẹn máa ń rò pé ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ òṣèlú ni ẹ̀dẹ̀ máa sọ bẹ́ẹ̀ ní pé in isolation bẹ́ẹ̀ ní pé àìrẹ̀ kò kàn yín kò ṣe kàn yín à ń sọ̀rọ̀ ìran kò ṣe kàn yín ṣe bí wọ́n ṣe máa ń ṣe náà ní ẹgbà tí mo lọ contest nígbà yẹn a ní àkókò mo ní èèyàn mẹ́ta péré ò bá dìbò wọ́n ti dìbò fún gbogbo everybody kí lẹ́ anybody rí ṣe sí yẹn ṣẹ́yìn dìbò ẹlòmíì ò dìbò kò ṣe bọ́ tó fi àti gbogbo ìwà burúkú tó bá ń hù ó ń ṣẹlẹ̀ lórí yín kí lẹ́ fẹ́ ṣe sí the same thing náà nírú ilé àwa tiẹ̀ tó wá pọ̀ iná Yorùbá tó dìde gbogbo wa ni àwọn mélòó kan péré ni náà ń ṣe èrè lọ́wọ́ èyí tó jẹ́ pé ẹ̀ ń dìbò mélòó ló dìbò bọ̀tí tó bá gbé jáde nínú ìbò yẹn gbogbo yín ló láti abide with it ẹ máa fall in line ní so kí lẹ rò pé lè ṣe yàtọ̀ kí lẹ rò pé ṣe yàtọ̀ indigenous Yoruba people Ọlọ́run ni ó yá ìgbésẹ̀ àgbẹ̀ Ọlọ́run dẹ̀ ṣe yánu aṣàṣeyọrí so ẹ̀yin wo lẹ fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀
ẹ ṣe kọ́kọ́ lọ sọ pé ìgbà ọlẹ́ dìbò ìgbà tẹ́ dìbò ṣé ẹ sọ pé ẹ máa ti títì ni ṣe sọ pé ẹ máa wólè yìí ni ṣe pé ẹ máa já gọ́tà yìí ẹ sọ bẹ́ẹ̀ àwọn ti wà ń bẹ̀ náà nìyẹn nǹkan tó wà wọn láwọn lè ṣe ṣé a rí nǹkan kan ṣe sí ẹ wá rò pé rí nǹkan ṣe tẹ́ pé tọ́lọ́ ń gbé kalẹ̀ tó jẹ́ ti ìran tó ṣe rí pé plan ní òfo ni irú yín gbogbo àṣà oríṣiríṣi ní àti ó ti wà látètè kọ́ ṣe náà tẹ́ àpọ́lọ́ wo fara kò sọ̀rọ̀ àgbà tó parẹ́ ẹ̀rùn ìgbà táwọn kóra data abiram báwọn náà bá tún ti rí pé àwọn máa tiẹ̀ ti fẹ́ délẹ̀ lérí àwọn máa tiẹ̀ ẹ wò jẹ́ káwọn lọ yarí fún lágbájá yìí káwọn gbà lọ́wọ́ ẹ̀ káwọn double cross ẹ̀ káwọn hijack ẹ̀ àwọn yẹn fẹ́ hijack ní o lọ́wọ́ Moses o àwọn tọ́lọ́run ò pè tán rò pé àwọn lè pera wọn o Ọlọ́run wò wọ́n ń ṣe meeting wọ́n ń ṣèpàdé wọ́n ń ṣe ogbẹ́ okay now ìgbà tó dójú agba mi kí ló ṣẹlẹ̀ ilẹ̀ lanu gbé wọn mi àkọ́kọ́ earthquake nìyẹn tí ò ṣẹlẹ̀ rí ó gbé wọn mi tí ó gbọ́n tán níní ṣe ti rákọọ́lẹ̀ tó wà fún yín ẹ̀yin tẹ́ ń ṣe wèrè tí wèrè ń ṣe ẹ̀yin lórí burúkú dédé tó yẹ kí inú yín máa dùn pé Ọlọ́run ó ṣe wọn o inú yín máa bàjẹ́ kú ni tí n tó dà ò bá ti lè dùn mọ́ yín nú tí n tó dà ò bá ti lè wù yín ìbànújẹ́ ibi máa jẹ́ títí tí ayérayé tó bẹ́ẹ̀ ẹ̀yin àti ta ni torí ẹ̀ ń wá owó ní tiyín tiẹ̀ ṣàánú ràn yín ìyẹn tó bá jẹ́ èèyàn níyìn o torí tó pọ̀ jù ní demons níyìn ní àánú bó tilẹ̀ wù kórí ẹranko gan lànà tó ẹ lè jẹ́ ẹranko demons níyìn ṣe àpò Ọlọ́run wo àwọn kọ́ra data abira ó wò wọ́n tẹ́ náà ni the same thing nígbà Daniel wọ́n pera wọ́n ṣèpàdé wọ́n ṣe báyìí làwọn ṣe máa ṣe kìíní kan làwọn máa ṣe irọ́ láì máa pa ẹ̀rọ tó ti wọ́n kó oríṣiríṣi wọ́n ṣèpàdé oríṣiríṣi wọ́n mọ̀ pé ẹni tọ́lọ́run pè tọ́lọ́run yàn ní Daniel o torí ìgbà tó bá wọn lòun máa pa gbogbo wọn torí wọn ọ̀sàlá tóun láwọn sọ̀túnmọ̀ ẹ̀ Daniel náà padà lọ pé o tọ́lọ́run fi yọ ogun tí wọ́n pa wọ́n o òun náà tún wá dìde sí báwọn fẹ́ pé kán ṣàtì sínú kòtò ní wọ́n gbé sínú kòtò kí kó lè kú àbẹ́ẹ̀rí pọ̀rọ̀ ń jọra bọ̀ àwọn wèrè yìí o tán láwọn ṣòṣèlú àwọn ìjẹ̀lú ranù yìí o níbo náà wà ṣèbígbà tọrọ tó dójú ẹ̀ Ọlọ́run ló ṣe ìyanu ètò ní ká ṣe àṣe Ọlọ́run dé gbàkóso ó ṣe ìyanu ó ní gbogbo ògo àwa náà tún wá tún sọ pé àwọn fẹ́ tún ṣe aburú sí o Ọlọ́run tóbi lọ́ba tẹ́rí pẹ̀lẹ́ níbi gbogbo kòtò tẹ̀ ń gbìn pátá ẹ̀fọn ilẹ̀ máa kó sínú ẹ̀ ṣẹ́ ti rí torí mi ò robi sí anybody kó dáa fún everybody ni torí mi fi pé gbogbo everybody ló deserve pé kó dáa fún torí àwọn amúnisìn gbogbo everybody náà ti fìyà jẹ náà ti tàn ṣe àwọn pé ńgbà tán plan fún Daniel Ọlọ́run wò wọ́n títàn fi sọ sínú kòtò ní o kòtò tí kìnìún wà nú ẹ o títàn fi sọ sínú ẹ ní o kò kú rán wọn ṣe àpọ́lọ̀ ń wò wọ́n ṣe àpé nǹkan kan ò ṣẹlẹ̀ sí àwọn tán wá plan yẹn Ọlọ́run ni ó yá ọwọ́ ọba sọ pé kí wọ́n kó wọn sínú kòtò the same kòtò yẹn wọn ò tiẹ̀ tí ì dé ṣèbí Daniel wà bẹ́ẹ̀ tílẹ̀ fi mọ́ ó jókòó ti kìnìún tílẹ̀ fi mọ́ ni tọ́ba wá pè tó dọ́ba lóun wà ń bí o kí ló ń ṣẹlẹ̀ Ọlọ́run ẹ lọ́lọ́run lóòótọ́ ó bẹ̀rẹ̀ sí ọba bábẹ́ ó bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run ni pé Ọlọ́run Daniel Ọlọ́run ni lóòótọ́ ní kìnìún kò gbé ẹ jẹ tóun dẹ̀ ń gbọ́ tó ń dún ramúramù bẹ́ẹ̀ kò gbé ẹ ó ti tán ó bá gbé sókè ṣẹ́ láwọn tó pláàni tán ṣe gbogbo ẹ̀ tán lọ bọ́ba tán ó yá ẹ da gbogbo wọn sínú bẹ̀ kìnì dínà ni lọ́ǹtì gbogbo ẹ̀ ní kìnìún fi wọ́n ṣe parun nìyẹn ṣe àwọn pé rìn tẹ̀ rìn parun ni ṣe ń gbọ́ gbogbo àwọn tó ti ṣe ṣe ń gbọ́ mi ò wàásù fún yín o mo ń sọ fún yín ẹ̀rí ni o ti máa lè gé sí yín ni o torí àwọn tó ti ṣe parun tó tẹ́yìn náà bá rìnrìn pa tó bá wù yẹn máa parun ni kò sí ní tẹ́lẹ̀ ṣe extreme ló máa jẹ́ fún yín mo sọ fún yín òótọ́ ni mo sọ the highest of the highest of the highest of ìdájọ́ ìwà tẹ̀ ń hù yẹn ló máa jẹ́ ti ẹ̀ẹ́dẹ̀ rí ibi sásí òótọ́ mo sọ fún ẹyẹ ọkàn péré nu right yẹn ìyẹn ó ti tó láti mú yín balẹ̀ kìdẹ́ńṣẹ́ ẹyọkan ní máa lò fún yín pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ti ṣàṣeyọrí eléyìí bẹ́ẹ̀ ni mo sọ fún kò sí tẹ́nibọ̀ ilé ìṣe mọ́ kí o gbádùn yẹn bẹ̀rẹ̀ sí ní dé ni ẹ lọ gbọ́n tán tún sọ ní UN ẹ̀ fúnra yẹn lọ fẹ́ tí ara yín gbà kúkú sọ pé bóyá èmi ni mo sọ ọ̀rọ̀ kan jọra ni
ẹ lọ gbọ́ ọdún yìí àwọn máa implement pé ó yá indigenous people irọ́ kò sí ní tẹ́ ẹ lè ṣe fún wọn kò dẹ̀ sí tí gbogbo yín lè ṣe gbogbo ẹ̀yin tẹ̀ ń dára yín láàmú tẹ̀ ń ṣe wèrè yẹn ẹ lè ẹ̀wọ̀n bí yín dákú òótọ́ mo sọ fún yín tálẹ̀ yín ẹ̀yin àti ta ni kò sọ̀rọ̀ lọ́rọ̀ yín ìparun lè rìn ìrìn ìparun ṣe ra àwọn kan tó ti rìn ṣe rí bó ṣe rí ṣe rí bó ṣe ṣe nígbà jẹ́ Shafat náà nìyẹn náà bá dé náà kóra wọn dé àwọn ọmọ abáyé tí gbogbo wọn lẹ̀rú ń bà á pé àwọn wèrè lóde yìí o àwọn eléyìí iṣẹ́ mi ń gbé wọn làwọn fẹ́ dojú ogun kọ wọn lọ kóra wọn jọ wọn lọ kóra wọn jọ ní o oríṣiríṣi ìlú wọn kóra wọn jọ káwọn dojú kọ Jehoshaphat wọn dojú kọ àwọn Júdà kò sí wàhálà Ọlọ́run wò wọ́n kúkú plan wọ́n kẹ́rù wọ́n kó gbogbo ẹ̀ tán fi wá bá wọn o Ọlọ́run dẹ̀ sọ fún Jehoshaphat àtàwọn ọmọ Júdà Israel wípé ẹ̀yin ẹ máa jó ẹ máa wòran tí ẹ máa mọ̀ lẹ́ni pé òun lòun jọ́ lọ́hùn òun fún ara òun la jagun ṣẹ́gun olórí ogun nígbà tó máa yá bírí wọ́n máa dẹ̀ dojú ìjà kọra wọn wọ́n máa para wọn tán the last one parẹ̀ kẹ́ bá máa dúró ẹrù tán kó wá láti wá fi dojú kọ Jehoshaphat ìjọba ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ kẹ́ bá máa dúró ẹrù tán kó wá odindi ijọ́ mẹ́ta àwọn ọmọ Ísírẹ́lì ń kó ẹrù wọn ò rí kó tán wọ́n fi lẹ̀ ni wọ́n tún kó lẹ̀ kẹ́ bá mọ bọ́n ṣe múra tó tọ́lọ̀ ń wò wọ́n tán múra o tán múra Ọlọ́run wò wọ́n fẹ́ẹ́jọ ẹ jẹ́ ká fọkàn balẹ̀ IYP sẹ́ni tá a bá ti fi lọ́lọ́run lọ́wọ́ ẹ má jà dààmú lé lórí àwọn kan máa ṣe wèrè máa ṣe wọ́n ìparun wọn ni wọ́n máa parun kò sí nǹkan tán lè mọ̀ ṣe láì wọ́n máa parun physically wọ́n á parun spiritually wọ́n á tún parun legally pàápàá bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò sẹ́ni tó ṣe ní tẹ̀ ń ṣe tó mu jẹrí kò ṣẹlẹ̀ rí láíláí ẹ̀yin ò ní èrò ẹ̀ ní àníyàn dáadáa fún wọn yín tó bá ṣàtijẹ́ yẹn àfẹ́yìn ta lẹ́yìn náà rádaràda ara nù àwọn orí àtàn dédé àwọn ọmọ gọ́tà dédé àwọn kò ní ìran rádaràda òṣì ẹ wá fẹ́ torí tiyín ẹ fẹ́ ní kí ìyá máa já ìmọye millions tí ò dẹ́ ṣe pọ́lọ́hùn ti gbọ́nà àbáyọ jáde kò sí ní tẹ́lẹ̀ ṣe sí tó ti wà ní ìmúṣẹ ni ẹ lọ wádìí káàkiri o ẹ tó bá lè ní ọ̀nà àti wádìí ni ẹ lọ wádìí mo ti gbọ́ pé àwọn kan nu yín ẹ ń wo iṣẹ́ àbáná ṣe ń sọ kínní ẹ̀ wọ́n lọ ń wo iṣẹ́ Ọlọ́run lòun dé òun kí lẹ tún dára yín láàmú fún tẹ̀ ń wéṣẹ̀ owó yín confam ni ẹ̀ bọ̀ lọ́kìlì wọ́n ní gbogbo ibi tẹ̀ ń lọ wọ́n lọ ń sọ fún yín even though kò ń ṣe tẹ́ fẹ́ gbọ́ o wọ́n lọ ń sọ fún yín pé kò sí tẹ́ lè ṣe sí ṣe bọ́n ṣe náà sọ fún èyí tó wà nífẹ̀ẹ́ yẹn gbà yẹn tán náà ní wọ́n sọ fún wípé kó dá nǹkan padà fún ní nǹkan something like that tó ní kan wá bọ́n ṣe fẹ́ change ẹ̀ ọ̀daràn ògbólógbò wọ́n wọn náà oníranù wọ́n ní dá nǹkan padà ìwọ náà ló lọ tútùkùtù o ìwọ ló lọ wó nífà o ó tún wá ní pé kán yí lórí pé ọ̀daràn ni ẹ́ ó fẹ́ ṣe fọ́ọ̀mù ọ̀nà ìfúnfà nìyẹn o ẹ wo ẹ ara mi yóò God o Lord ẹ máa rí ìbínú Ọlọ́run ó tọ́ mo sọ kì í ṣeré o ẹ máa rí ìbínú Ọlọ́run gidigidi gbogbo ẹ̀yin collaborators yìí ṣẹ́yìn kò sí ní tẹ́lẹ̀ ṣe ẹ gbà bẹ́ẹ̀ mo sọ fún yín ẹ lọ tuntun wo ẹ lọ tún ẹ wo àárín tí mo sọ fún yín àárín tí ò bá yé yín ẹ lọ wo àárín yẹn ń dìbò yẹn ẹ lọ wò ẹ jẹ èèyàn mélòó ló ń dìbò tó lè jẹ́ pé àwọn tán bá ní wọ́n mú yẹn wọ́n máa gàba lórí àìmọye ṣé iye èèyàn tó ń dìbò ní èèyàn tó ń gàba lé lórí tó ń ṣe gọ́ọ̀mẹ̀ntì lé lórí ṣé àárín yẹn ò yé yín ẹ gbàgbé Ọlọ́run ló ṣe ti IYP kò sí ní tẹ́lẹ̀ ṣe sí ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ kó sí kànga kúkú kò sí nǹkan tẹ́ lè ṣe tẹ́ bá plan ẹ máa perish gbogbo tẹ́ bá ṣe ẹ máa perish ni gbogbo ọ̀nà lẹ́dẹ̀ẹ́ máa fi perish ẹ ríran wò ẹ jọ̀ọ́ kí n tó ṣe àlàyé kan ẹ má bínú pé mo ń gbà àsìkò yín lẹ́ni o ẹ jọ̀ọ́ ó yẹ kí vn wà very important ẹ tọ́jú ẹ̀ dáadáa ẹ̀rí ni ó ní iṣẹ́ tó fẹ́ ṣe kí n tó sọ àwọn nǹkan míì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ mo fẹ́ sáré. àti gbìyànjú a little bit àṣetó kò sí nǹkan tẹ́ mo lè ṣe mi tẹ́ mo ṣètò àbí tẹ́ nǹkan lè ṣètò wọn máa ṣe tá a bá ṣe yìí tán àtúnṣe míì sí àṣeṣe túnṣe mo ti wà nílé for the past 6 days tí mò ń sùn tí mò ń jẹun tí mò ń ṣe show lẹ́nìí iṣẹ́ tún bẹ̀rẹ̀ aláṣẹ jẹ òun ti dé ọmọ aláṣẹ là however
I'm always here with you, my mama. I'm here with you, my papa. My brother, my brethren. Taori, ó ní ẹ má ṣe pè mí ní ológun. Ẹ má ṣe pè mí ní ààrẹ orílẹ̀-èdè. Ẹ pè mí ní arákùnrin. That is it. Àná kọ́ ni mo sọ. Àbíjẹta mo ní gbèsè ní mo jẹ́ ọmọ Yorùbá. Gbèsè ìfẹ́. Gbèsè ká máa fẹ́ omi jomi toro ọ̀rọ̀. Gbèsè pé kí n máa gbọ́ kí n máa ṣàlàyé fún wa ká náà máa ṣàlàyé padà. That's it. Gbogbo alájẹ ní gbèsè ẹnìkan kọ́ tí Ọlọ́run dá láyé lónìí. Ọlọ́run dá nítorí mi ni bẹ́ẹ̀ ni ẹnì máa get it. You are created because of me and I'm created because of you. Arákùnrin lajẹ́. Jésù mi Jésù ó ní ẹni tó bá fẹ́ ṣe adarí kó kọ́kọ́ ṣe alátẹ̀lé kó kọ́kọ́ ṣe ọmọ ẹ̀yìn náà. Àwọn ò fẹ́ ṣe ọmọ ẹ̀yìn. Ìyẹn ló fà á tógun fi pọ̀ nínú ayé mú àwọn màmá. Ẹ má bínú máa o. Ó gò sínú ayé yín o. But language tí mo rí lónìí yẹn. Ìyẹn ló fà á. Tó fi sọ́nà di wèrè dìgbòlugi. Tó ń bú ìyá wọn tó ń bàbá ńlá wọn. Ẹrú oríire mi ò tiẹ̀ rí rẹ̀ lágbàáyé kó ṣẹlẹ̀ lágbàáyé. Wọ́n gbọ́ nǹkan tó ju Mósè rí. Iṣẹ́ ìyanu burúkú mẹ́wàá lọ́lọ́run ṣe kí yé Fáráò tó jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì. Àwọn àmà nídìí yẹn. Olúwa ti parí iṣẹ́ ẹ̀dẹ̀ ó yá jáde lọ. Wọ́n máa bú ẹ, wọ́n máa yàkàyàkà bàbá wọn o, má wọrí o. Èmi ni kò focus on o, èmi lógún ẹ o. So ó yẹ ká máa yọ̀ ká máa jó ni honestly speaking. Tó bá sí pé kò sí wàhálà security ni by now. Ó yẹ kí ká ti máa ṣe wìtìwìtì ká ti máa káàkiri ìgboro nílẹ̀ Yorùbá in anticipation pọ́jọ́ láti dé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé a ní màmá. Mo tún tọ́ màmá a máa kọrin ṣáà ni kò bá ṣe ní kọrin torí bó o bá fẹ́ kọrin gan àfi tó o bá rántí màmá mú àmì ṣeré for real. Ẹnìkan jẹ máa sáànù màmá mi ní dárúkọ wọn. Mo dúpẹ́ òní tèrè àyà Abíọ́lá. Mo dúpẹ́ òní tèrè ẹ ṣe kò lè má kọrin yẹn. Ó dẹ̀ ń kọ́ látọkàn wá ni bó ṣe yẹ kó rí nìyẹn. Mi ì bú ẹnikẹ́ni. Mi ò lè pé bóyá ó ṣe dára jù yín lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń sọ̀rọ̀ sí òun ló wá sí mi lọ́kàn. A kọrin yẹn tán. Torí orin tó ń pàṣẹ kiri pé àkókò tó ká padà sí orísun wa. Ṣùgbọ́n ìkánjú kan lọ. Màmá ni màmá jẹ́. Màmá jù mí lọ dáadáa. Ẹ mọ̀ wáì. Abiyamọ ni màmá. Ẹ tó bá sì jẹ́ obìnrin ó ti ju gbogbo ọkùnrin lọ. Àbí tó bá fẹ́ parọ́ tán ra ẹ̀ jẹ. Màmá gan sọ pé ọkùnrin bíi ibi tí bọ́ ọkùnrin bíi báwo. Màmá bọ́lá fọkùnrin dáadáa. But àwọn náà sí obìnrin gbogbo ètò kù bá ń sá ni. Ẹ̀yin obìnrin tó yẹ pé tó ṣe jẹ ẹ má bínú o láwọn ẹlòmíì ọ̀rọ̀ mi á bá wí ẹ bá mi fi ṣe yé wa. Ẹlòmíì ọ̀rọ̀ mi á jẹ́ bí àrífín ẹ̀yin kọ́ ni mò ń bá wí ẹ̀ tẹ́ máa ń pa àrífín lọ́rọ̀ mi lẹ́yìn. Àwọn màmá kan àwọn tó ṣe jẹ́ wọ́n dẹ̀ máa kọ́ṣẹ́ ẹ rí pé nǹkan bẹ́ẹ̀ ṣùgbọ́n mọ́mì mi àwọn tó ṣe jẹ́ Olúwa fà wọ́n kalẹ̀ wọ́n dẹ̀ jẹ́ṣẹ́ náà ní àjẹyè bẹ́ẹ̀ ni. Àwọn tí ọmọọṣẹ́ jẹ́ wọ́n wà láàrin kọ́dà wọ́n lè máa bọ́ mi báyìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láàrin ọmọ Yorùbá. Bàá lè wọ ọ̀ṣẹ́ búburú wọ́n kàn ṣẹ́ ni. Bàtà kò sí wàhálà. Mo fẹ́ ká fi orin tún láti forin yẹn kí màmá wa ká fi gbé wọn lọ́wọ́ sókè ni pé àwa mọ rírì wọn ni orí ti sá lọ òwe bá mi wá ń bá rí àpilẹ̀ ń bá dẹ́rìn náà èyí tí màmá ní ká wà ní ká máa ṣe màmá wà níbí ni pé akọrin fún wọn náà àbí bó ṣe wà náà ní ẹ jẹ́ ká wò bóyá orin mú wà lá máa pè mo ti rí ẹ jẹ́ ká wò bóyá òun. This song is dedicated to you, Mama, wherever you are listening to me. Ìyá Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá.
kí ọ mo bẹ̀ ọ́ o. Ìyá mi ṣebí wọ́n láláfẹ̀yìntì mi lẹ́yìn Olódùmarè. Ìyá mi ṣebí wọ́n lálùbánidárò. Òrìṣà ìyá mi ò sí o. Ìyá ni wúrà o, bàbá ni dígí. Lọ́jọ́ rírí jẹ, ìyá ni ìyá mi. Lọ́jọ́ àríjẹ, ìyá ni ìyá mi. Abiyamọ ni ìyá mi, àbọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀. Ìyá ni wúrà o, ọmọ bàbá ni dígí. Ìyá mi. Dárò bí àbíamọ kò wá sí o. A sáré kiri lórí ọmọ bí ìyá ò sí o. Afẹ́yìnpọ́nmọ́ lọ́jọ́ ògúnlé. Ìyá mi o, ogún ọ̀rọ̀ àbíamọ. Mo kí ìyá ní gbogbo àgbáyé àti ní orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. Mo fi ìyá mi, màmá mi, mo dúpẹ́ ọlá òní ti rí kí gbogbo yìí. Ìyá tó gbàdúrà sọ́lọ́dúnmarè lórí ọmọ Yorùbá pé bàbá àfi kókó ràn mí kúrò nínú ògùn ẹrú. Bàbá kò dá ògo ìwáṣẹ padà fún ìran mi. Bàbá àdúrà tẹ́ gbà bàbá ti mú wá sílé ìwáṣẹ. Àbíamọ tó tán bàbá bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ bàbá. Màmá mo dúpẹ́ ọ̀rọ̀ iṣẹ́. Ìránṣẹ́ lọ́dún wa lé bàbá Akíyà màmá wa. Bàbá òrìṣà gbọ́lọ̀ Yorùbá kí ọ. Ẹ ṣe tẹ́ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Bàbá tí kò ṣe fowó ra bàbá. Bàbá gbogbo Adúláwọ̀, bàbá dúpẹ́ ṣe. Bàbá ìránṣẹ́ Olódùmarè, adúpẹ́ bàbá. Bàbá gbogbo ọ̀dọ́ kìí, àwòrè bàbá iṣẹ́ bàbá àwòrè yìí. Ọkùnrin Yorùbá wọ́n kì í bàbá ẹ ṣe. Tọkùnrin tọmọdé kì í bàbá ẹ ṣe. Bàbá àwòrè Olódùmarè nínú ayé yìí bàbá ẹ ṣe. Adúpẹ́ ìyá tí kò ṣe fowó ra bàbá. Bàbá fẹ́yẹ̀ mọ́ ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀ kí ọ bàbá. Bàbá ẹ ṣe kẹfìrà mi sílẹ̀ fún Olódùmarè láti lo bàbá. Adúpẹ́ àwòrè Olódùmarè nínú ayé yìí bàbá. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fún wa níyà wa. Ìyá òdàgbà Adúláwọ̀ bàbá ẹ ṣe bàbá. Tó bá jẹ́ òtítọ́ ni ẹ dáhùn ní ọkàn pé yes ìyá ni wúrà bá ní jígí. Táàbọ̀ wá rí ìyá tá a lè tọ́ka sí àrímúà màmá Áfíríkà àrímúà màmá ọmọ Yorùbá màmá mi Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Ìṣọwọ́ yìí ń sọ̀rọ̀ lágbàáyé kódà ó sọ̀rọ̀ nínú àwọn ọ̀run bẹ́ẹ̀ ni.
ó ní àwọn ọ̀run gan papọ̀ wọ́n ń fi ògo Ọlọ́run hàn nínú ayé Móà ire Móà ire mi ni àbí ò parí so àwọn tó ń fapá jánu tó ń fẹsẹ̀ jọ́nà mi ò mọ wàhálà wọn wọ́n nínú inú ń bí ewúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀ ó máa kan lówó ẹni olówó yín ni Móà jẹ́ ẹ̀yin ò tó bẹ́ẹ̀ àgọ́ ni Móà ó máa dé gbogbo yín mọ́lẹ̀ àjà ni Móà òun ló lẹ́rù kì í ṣẹ̀yìn Móà ló ní blueprint ẹni tẹ́ ń fapá jánu kí ló ta ló gbẹ̀mí àjẹ́ lẹ́yìn lọ́wọ́ tó gbogbo yín pátá tẹ́ ń bínú Móà àjẹ́ ni yín àjẹ́ pọ́nbélé ẹgbẹ́nu ìdá kẹkẹlẹ ẹni tí bá gbọ́ tẹ́ni òun kọ́ òun àjẹ́ Jésù wà nírọ̀ nípa àjẹ́ làjẹ́ ń jẹ́ èmi ò máa jẹ́ Jésù mi máa jẹ́ kò sájẹ́ Muhammed yìí dà àjẹ́ ìsàjẹ́ òṣòròǹgà arúgbàṣọ má balẹ̀ aláṣẹ pépélé wọn ọmọ jẹ́ náà lọ àwọn àjẹ́ kọjá bọ́ ní Ọ̀yọ́ state ní 3 years ago ẹni tó bá rántí ọ̀rọ̀ mọ́ ìparọ́ ẹyẹ méjì ń fò wọ́n dẹ̀ jábọ́ gbì wọ́n dẹ̀ èèyàn ní tẹ́ bá ní wọn ẹ̀sà ni wọ́n dàbí wèrè tó dẹ̀ yẹ ni wọ́n ṣùgbọ́n èèyàn ni wọ́n tó sọ̀rọ̀ ọdẹ kábíyèsí olúwa àfojúrí báyìí nílẹ̀ Yorùbá mi ò láfẹ́ sọ mi ò láfẹ́ kà àwọn ìgbèrè kan wọ́n ń ké káàkiri ìgbèrè ni ẹni tó bá rojọ́ kiri sí ìgbèrè ni àbí yẹn kọ́ let's agree ìgbèrè ni wọ́n tó bá ń kégbe òṣì kiri nítorí Móà ṣé Móà nìkan ni yes òun lolúwa pè ló ránṣẹ́ ó pè bàbá wọn bàbá yín wọ́n dalẹ̀ náà ni Tinubu wò bí olúndùn ni wọ́n deport ọmọ Yorùbá Tinubu ò ní òróríire tó sọ pé ọmọ Yorùbá ọmọ ìbákí ọmọ tí yà ń jẹ boríkì tèmi ni ó lé mi lọmọ kúlódò gògó ọmọ ọwọ́ kọṣẹ́ ìdí òkàṣọ bẹ́ẹ̀ ni ẹ mọ́ wá ríran wò èmi dúró kí mú àwọlé wá ní kán dé secretariat mo wà mí màá gúnṣẹ́ lọ́bẹ̀ ó bá mo lè gbọ́ lédè ọ̀sẹ̀ oṣù kan kò sí tó kàn mí wáyé Yorùbá kájú ẹ bẹ́ẹ̀ ni tá a bá dáràn àdásímú àlọ́run àpò àwọn àká àwọn àdẹni dáràn àwọn àṣọrere ni àyà olóore lánàá àná máa ṣe mọ tó dáa mọ̀mú sọ ni pé ọkàn mi balẹ̀ ìpínlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni kí ló ṣẹlẹ̀ ọmọ ọwọ́ kọṣẹ́ èdè òkàṣẹ́ àpò òkì síbẹ̀ ni àwọn ti ṣẹ́ lọ́rùn àwọn agbowó láyé sáwá jẹ fàájì tiwa màmá ní kò sọ́yọ̀ fàájì àwọn alẹ́ kò sọ́yọ̀ fàájì màmá ní nǹkan tó máa ń yí padà tí wọ́n ní kò sọ́yọ̀ fàájì pé iṣẹ́ lọ́ máa ṣe kò dẹ̀ sọ́yọ̀ ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ entertainment ní fàájì màmá ní kò sí fàájì mo kí n kú oríire o ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ àwọn àbí máa tún yín láṣọ síta mi ìṣeré ẹ ò ṣiṣẹ́ iṣẹ́ gidi iṣẹ́ ayọ̀ ni o tẹ́ ẹ bá ṣiṣẹ́ ẹ máa rèrè iṣẹ́ ọwọ́ ẹ̀yin dáadé so ẹ rẹ́dì láti ṣiṣẹ́ ẹ má wọrí nípa amọ́ ẹ má wọrí nípa olórí adélé ìwọ wọrí nípa tìyẹ kí ni mo fẹ́ contribute tí wọ́n bá gbà ṣiṣẹ́ nílé iṣẹ́ tí mo mọ̀ gbogbo ní corporate America wọ́n ní Mr. Raji what do you bring to the table what do you have for us náà bí ẹ kí ló fẹ́ ṣe fún wa why do you think you are good for our company what are you going to do wọ́n ò ní sọ́n tó máa ṣe fẹ́ wọ́n ní kò bá sísọ náà dé máa download ẹ̀ fún wọn ní wow you are the one we need lákòótán àwọn Korea kan gbà mí síṣẹ́ ní 1998 mi ò rí gbàgbé láéláé ọdún yẹn ni cell phone bẹ̀rẹ̀ ní Amẹ́ríkà mo make a lot of money that year Korea yìí fa mi wọ́n gbà mí síṣẹ́ mo bá àwọn èèyàn mẹ́jọ ń bẹ̀ tí wọ́n ti bẹ́ẹ̀ ṣáájú mi èmi nìkan ní Áfíríkà láàrin wọn àwọn bíi mẹ́rin wọ́n jẹ́ Black American yòókù aláwọ̀ funfun èèyàn kan ṣe péré ní ọmọ Korea ní wọn mo ti wà bí iṣẹ́ bí oṣù mẹ́ta ọkọ̀ dìde ni wọ́n dẹ̀ lé gbogbo èèyàn mẹ́jọ dànù nítorí mi mọ̀ pé torí mi ni wọ́n kò lè wọ́n dànù bọ́ wọn gbaṣẹ́ lọ́wọ́ mi wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn tí n bá sọ̀rọ̀ àti mọ̀ pé Rájí ló ń sọ̀rọ̀ torí mo ní accent àwọn wà polish torí ìlú mi tí wọ́n bá sọ̀rọ̀ ní èdè tèmi náà ọ̀gá ni mo jẹ́ lórí wọn bọ̀ tí wọ́n bá sọ̀rọ̀ lédè tiwọn wọ́n á ní kò sí báwọn ṣe jẹ́ wọ́n bá lè gbọ́n wọn dànù o wọn lè fọwọ́kọ̀ mi èmi mọ̀ pé mo tó ọyẹ́ sùn láì faṣọbọ́dà òtútù òdẹ̀ ní mú mi bẹ́ẹ̀ ni why boríkì tèmi ni ìbùkún ọlá lèmi ń jẹ́ àti gbogbo yín náà obìnrin ọkùnrin màmá wa a ní ìkáyé àwọn là ń jẹ́ bẹ́ẹ̀ ọmọ Yorùbá rí ogó yẹn máa ń bá ẹ̀rìn kiri ni borí màmá mi lójú oorun ní last week mi ò fẹ́ fi wọ́n sílẹ̀ àgbà tí mo wá tàbí mo pé sọ́wọ́ láti mọ̀ lẹ́rẹ̀tẹ̀ kó dùn mí gan ni ẹ wá wo nǹkan tó ń pè ní beauty of a woman màmá mi ẹ̀dẹ̀ pupa ó lágbára kò ṣeé ṣàlàyé màmá mi look like 25 years old ó ti ẹwà yẹn ti pọ̀ jù honestly speaking máa gbọ́n sínú mọ́tò mo ní ẹ̀jẹ̀ kan ibi tí mo ti kúrò kí n ló wá bí ẹ̀jẹ̀ kan mi hàn yín mo fi bẹ̀ hàn màmá mi tán mo kàn rí ọ̀pá géètì ẹ̀kọ́ ọ̀nà gbà ó kàn lọ sókè ni
màmá mi disappear ó dùn mí gan ni torí pé ìyá yìí ni wúrà bàbá ni jígí mọ́mì mọ́wà àdúpẹ́ lọ́wọ́ yín mọ́ àwa ò ní dáràn fún yín láti máa treat no a máa ṣiṣẹ́ ni a dẹ̀ máa fòṣìṣẹ́ ṣiṣẹ́ gbogbo ọmọ alẹ́dẹ̀ ọmọ Yorùbá obìnrin ọkùnrin kọ̀mátà iṣẹ́ la pè wá wá ṣe ṣùgbọ́n màmá ní ẹ ò ṣiṣẹ́ o ṣùgbọ́n ẹ máa rí ẹ ń ṣe bàdé rí èrè bàdé máa ṣiṣẹ́ round the clock ni wàá ṣiṣẹ́ báyìí àárẹ̀ wàá lọ wẹ̀ wàá lọ sinmi ẹ̀ tún bẹ̀rẹ̀ iṣẹ́ náà nígbà tí bá ti jí torí akọrin máa bí ìdílé Yorùbá yìí fún ọ̀kan láti wá jọlá èmi níṣẹ́ ti máa ṣe o mò ń lọ jẹ ewédú gbẹ̀gìrì àtàmàlà ẹ̀yẹ́ mọ̀ Ìbàdàn jẹ́ ẹ kú oríire wọ́n mú bọ́ àjàmàlà Ìbàdàn ni mo fẹ́ lọ nìyẹn láfún màá lọ sábòkúta iyán ọdẹ àpọ́nà Àkúrẹ́ bí nǹkan bẹ́ẹ̀ náà ti ń jẹ ẹyọ gbogbo ẹ̀ la máa jẹ ẹ bá fẹ́ lọ sí Ìjẹ̀bú Rẹ́mọ ẹ̀mọ́ tẹ́ ebèrèpo nìyẹn Èkó Àkété lọ́gbọ́n gbogbo lówọ́kẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo kọ̀ ní ká dápàdá àṣẹjú méje ká tó máa lọlé ìyá bá a ṣe dúpẹ́ lọ́wọ́ mú àfimú à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ibẹ̀ ni tí a bá rí kan tó bí inú ẹ̀wẹ̀ jẹ́ ká gbèsègbè ká move on ibi tá à ń lọ ju ibi tá a ti ń bọ̀ lọ láti ti délẹ̀ lérí a ní mo ń sọ pẹ̀lú ìdánilójú pé tá a bá rí mú wà ní Ìbàdàn by August 1st rí wọn before the end of December ti pẹ́ jù bọ̀ ká fi síbẹ̀ tó gbogbo ọdún yìí máa parí oṣù méje àtijọ́ mẹ́jọ ló kù báyìí oṣù méje àtijọ́ mẹ́jọ ṣé pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ àtẹnimẹ́ni tiwa kò tó àtànámánu mọ́ màmá ní ẹ fọkàn balẹ̀ ọmọ Yorùbá ẹ má bẹ̀rù àwa gan lẹ̀rù ayé ń bẹ̀rù yín ẹ dúró síbẹ̀ ẹ ká kí màmá wa kú iṣẹ́ pé ìyá ni wúrà pé àti ẹ̀ máa wá fún mọ́ mi wà ní nickname tí bá dẹ̀la máa tẹ̀kẹ́ ẹ máa dìbò ṣé ká fún màmá lórúkọ tiwa ni ìyá ni wúrà bàbá ni jígí ó máa ṣe wá ní fẹ́ fún màmá ní ìyá ni wúrà torí màmá kan àbí tó jẹ́ ìyá ni wúrà ká má ní ajá orúkọ gbà mọ́ lọ́wọ́ torí mọ́ à olúwa fún wa lórúkọ bọ̀ màmá ti lórúkọ rere tí wọn àtọ́bàjá yìí ni màmá mú wa gbogbo ọmọ Yorùbá mo kàn ní kí n ok mọ́mì wa Lọ́lá George àdúpẹ́lẹ́wọ̀ yìí mà àtúndì mọ́mì wa àwọn JP nìyẹn mọ́mì wa Dayọ̀ Ògúnlẹ̀yẹ JP àdúpẹ́ bàbá wa Adébíyì Sunday àdúpẹ́ sà ẹ kú ìgbà gbogbo ẹ kú oríire ní pẹ́jọ́ ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni mímú yẹn dájú àfi tó bá fẹ́ parọ́ oríire ńlá ni mo dúpẹ́ pé mo jọmọ Yorùbá o ẹ̀gbọ́n ní ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí ni ẹ̀dẹ̀ ó ti sá lọ bọ̀ tẹ̀ máa try best mi láti tún gbé padà torí pé màmá ni wúrà ìyá ni wúrà bàbá ni jígí àwọn tó kù mo fẹ́ sáré náà alọ́gbọ́n ni ká tó máa lọ́lẹ̀ má bínú mọ́mì wa mo ti rí gbogbo àmì ìfẹ́ máa repeat orúkọ yẹn má bínú àwọn ọ̀rọ̀ tá a sọ́pọ̀ lóòótọ́ dáadé wa Adébíyì Sunday adúpẹ́sà ẹ kú ìgbà gbogbo ẹ kú làákàyè ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ kú gbogbo ìgbà ẹ má wọrí alóṣù méje ló kù kò dẹ̀ ní tó bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fún mọ́ àlóṣù méjì àwọn oṣù méjì àti ọ̀sẹ̀ kan tá a bá rí màmá tá a rí bàbá it's okay ojú ló ń kọ́ bòjì gbogbo òórùn bọ̀ ń bẹ́ẹ̀ kò ní kọjá ọdún yìí which means December 31st 2025 ó ti pẹ́ jù ó pẹ́ jù nìyẹn àríró ẹ̀rí èmi dẹ̀ mọ̀ pé bólúwa ti ń bẹ láì tẹ́mi ẹ̀mẹ̀ gbàgbé ẹ̀ ọ̀rọ̀ wa ti dayọ̀ ẹyin tó bá ẹ̀ka ṣe ìyẹn ká ṣe kẹ́ fi mú àlẹ̀ èmi kàn láì kí n máa retí náà ni mo ṣe ń sọ̀rọ̀ tí mò ń sọ torí pé ìyá wa yìí mú àmá ni wúrà bàbá ni jígí mo ń wá àyàn mi ti máa tún dúpẹ́ lọ́wọ́ ẹni òtí ìbàdàn wà rí wẹ́ ṣíkèéna òde alákèém gòbè nìyẹn ní àwọn kókó ìpè ní hasta luego hasta mañana hasta la vista èyí tó bá ti fìdí la máa lò gbogbo lé àrípọ̀lọpọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ wọ́n ní Nigeria ṣe scam òótọ́ ni ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ẹ yíra padà ẹ ronú pìwàdà kò sóríire ń bẹ̀ àti gbọ́ nípa àwọn NGO àwọn bàbá Adébóyè NGO ni wọ́n o Oyèdépọ̀ NGO ni o bẹ́ẹ̀ ni o gbogbo àwọn olórí NGO ni wọ́n dúró fún NGO gógó ní Amẹ́ríkà ń lò Barack Obama ń lò wọ́n Joe Biden ń lò wọ́n Trump ń lò wọ́n Charlie ń lò wọ́n France ń lò wọ́n Emmanuel Macron àwọn NGO ni wọ́n gbé sáàrin yín kán máa yí yín lórí kán máa yí lọ́pọlọ tẹ́lẹ̀ ẹ̀ ń lọ sí ẹ̀ ń sin Ọlọ́run mi ì lẹ́sìn lọ́run
ìgbà wọn tẹ́ máa sá fún ẹyẹ súnmọ́ wọn mọ́. Oríyọmí Hamzat ẹyẹ tẹ̀lé ẹyẹ wò wọ́n orí wọn burú gan. Àwọn wọ̀nyẹn ló ń ṣiṣẹ́ fún ìjọba amúnisìn láàrin yín, wọ́n pọ̀ bíbà. Gbogbo ogun òjálẹ̀ Yorùbá ń sọ pé wọ́n gbọ́ wọlé wọn ní o, ẹ̀mí mímọ́ ló gbọ́ wọlé wọn. Wọ́n ti ṣetán tipẹ́tipẹ́, wọ́n palẹ̀ ogun mọ́ bíbà láti bọ́dún 5 tó fi ń kó ohun ìjà olóró wọlé. Helicopter ní fi ń jà wọ́n lẹ̀ right there lọ́yọ̀ state àti gbogbo tó wà ní Kwara gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìbànújẹ́ kò ní kọ́ ọmọ Yorùbá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bá rí màmá mi mọ́ ẹ̀bá mi kan pé rájí ní hello ma, màmá wa ni wúrà o, bàbá ni jígí wẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ kí n dúró màá nínú ẹ má fẹ́ kí n dúró sí ẹ wáyàwó sínú ilé tí n bá kà bá ti pé 1005 màá tẹ̀síwájú bọ̀ tí n bá ti rí ẹ̀ láàrin ìṣẹ́jú kan màá gbé tò wálẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo wa pátápátá, gbogbo àwọn ọkùnrin yòókù náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wọn. Ẹ máa rí ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ ọpọlọ lẹ́sìn máa sọ, torí ọ̀rọ̀ ọpọlọ màmá máa ń bá wa sọ ọ̀rọ̀ tó gba èyí tó gbẹ̀yẹ, ọ̀rọ̀ tó mújó dání, ọ̀rọ̀ tó pani lẹ́rìn-ín, ọ̀rọ̀ tó múni ìrònú dáadáa kì í ṣe ìrònú orí burúkú ó tì o. Ẹ gbọ́ ní ìyá ni wúrà, bàbá ni jígí, màmá lájẹ ayé ń ṣe dá láyé àti láyé. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ mi mọ̀ tó sọ̀rọ̀ ìbọ̀ bẹ́ẹ̀ ni ó bá nǹkan tí mo sọ mo tó wọ́n ní sọ̀rọ̀ ẹ ti pẹ́ wọ́n ní thanks èmi náà dúpẹ́ lọ́wọ́ yín mà ẹ ṣe àdúpẹ́ mà bàbá Ọláìwọlá Thomas ẹ̀yin bó rí ọ̀fẹ́ ẹ ṣe àdúpẹ́ orí ọ̀fẹ́ lẹ́fàṣà bọ̀tà sóde fún yín náà eré tá a sún gbogbo ayé ìkíni tá a sì kí màmá mi mú ẹ bá mi kí dára ẹ bá ń kí mọ́mì náà nílé ẹ bá wa kí olórí sà ẹ pẹ́ láyé ẹ gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà bẹ́ẹ̀ ni ẹni ìdàlàáfíà àti ẹ̀mí gígùn àti ìlera pípé kẹ́ lè gbádùn mua kẹ́ lè gbádùn orílẹ̀-èdè Yorùbá kẹ́ lè gbádùn ìyàwó Adélé àti olórí Adélé fún ara ẹ̀ ìyàwó olórí Adélé ni mo fẹ́ sọ kì í ṣe ìyàwó Adélé tábàkì màmá wa ní ìyàwó Adélé ó mì pé ìyàwó gbogbo Yorùbá nílé òótọ́ ìyá ni wọ́n ìyàwó náà ni wọ́n màmá ni wọ́n ṣe dáadáa gan ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀rí rere ẹ̀rí tó lámì tó láká ẹ̀mí tó dára ẹ̀mí iyì ẹ̀mí ológo ọmọ ológo náà ni kábíyèsí Olúwa dúpẹ́ màmá lọ́lájọ wọ́n tún ní yẹ́sù mọ́mí wa wọ́n sọ ó dà ń pọ́ sọ lédè òyìnbó ti sọ lédè ànàgó bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n sọ pé yẹ́sù òtítọ́ ni Bíbélì ó ní òtítọ́ ni ọ̀rọ̀ náà ó ṣe kí ni ó sì jẹ́ ìtẹ́wọ́gbà torí pé ìyá wa ní wúrà bàbá ní jígí iṣẹ́ tí màmá ṣe láàrin wa èmi ò rí bí tá a ti máa fi wé o kò ṣeé fi kò sáfiwé láyé àti láéláé oníkàpadà sórí ìsìn wa yẹn ló ní tá a máa fi kágbá ètò ńlẹ̀ wọ́n ti parí ẹ̀tọ́ bí ní dágbére mọ́ ẹ̀ mọ̀ pé bá ti parí ẹ̀ báyìí ó di pé ó tún dọ̀la nìyẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Sórísun wa a padà sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá a padà sórísun wa. A padà sórísun wa a padà sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá a padà sórísun wa. Sórísun wa, a padà sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá a padà sórísun wa. Láti ìpìlẹ̀ ayé wa Elédùmarè ti dá wa níran Yorùbá pẹ̀lú èdè kan àti àṣà kan. Àwa ni ẹ̀yin olójú Olódùmarè ìran àkọ́kọ́ ní ohun gbogbo think Yorùbá first. A padà sórísun wa a padà sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. A padà sórísun wa.
nation, number 55 in Africa. Orílẹ̀-èdè Yorùbá tiwantiwa ó ti dúró. Nigeria is not a nation, it's not a country, it's a colonial arrangement. A padà sórísun wa. A padà sórísun wa. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa. Ilẹ̀ Yorùbá a padà sórísun wa. A padà sórísun wa. A padà sórísun wa. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa. Ilẹ̀ Yorùbá a padà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa. Ìran wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa. Èdè wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa. Orílẹ̀-èdè wa kò ṣeé parun o. A padà sórísun wa. Ètò wa kò lè dàrú o. A padà sórísun wa. Ìpìlẹ̀ wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. A padà sórísun wa. Ìran wa kò ṣeé parun o. A padà sórísun wa. Èdè wa kò lè parun o. A padà sórísun wa. Orílẹ̀-èdè wa kò ṣeé parun o. A padà sórísun wa. Ìran wa kò ṣeé parun o. A padà sórísun wa. A padà sórísun wa. A padà sórísun wa. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa. Ilẹ̀ Yorùbá a padà sórísun wa. àtúntò àrèrè o ekulé gbọ́ kó sọ fún tòkó abẹ́ ó gbọ́ kóró fọ́ọ̀bẹ̀ ǹjẹ́ a gbọ́ pé èdè àtẹ̀tò òyìnbó là ń pè ní nàìjíríà ìkọ́nilẹ́rù òyìnbó aláwọ̀ funfun lè tó nàìjíríà gbogbo wa ẹja gbọ́ o gbogbo wa ẹja wò sómìnira lágbá yìí ó àbíyá àwọn ọmọ yorùbá ẹja jí ẹja padà sórí ìrun bàbá ńlá bàbá wa ọmọ yorùbá kì í ń zẹ́rù o alálàásà àníṣe àní ẹ̀wà ẹja padà sórí ìrun bàbá ńlá bàbá wa èkó ṣe ń kọ́ o aragbalúgbò mi ni èkìtì kété ẹ̀gbá mọ̀lísàbọ̀ ọmọ gbòǹgbò àkàlà ọ̀yọ́ aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ àtìbà gbogbo ẹjọ́ padà sórí ìlú gbogbo bàbá wa gbogbo ọmọ yorùbá pátá ìlú olómìnira tiwantiwa orílẹ̀-èdè tiwantiwa yorùbá nation ẹjọ́ padà sórí ìlú bàbá ńlá bàbá wa. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè la ò lò, a ò ní ìyàwó fi ṣe o. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù láwù láwù.
owó olé la máa lò mí pé a ò ní jẹ gbèsè ló ń sọ fún wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ilé pé ẹ bá wa bẹ̀rẹ̀ ẹ bá wa parí àtàwọn tó ti lọ náà adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe ní ọ̀pọ̀lọpọ̀ láyọ̀ àlàáfíà ẹ̀rín ijó àti ìlera àti ohun gbogbo níre la ó tún fi pàdé ní àárọ̀ ọ̀la pẹ̀lú àṣẹ Ọlọ́run àkókò tí tó báyìí tí a ó fi àdàgbà ètò tèmi kọ́ sí orí àjà látúndọ̀la láàárọ̀ a ó tún mú ẹ ṣe gbogbo ilé mo kí wa o láàárọ̀ máa pàdé ó dìgbà. Ọlọ́run tẹ̀mí wá sí. Àwọn tún pàdé pẹ́ láyọ̀ lówùúrọ̀ la. Ó dọ̀la, a ó tún fèrè pàdé ara wa. Ó dọ̀la, a ó tún fèrè pàdé ara wa. A sùn láyọ̀ ká jí láyọ̀. Ó dọ̀la, a ó tún fèrè pàdé ara wa. Pàdé ara wa lójijì ó dọ̀la, a ó tún fèrè pàdé ara wa. Ó dọ̀la, ó tún dọ̀la, ó dọ̀la, a ó tún fèrè pàdé ara wa.